Adéyẹmí Ọlábọ̀dé sọ wípé ohun abádìjọ́rò gígùn ní gùn. mọ̀dà orúkọ rẹ̀ bò sí gbé ètò yìí kalẹ̀ láti lè jẹ́ kó ní kálukú fi òdò ìdílé wọn. òtítọ́ ọbẹ̀ ni pé ìdílé kan tí ò ní pèníjà àti ẹ̀ ṣùgbọ́n àtẹ́lẹwọ́ ẹni láfíwọ́ ní ṣètì àti òbí fìpè náà nílé yóò sọ bí ìdílé yóò ṣe rí. ẹbìrò ká fi kòlókun pẹ̀lú àwọn lọ́kọ̀ọ́yà lọ́lọ́kan òjọ̀kan lórí ètò bẹ́ẹ̀ ló máa fọlájò tí mọ̀ tàkó tó béèrè sí wọn. lákàtúntò lọ́wọ́ rẹ̀ nídìílé bẹ́ẹ̀ làwọn àlejò náà yóò máa mọ ọ̀nà tí wọ́n dá agbára ní àkúrò ní Èkó lọ sílùú Àbújá fẹ̀yìntì ní Bàbáda ìlú Àbújá ní ìlú jùlọ nílẹ̀ Nàìjíríà jẹ́ ìlú odi tó wà àárín gbùngbùn iléeṣẹ́ àti ló ní olú ọ́fíìsì wọn ní ìlú Àbújá. ìjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà lọ́dún 2003 ní àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. bẹ́ẹ̀ sì ni ààrẹ lọ́dún 2014 kó lọ́dún 2016 àdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ ibùdó nílùú Àbújá àtàgbára Sorok ilé aṣòfin àpapọ̀ Azuma Rock Millennium Park báńkì àpapọ̀ mọ́ṣáláṣí àpapọ̀ Kristẹni nílùú Àbújá rí Gbàgádà Kùjé Kwali Kílìṣí tó ẹ̀hún ìpanu tí wọ́n fi rán pèsè ló èèyàn sì ní nílùú Àbújá. ó jẹ́ ibùdó ìsinmi fún àwọn àjò láti ẹkùn kọ̀ọ̀kan torí pé àárín gbùngbùn ló wà. ìlú Àbújá o ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà ògo ilẹ̀ adúláwọ̀. gbẹ́gun ò bá jáde mọ̀rìnwó láàrin síwájú sí ọ̀rẹ́ yìí yàtọ̀ ní ẹ̀dùsùn táwọn olórí a sọ pé ìyá lọ́dà ìyàwó tí wọ́n ti mi ò bẹ̀yìn kalẹ̀ kẹ́nà bẹ̀rẹ̀ tó ní pẹ́sà pé ọ̀nà ìṣẹ̀rọ̀ ibẹ̀ ni wọ́n máa bí òun bọ̀ wá ẹ̀rù tẹ̀lé àríyá wa. wọ́n sọ fún yín pé ẹ máa wà ń bẹ̀ Unlimited Western Spring Television. ètò ìgbìmọ̀ àjọrò ló tún gorí afẹ́fẹ́ tọmọdé tàgbà ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ sọ. Adéyẹmí Ọlábọ̀dé ló sọ wípé ohun abádìjọ́rò gígùn ní gùn. ó dáa ṣeun gbọ́ ìtẹ̀wò wá bí kíbi ìfà ti ń darapọ̀ wá ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò náà láwà. ẹ má gbàgbé pé bá a ṣe ń ṣe lórí móhùnmáwòrán ẹ lè máa darapọ̀ mọ́ wa ní orí ẹ̀rọ ayélujára ìyẹn ní orí YouTube ẹ tẹ Western Spring Television. ẹ má gbàgbé lórí móhùnmáwòrán ìkànnì àádọ́wà channel 190 láwà lórí Star Times DTT ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbikíbi tẹ́ bá wà. ohun tí à ń gbé yẹ̀wò nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò lónìí ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí ní ààrẹ Bọ́lá Tinubu pa amòfin àgbà ilẹ̀ yìí láṣẹ láti rí i pé àwọn ògo wẹ́rẹ́ 30 tí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí fi sí àhámọ́ lórí ẹ̀sùn ìdìtẹ̀ gbàjọba àti ṣíṣe tako ìjọba orílẹ̀-èdè sílẹ̀ àràǹṣẹ́. àwọn rántí pé àwọn ọmọdé tó di títú sílẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun náà ni wọ́n wà lára àwọn èèyàn 26 tí wọ́n fi ẹ̀sùn ìdìtẹ̀ síjọba àti pé wọ́n ń pè fún káwọn ológun wá gbàjọba kan. ìròyìn ni wọ́n rí àwọn ọmọ náà tí wọ́n ń fi àsíá ilẹ̀ Russia làkàlàkà lásìkò ìfẹ̀hónúhàn eléyìí tó wáyé nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí èyí tí ọ̀gọ̀rọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà fi fẹ̀hónúhàn nípa bí adìyẹ ṣe bà lókun ọrọ̀ ajé tààrọ̀ òrokùn tààrọ̀ ọrọ̀ adìyẹ ọrọ̀ ajé Nàìjíríà tó ń gbogbogbò lórí gegege tí eku òkè bí eku tẹ́yẹ òkè bí ẹyẹ tọ́mọ èèyàn ò sì fọ́n bí ọmọ èèyàn. àwọn ọmọdé tó wá láti ìpínlẹ̀ Kano àti Kaduna náà ní 4 nínú wọn dákú rangbọndan lásìkò ìgbẹ́jọ́ wọn níwájú onídàájọ́ Obiora Egwuatu tilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá. ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ló dá họ́wùhọ́wù sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn lájọ-lájọ aráàlú àwọn lájọ-lájọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí míì ń di ẹ̀bi ru iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba pé wọ́n hu ìwà ọ̀dájú sí àwọn ọmọ tí ò tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì náà. nínú ọ̀rọ̀ àwọn ọmọ tó gba ìtúsílẹ̀ náà ohun tí wọ́n sọ ni pé fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ni ìjọba fi ebi pa wọ́n tí wọ́n tì wọ́n mọ́lé papọ̀ mọ́ àwọn ọ̀daràn tó ti jíngírí nínú ọgbà ẹ̀wọ̀n. bó tilẹ̀ jẹ́ pé àwọn ògo wẹ́rẹ́ náà ti gba ìtúsílẹ̀ báyìí àmọ́ eruku tó sọ lálá láàrin àsìkò tí wọ́n fi wà ní akóló àtìmọ́lé
àti àsìkò ìtúsílẹ̀ wọn ò tí ì lọ lẹ̀tán bọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹwòye àti àwọn ọ̀tọ̀kùlú ló ń kọminú pé ṣó tiẹ̀ ṣeé ṣe kí àwọn ọmọ léńjẹ yìí ó fẹ́ dìtẹ̀ gbàjọba lóòótọ́ bẹ́ẹ̀ làwọn míín sọ wípé kò yẹ ká fojú kékeré wo ìgbésẹ̀ àwọn ògo wẹrẹ yìí o torí ó gbọ́dọ̀ ní onílù tó ń lù fún ìrọ̀mí wọn tó ń jó lórí omi onílù rẹ̀ ṣeṣe kó wà lábẹ́ odò àwọn ìbéèrè mẹ́ta ìwà ṣúyọ nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ó tiẹ̀ tún ti wá pẹ̀ka sí 4 gan báyìí ìbéèrè àkọ́kọ́ ṣé ẹ̀yin náà gbà pé níṣe ni àwọn ògo wẹrẹ yìí fẹ́ dìtẹ̀ gba ìjọba lóòótọ́ ìbéèrè kejì nígbà tí wọ́n mú àwọn ọmọ yìí ǹjẹ́ ó tọ̀nà kí wọ́n ó dà wọ́n papọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn míì tó ti jingiri nínú àtìmọ́lé àti pé ṣé kò tiẹ̀ sí ọ̀nà míì àágbà fi àwọn ògo wẹrẹ jófin bó bá wáyé pé lóòótọ́ wọ́n rú òfin ìbéèrè kẹta báwo níjọba ṣe lè dẹ́kun kí eégún irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yóò mọ̀ padà ṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó fẹ́ jẹ́ ìkẹrin tó darapọ̀ máwọn ìbéèrè wa ṣérú ohun tó ṣẹlẹ̀ yìí kò ní í dá omi tútù sí ọkàn àwọn ọmọ ilẹ̀ yìí tó lè fẹ́ ṣe ìfẹ̀hónúhàn lọ́jọ́ iwájú pẹ̀lú ìbẹ̀rù pé ṣé wọn yóò jẹ́ kí wọ́n lè lo ẹ̀tọ́ wọn lábẹ́ òfin àwọn ìbéèrè yìí ọ̀rọ̀ sunukun ni ó gba ká fojú sunukun wò nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ẹ̀yin tẹ́ wà nulẹ̀ ẹ̀yin náà lè dá sí ohun tí à ń gbé yẹ̀wò ojú òpó tí à ń lò la ṣe ń lò 0913-259-9000 tàbí 0816-466-4844 òun lẹ́ ń wò lójú ìwòran yìí hùn nọ́mbà tá a fi ń dá sí ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́ nínú ìjókòó lẹ́nu Honorable Adénẹ̀gàn ọ̀yá o. ó kí Mr. Speaker ẹ ṣé ẹ kí àwọn ọmọ ilé orúkọ mi ni Honorable Ọpẹ́yẹmí Adénẹ̀gàn ẹ ṣeun fún. Honorable mo fowó àtọmọdé ń lẹ́nu ẹ jẹ́ ká sáré gbé Honorable tó ń nawọ́ sókè láti inú ilé. Hello. Honorable Speaker. Honorable Taiwo Azza Elégìrẹ ni láti lu Ẹdẹ. Ọ̀rọ̀ tẹ́ ní ká pẹ́ pẹ̀lú yìí ọ̀rọ̀ gidi ni. Ẹ rí i pé ní tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ kéékèèké yìí tó bá jẹ́ àwọn àgbàlagbà ni ó ṣeé ṣe kọjá pé ní wọ́n ràn wọ́n lẹ́wọ̀n gbére. Tí kálukú sì ń jà fún òní wípé ní kí Nàìjíríà ọ̀dà náà ni àdéhùn tí ààrẹ wa bá wa ṣe tí wọn ò múṣẹ mọ́ kí ló fa àǹfẹ̀hónúhàn yìí ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí àwọn tí ọba tọ́bọ̀ ni wọ́n yí sí. Èmi kàn wá rọ àwọn aláṣẹ wa àwọn olórí wa ni àdéhùn tí wọ́n bá ṣe fún wa kí wọ́n máa bá a mú ṣẹ. Tí wọ́n bá mú sẹni tó bá jẹ́ pé ní bóyá ọ̀rọ̀ ilé ìfọpo wa wọ́n sí bọ́dà alẹ́ ètò àbòsí ìró dandan gbogbo tá à máa ń béèrè lọ wọn tí wọ́n bá ṣe ìbádà ṣùgbọ́n èmi rọ̀ wọ́n tí wọ́n ṣàánú gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù pátá inú mi dùn pẹ̀lú ìgbésẹ̀ tẹ̀ gbé pẹ̀lú kan fún àwọn ọmọ ilẹ̀ ṣùgbọ́n tó bá jágbàlagbà ni àwọn tó dẹ́rù wà yìí wò ni ó ṣeé ṣe kọjá pé ní wọ́n pa àwọn ọ̀ràn wọn lẹ́wọ̀n gbére ṣùgbọ́n kì í ṣe ń tọ́ka lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ni àwọn aṣíwájú wa yìí ni wọ́n ń ṣe fún wa tí wọ́n ṣàánú wa o ẹ̀kọ́ ètò Western Spain Television níbàjẹ́ ilé ìgbìmọ̀ àjọrò níbàjẹ́ o. àmì ẹ ṣé gan ni Honorable Ọpẹ́yẹmí ẹlẹ́mọ̀bọ́rọ̀ ilẹ̀ mọ́ bínú. ẹ ṣeun Honorable Elégìrẹ ẹ ṣeun fún atótónu yín yẹn ṣe rí àwọn ìjọba wa wọ́n kùnà lọ́pọ̀lọpọ̀ ní àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ọ̀nà tí wọ́n gbé gbogbo ìfẹ̀hónú àwọn ọmọdé tí wọ́n kó níbi ìfẹ̀nú ìtàn kó wọn tẹ́ bá rí gbogbo ẹ̀ lápapọ̀ ó jẹ́ nǹkan tó yẹ pé ó dojúrú papọ̀ torí ètò ọgbà ẹ̀wọ̀n wa náà tó yẹ pé ojoojúmọ́ ni wọ́n ní gbogbo èèyàn lọ́gun kí prison correction wá kí àtúgbéyẹ̀wò kí wọ́n tú ọgbà ẹ̀wọ̀n Nàìjíríà ilé ìtúnirọ ọgbà ìtúnirọ. ẹ tún má bínú ẹlòmíì tó ti náà sókè nílẹ̀ mọ́ bínú ẹ dákun ká mọ̀ dá wọn lágàrá ó yá o. Hello. Hello Mr. Speaker. Hello. ẹ mà kú sẹ́ ẹ mà kú ètò. ẹ ṣé gan ni. ẹ ní dààmú. àmín. tòní ò wá tún ní jáse mọ́. àmín o. èmi ni Honorable Ganiyu Akeem Abuti Naira láti ìlú Ìbà. kí ló dé tá a rí yẹn sí ìpàjókòó lè jẹ́ kí ló ṣẹlẹ̀. ẹ má bínú iṣẹ́ ló pọ̀ lọ́wọ́. ó dáa. ẹ má bínú. ṣe rí ojú tèmi fi wo
ọ̀rọ̀ tẹ́ ní ká dá sí lónìí. Tẹ́ rí àwọn olóṣèlú wa. Wọ́n rojú ọ̀nà ńlẹ̀, wọ́n wàá máa rinú igbó. Lélẹ̀ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wọ̀nyí tí à ń sọ yìí, kò í ṣe pé wọ́n fẹ́ gbàjọba ní nǹkan tí wọ́n bá fọ́lò. Wọ́n jẹ́ kó yé àwọn ìjọba wa ní wípé ìyà ń jẹ aráàlú. Ààrẹ dẹ̀sàdé ń fún wa wípé tóun bá ti wọlé ọ̀rọ̀ epo yìí ló ń kọ́kọ́ máa mú lọ́kùnkúndùn, owó rẹ̀ sì máa lẹ́sì wálẹ̀ ni. Wọ́n tún wá wọlé tán, kàkà kó tún wá dínkù, ó tún wá gàgàǹtùà tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ṣéjọba làwa ń ṣe o, tàbí wọ́n ń ta àwọn aráàlú. Èyí wá fi ń yí àwọn aráàlú pé ìjọba tí ò bá ti ṣe tó dá fáráàlú láàrin ọdún kan tó bá ti wọlé kò lè wọlé ẹlẹ́ẹ̀kejì mọ́. Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Ẹ̀ẹ̀kan látàn ni dó máa tán yẹn dó mọ́. Àwọn gbólóhùn ó tóbi jórí afẹ́fẹ́ lọ. Àtàní ẹ má bínú, ẹ má bínú, gbólóhùn yẹn ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣùgbọ́n tá à ń sọ fún ààrẹ wa ni pé kí wọ́n má máa fi ọlọ́pàá ààrẹ sì wá káàkiri mọ́ tá a bá ti ń fẹ̀hónú hàn. Náà náà dá wa lóhùn, ebi paráàlú. Ẹ̀rí pé lè pọ̀ ń gbòòrò ni. Òwò àwọn tó ń jalè náà, nígbà tó súnkàn gírí náà lọ jalè. Ẹ dákun ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ààrẹ wa lábẹ́ o. Ó má dé wa ṣe. Torí gbogbo nǹkan tó bá gbélé ayé ṣe, ó jábọ̀ fọlọ́run o. Ẹ kú ètò iléeṣẹ́ Western TV ò ní bàjẹ́. Ẹ ṣeun gan ni, ẹ ṣeun tẹ́ ẹ bá wa darapọ̀ mọ́ wa ní Western Spring Television nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò. Ẹ jẹ́ ká jẹ́ kí Honourable Ọpẹ́yẹmí yóò fi ọ̀rọ̀ wọn gúnlẹ̀ pátápátá báyìí. Àwọn tí yóò bá pè kán parí ọ̀rọ̀ wọn tán. Ó yá o. Ẹ ṣeun. Bí mo ṣe ń bá lọ ni pé bí wọ́n ṣe kó àwọn ọmọdé yìí, a mọ̀ pé òfin Nàìjíríà sọ pé láàrin wákàtí mẹ́rìnlélógún ni kí wọ́n gbé ẹnikẹ́ni lọ sílé ẹjọ́. Ó gbà wọ́n ní bí oṣù mẹ́ta kó tó di pé tó lọ́nà kan yẹn wọ́n kọ́kàn gbogbo wọn iléeṣẹ́ ọlọ́pàá kọ́kọ́ jẹ̀bi yẹn náà. Nígbà tí àwọn ará ọgbà ẹ̀wọ̀n náà àwọn náà tún jẹ̀bi yẹn torí pé ìjọba Nàìjíríà ìjọba àpapọ̀ jẹ̀bi torí wọ́n ní kan tó ń pè juvenile. A mọ̀ pé ó máa ń ṣe é ṣe kí ẹni tí ò tí ì pé ọdún méjìdínlógún kó ṣe ẹ̀ṣẹ̀ tó yẹ pé ó máa di ẹni pé àwọn ọlọ́pàá máa fi sí àtìmọ́lé. Ṣùgbọ́n irú ọgbà ẹ̀wọ̀n tí àwọn ọmọdé tán pè ní juvenile, even táwọn àgbàlagbà gan kò ṣeé fojú rí ká má tẹ̀wá sọ pé tọmọdé wà. So ìjọba tún jẹ̀bi ìyẹn lọ́tọ̀. So yẹ rí pé gbogbo kíní yẹn ó ṣubú léra lọ ni. Kì í ṣe torí ti ẹ̀wúnú yẹn nìkan ni àwọn ọgbọ̀n tí wọ́n kó ni mò ń pàkíyèsí lérí torí ojoojúmọ́ ni àwọn ọlọ́pàá àbí àwọn oníṣẹ́ ààbò míì máa ń mú àwọn tí ojú wọn ò tí ì pé méjìdínlógún tó yẹ pé ibi tó dẹ̀ máa ń fi wọ́n sí àwọn ibi tó yẹ kó máa padà pa wọ́n lára ni lẹ́yìn ìgbà tí wọ́n bá bọ́ kúrò ńbẹ̀. So ìjọba wa ní láti ṣe àtúnṣe lórí ìyẹn lórí ètò ọgbà ẹ̀wọ̀n wa. Ó nílò àmójútó púpọ̀, ó kún àkúnfàyà fún àwọn àgbàlagbà ká má lọ pé ká tó wá kún ọmọdé bọ̀bẹ̀ torí pé ó ń bọ̀ ojúlá ní àárọ̀ ìbáyìí a gbọ́ pé àwọn kí náà ń pè ẹ̀kọ́ alákatakítí míì títún gbéra sọ. Bẹ́ẹ̀ ni. Ibi bó ṣe ń bẹ̀rẹ̀ lélẹ̀ kan tí gbogbo èèyàn ń pariwo náà ni pé nígbà táwọn ọmọ ìtọ́ bá máa fi bọ́ọ̀ta àwọn alákatakítí máa pè wọ́n mára ni pé ìjọba Nàìjíríà ti fìyà jẹ wọ́n àwa lè gbà yín lẹ̀. Tó yẹ kí ìjọba náà kan máa wo gbogbo àwọn kíní bí orílẹ̀-èdè ṣe ń jó iná ṣe ń jó ràjò rẹ̀ yìí ó kọ wá lóminú pẹ̀lú bí ìjọba ṣe ń fọwọ́ mú gbogbo nǹkan. Adájọ́ tó dájọ́ pé kí wọ́n tó lọ sẹ́ẹ̀tì bẹ́ẹ̀lì wọn sí 10 million naira. Ẹ̀yẹn wò ẹ́ rí i pé gbogbo ẹ̀ ó rójú pọ̀ ni. Báwo ni wọ́n ṣe juvenile yẹn sọ pé kó máa san 10 million naira. Ṣé tó bá ní 10 million naira máa ń ṣe ẹ̀wọ̀nú hàn? Ṣé màá ní 10 million naira màá bọ́ sí títì màá ṣe ẹ̀wọ̀nú hàn? Ṣé ẹ mọ̀ pé ẹ rí i pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ kankan. Àwọn ọmọ tí wọ́n gbé àsíá ilẹ̀ Russia dání kò sí nínú wọn tó lè dá lọ rán aṣọ flag ilẹ̀ Russia àsíá ilẹ̀ Russia. Ó túmọ̀ sí pé èèyàn kan wà tó kó àwọn kìíní yẹn lé wọn lọ́wọ́.
gbogbo kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ti ń bímọ kó kọ̀dí síná bí wọ́n fi ẹ̀kọ́ tanná fún wa ni ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà á bẹ̀rẹ̀ sí máa pariwo náà ni a mọ̀ pé tó bá dọjọ́ kan ọmọ Nàìjíríà náà á gbára wa lẹ̀ lọ́wọ́ wọn tó ń fi ipá tí wọ́n fi mú wa náà ràn wá lọ́wọ́. àmín, ẹ ṣé gan ni honourable wada. èmi ni honourable Abdulkareem Ritado láti ìlú Ẹdẹ. Mo kí honourable speaker wa, mo dẹ̀ kí akójànú ilé àti gbogbo àwọn èèyàn mi lápapọ̀. Ilé ìgbìmọ̀ àjọ kò ní bàjẹ́. Ọ̀rọ̀ tẹ́ mú wá lénìí ọ̀rọ̀ tí ó níye lórí ni. Ẹni tẹ́mi fẹ́ sọ ń bẹ̀ ni wípé àwọn ọmọ tí wọ́n fi ẹ̀hónú hàn yẹn ó dà gẹ́gẹ́ bí ẹni tí a fẹ́ sun jẹ tó ń fi epo rárá ni. Àwọn ìjọba wọn fẹ́ tí wọ́n ṣe ìfẹ̀hónú hàn tẹ́lẹ̀ wọ́n á tó gbé fúláàgì Russia àwọn tó gbé lọ́wọ́. Ẹ̀rí pọ́n ni wọ́n jẹ́ kí wọ́n mú àwọn wọ́n ní pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Ká ní pé fúláàgì green white green náà gbé lọ́wọ́ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lélẹ̀. Àmọ́ èyí tí wọ́n ti gbé lọ́wọ́ wọn ni àwọn ọmọ ilé ìwé sọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tá a fẹ́ tó jẹ́ tó fi epo rárá ní kò wá yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ yẹ káwọn ìjọba náà kí wọ́n ṣe báwọn. Kọ́ yẹ ká máa lo ìjọba democracy bí ìjọba kakimen. Àwọn kakimen ni wọ́n máa ń ṣe ní wọ́n máa ń lo decree tẹ́ pé ẹni tó bá ti lè fi ẹ̀hónú hàn báyìí wọ́n ò gbé ni. Àmọ́ àwọn ìjọba democracy èèyàn lẹ́tọ̀ọ́ láti fi ẹ̀hónú hàn lábẹ́ òfin kò yẹ kí wọ́n gbé wọn bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà kò yẹ kí wọ́n tún lọ tì wọ́n mọ́lé pẹ̀lú àwọn hooligans. Torí pé wà táwọn ẹni yẹn ń wù láwọn náà máa wò wọn ò tó fi mọ́ ní 24 hours. Ọwọ́ a tó jẹ́ pé ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni a tó lò ń bẹ̀ bíi 3 months àbí 3 months náà kọ́ ni a pè. bẹ́ẹ̀ ni láti ní oṣù kẹjọ kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní gbàgbọ́ tọ̀tọ̀ bá járìn ni yọ jẹ̀gbẹ́. Wọ́n ti jọ sùn wọ́n ti jọ jí. Ìwà tí àwọn ènìyàn ń wù láwọn náà fẹ́ máa wò kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ọ̀nà àbáyọ tó yẹ kí a ṣe tí ìròyìn ní wáyé mọ́ ni wípé àwọn ọmọ tí wọ́n bá fẹ́ ẹ̀hónú hàn kí wọ́n rí pé flag green white green ni wọ́n ń gbé lọ́wọ́. Tí wọ́n bá ti ń gbé lọ́wọ́ wọn ò ní lè mú wọn bí wọ́n ṣe mú wọn yẹn. Ilé ìgbìmọ̀ àjọrò kò ní bàjẹ́. àmín, ẹ ṣeun o gbogbo ẹ̀yin honourable wa. A dúpẹ́ gidigidi fún ìfọmọnìyàn ṣe yín. A dúpẹ́ o fún ìkópa nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò. Nínú ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò kálukú ló ti sọ èrò tiẹ̀ ló ti sọ ìwòye lórí ohun tí a gbé yẹ̀wò lónìí. A dẹ̀ lérò wípé àwọn aláṣẹ ìjọba àwọn ikọ̀ wọn àwọn aṣojú wọn ní ìpínlẹ̀ wọ́n gbọ́ nǹkan tí ẹ̀yin honourable sọ wọ́n ó sì fi ààbọ̀ jẹ́ àwọn tó wà ní ìpínlẹ̀ ìjọba àpapọ̀ lókè lọ́hùn láti lè jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ mú un tó yẹ sàlóògùn lórí nǹkan tó bá ń ṣẹlẹ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin tẹ́ wò wá nulẹ̀ náà a dúpẹ́ gidigidi iná ò ní tán owó gbogbo yín o àtẹ̀yin tẹ́ ẹ pè àti àwa tá a wá bíbí mo mọ rírì yín o pàápàá jùlọ gbogbo àwa tá a wọkọ̀ wábi tá a wà yìí nírú àsìkò tá a wà yìí ẹ ṣé gan ni o a dúpẹ́ gidigidi àlọ àti àbọ̀ wa yóò mọ yọrí sí rere lójoojúmọ́ a ní ṣe kò ń gẹ́ láabi. Ẹ̀yin tẹ́ wà nulẹ̀ náà ẹ̀yin la mọ̀ bá àwa náà láti mọ̀ wá ní gbogbo ọjọ́ mẹ́jọ tí ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ó mọ̀ wáyé. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin honourable wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ amójú ẹ̀rọ tá a jọ ṣe àwọn ayàwòrán. Ẹ ṣé púpọ̀ fún ìfọmọnìyàn ṣe. Ọpẹ́ mi wá lọ sí ọ̀dọ̀ olóòtú àgbà fún ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò Fẹ́mi Adéfìlà. Ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ bá ń wò wá fún ìgbà àkọ́kọ́ bá ṣe máa ń ṣèrè di gbogbo aago 3 ọ̀sán ọjọ́ Ẹtì títí di aago 4 kù ìṣẹ́jú díẹ̀. Àtúntẹ̀ rẹ̀ a máa wáyé láago 8 alẹ́ ọjọ́ Ajé tí ẹ tún máa wo ohun tí àwọn honourable bá dá sí kí ó lè ṣe wá láǹfààní. Mo dúpẹ́ o ẹ ṣé púpọ̀. Èmi tí mo jẹ́ abẹnugan fún ìjókòó ilé ìgbìmọ̀ àjọrò ní Right Honourable Adéyẹmí Ọlábọ̀dé. Ẹ jẹ́ kí honourable wa kan bá wa dá àbá kí a sòjókòó lérò lẹ́yìn àbá àkọ́kọ́ kí honourable míì bá wa kéjì àbá náà a mú ní ìlà kan a mú ní ìkan nílà kejì. Honourable Ritado. Èmi honourable Abdulkareem Ritado láti ìlú Ẹdẹ mo dábàá yìí pé ká fi ìgbìmọ̀ àjọrò ká fi tònírọ̀ di ọjọ́ 8. Ó dáa ẹ jẹ́ kí honourable míì bá wa kéjì àbá. honourable ó ṣe wá sọwọ́ ẹ̀yin honourable Ẹdẹ ẹ̀fẹ́ káwọn honourable bòmíì náà dábàá ní. àbí o honourable Kareem Wasiu comrade photo láti ìlú Ẹdẹ mo kéjì àbá ká mú ìgbìmọ̀ àjọrò tún ní ìwá sí ìparí. Ó dáa ẹ ṣeun àdúpẹ́ gidigidi ní ọwọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ èèyàn honourable lẹ́ǹkan sí. Lẹ́yìn àbá látẹnu honourable Abdulkareem Ritado láti ìlú Ẹdẹ tí honourable Kareem Wasiu láti ìlú Ẹdẹ náà kéjì àbá náà
ní èmi Abẹnugan lè so ìjókòó ìlérò títí di ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀. ètò yìí tún ti dé o. ètò ìgbìmọ̀ àjọrò ló tún gorí afẹ́fẹ́ tọmọdé tàgbà ẹ̀sùn mọ́ ní ẹ̀ka ìdíláwọ̀dé ló ń sọ wípé ohun àdìmọ́. Ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn ni olú ìlú àti ìlú tí ó tóbi jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Kò dín ní èèyàn bíi mílíọ̀nù 6 tó ń gbé nígboro ìlú Ìbàdàn nìkan ṣoṣo. Odù Ifá ọ̀sẹ̀ méjì ni àwọn Yorùbá gbàgbọ́ pé ó tẹ ìlú Ìbàdàn dó. Àwọn ọmọ ìlú Ìbàdàn jẹ́ akíkanjú, wọ́n fẹ́ràn ìdàgbàsókè, ọ̀làjú ni wọ́n. Àwọn baba ńlá wọn sì jẹ́ jagunjagun. Àbájọ tí a fi máa ń gbọ́ nínú oríkì wọn pé Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun, Ìbàdàn ọmọ àjòròsàn, ọmọ àjẹ̀gbínyó, ọmọ àfikàràhùn fọ́ orí mu. Olúbàdàn lórúkọ oyè ọba ilẹ̀ Ìbàdàn. Máyẹ̀ Okùn Adé ló kọ́kọ́ jẹ baálẹ̀ nìbàdàn. Gẹ́gẹ́ bí ìlú ńlá, ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ àti àjọ ńláńlá ló wà nílùú Ìbàdàn. Ìbàdàn tó gbonílé tó gbé àlejò. Ọmọ Ìbàdàn kí ni sóò. bá jáde mọ̀rìnwó la kọ́kọ́ rí owó gẹ́gẹ́ níwájú ẹ̀ka ní júùrìn bẹ́ẹ̀ bá ti ń gbọ́ wá. a tún ti dé náà ẹ káàbọ̀ sórí ètò Ohùn Àǹbẹ̀ Unlimited pẹ̀lú mi ọmọ yín lọ́lọ́ ọ̀hún tí ìtẹ̀tù dùn mẹ́ni kìdí ẹ lè pè ní sùsù tó bá wẹ̀ mí àti ìlòdì àlá gbogbo orúkọ tẹ̀ mí ó yìí tí mi ò ní jẹ́yìn ẹ rà láti Ohùn Àǹbẹ̀ Unlimited lórúkọ ní West Spring Television ní ìtò wọn ibẹ̀ Ohùn Àǹbẹ̀ Unlimited wà lóretẹ̀dí kẹ́ ẹ máa gbádùn ètò àríyá wa. mo ń sọ fún yín pé ẹ máa wo Ohùn Àǹbẹ̀ Unlimited lórí Western Spring Television. New York nílùú ńlá tó tóbi jù nílẹ̀ Amẹ́ríkà. Kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ. Ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà, ìgbafẹ́, iṣẹ́ ọnà, ìmọ̀ ẹ̀rọ, òṣèlú, ẹ̀kọ́, ọrọ̀ ajé kódà tó fi máa rẹ́ ìdárayá. New York yìí ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni. Ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé. Ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira Statue of Liberty eléyìí tó ń ṣàfihàn bí ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò. Bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́. Ó kéré tán ẹgbẹ̀rin ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York. Èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló pé sílùú New York. Ní nǹkan ọdún 1624 ni àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí. Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà, àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York lẹ́yìn tí ọba King Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀ ìyẹn Duke of York. Láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí. Ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn. Ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò, àwọn ará àwùjọ tí ohun ò dẹ̀ dókè. Ọ̀pọ̀lọpọ̀ ìnira, ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn ń kojú rẹ̀ ní àdúgbò. Ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó, iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège, àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba. Ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television pé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́lẹ́ mọ́ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba. Ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ dábù rẹ̀ ẹ mọ̀ yá ní gbọ́rọ̀ ẹ dábù rẹ̀ ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fẹ́ àmójútó ìjọba, ohun tó ń fẹ́ àmójútó àwọn aláṣẹ, ohun tó ń fẹ́ àmójútó àwọn elétò ìlera, àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn. Ẹ má jẹ́ kí fọ́nrán náà ìyẹn fídíò tẹ́ máa ṣe àkálẹ̀ rẹ̀ kó mọ̀ ju
ìṣẹ́jú méjì tàbí mẹ́ta lọ. ẹ máa fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803-865-1049 0803-865-1049. ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kó máa wọlé. orí ètò ojú ẹlẹ́rìí ẹ̀yin gangan lẹ jẹ́ ojú ẹlẹ́rìí. ohun táwọn èèyàn nílò, ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà, ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀, ibi tí ò níbi tó ti ń da ẹ̀gbin nù, tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò, àwọn aráàlú lára, gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí. ohun tí ẹ nílò ní agbègbè yín ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀. orúkọ mi ni Adéyẹmí Ọlápọ̀dé, èmi ni atọ́kùn ètò ojú ẹlẹ́rìí lórí Western Spring Television, ìkànnì àádọ́ ojú ajé láago 2:30 ọ̀sán. àdúrà lọ́wọ́ ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà, ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn. Gbogbo àwọn iléeṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Lọ́dún 2003 ni àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014. Kódà lọ́dún 2016 àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ẹkùn ìdìbò 6 ló wà nílùú Àbújá: Abaji, Buhari, Gwagwalada, Kuje, Kwali àti Abuja Municipal. Kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ Nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. Ìlú Àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀. bí ó jẹ́ ọ̀rọ̀ lápọ̀ ọ̀rọ̀ òbí ìṣẹ́jọ́ ẹ̀sẹ̀ kan síwájú rẹ̀ bá ti ń gbòòrò wa a tún ti dé náà nù. ẹ kúlé o, ẹ tún káàbọ̀ sórí ètò yìí, ètò Owambe Unlimited pẹ̀lú èmi ọmọ yín olólùfẹ́ yín Zuliat Morenikeji Taiwo tẹ́ ẹ tún mọ̀ sí ìyálóde àríyá tẹ́ẹ̀mí gangan fún ara mi sùsù tẹ́ rí òwà sọ pé ṣẹ́kẹ́rẹ́ ní mí tí ò kí ń lòde ìbànújẹ́ torí ibi tó bá dùn ibi tó bá ń dún ibẹ̀ làgbérí ṣẹ̀kẹ̀rẹ̀ láṣẹ Èdùmàrè kúkú wò ní lòde ìbànújẹ́ nǹkan ayọ̀ nǹkan ìdùnnú lámọ̀ bára wa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ àlàyé báyìí lọ́rọ̀ eléyìí tí yóò bá ṣàlàyé òkè yé ni délẹ̀délẹ̀ lórí ètò Owambe Unlimited. Ibẹ̀ láti máa ń ṣe àwọn àtúpalẹ̀ gbogbo nǹkan tó jọ mọ́ àríyá fàájì pátí ní gbogbo ẹ̀ pátápátá. Nǹkan tètò Owambe Unlimited wà fún nìyẹn láti ìkànnì Western Spring Television ní ìlú Òṣogbo Òròkì níbi bí náà la kalẹ̀ sí. Ìwọ̀n àlè ètò Owambe Unlimited wà fún bí mo ṣe sọ síwájú abala méjì lètò wá pín sí. Lábala àkọ́kọ́ ibẹ̀ láti máa yànnàná àwọn kókó tá a bá ti fẹ́ mẹ́nubà lọ́sẹ̀ kọ̀ọ̀kan láti jọ máa wo àwọn nǹkan tí ó yẹ ká mọ̀ nípa kókó ọ̀rọ̀ tá a bá ti mẹ́nubà yìí. Àwọn kókó wo ni mo máa ń sọ? Ó lè jẹ́ gèlè ni, ó lè jẹ́ oúnjẹ ni, béèyàn ṣe ń tẹ́ àlejò lọ́rùn ni, dórí ìṣojúlóge makeup ni, dórí béèyàn tiẹ̀ ṣe ń ṣe decoration ni, dórí irú ọ̀ọ̀lù yẹn gbọ̀ngàn tó yẹ kéèyàn gbà gbogbo ẹ̀ pátápátá. Kódà tó fi mọ́ béèyàn ṣe ń pín àwọn souvenir yìí tí wọ́n ń pè ní àwọn ẹ̀bùn téèyàn bá fẹ́ fún àwọn àlejò yẹn àti béèyàn tiẹ̀ ṣe ń to àwọn tábìlì ìjókòó fún àwọn àlejò wa lẹ́yọ kọ̀ọ̀kan.
gbogbo ẹ̀ pátápátá labala àkọ́kọ́ ètò wà ń bẹ̀ Unlimited máa mẹ́nubà ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń rí mi Ìyálóde Àríyá yín tó bá wá dábàlà kejì ẹ̀wẹ̀ ibẹ̀ ni Ìyálóde Àríyá àti ikọ̀ rẹ̀ ó ti máa ṣe àfihàn àwọn ayẹyẹ àbí àwọn nǹkan tí a bá fẹ́ jẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò kí gbogbo wa náà lè rọ́pọ̀ kan tàbí méjì kan nínú rẹ̀ gbogbo eléyìí ló máa wáyé níbi ètò Ó Wà Ńbẹ̀ Unlimited èyí mo fi wá ń kí yín káàbọ̀ sórí ètò Ó Wà Ńbẹ̀ lónìí láti kàn ní Western Spring Television kó tó di pé màmá tẹ̀síwájú lórí ètò yìí ẹ jẹ́ kí a fàpèrè tẹ̀dí ká máa wo ètò àríyá wa lọ mò ń bọ̀ ná tí n bá padà dé Ìyálóde Àríyá wà mọ́ tún pẹpẹ gbogbo ohun tá a fẹ́ sọ lónìí. àbámọ̀ tí wáyé pé ìṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ètò Ó Wà Ńbẹ̀ Unlimited èmi atọ́kùn yín onífàájì yín Ìyálóde Àríyá yín tí ò yí padà Suliat Mọ́rẹ́níkejì Táíwò ni mò ń fi tàríyá mò ń fi tàlùjọ kí yín káàbọ̀ sórí ètò ayọ̀ tó ráwà níbi tẹ́rí wa gbé ìbòrùn làwa ògèlè tiwa báyìí fàájì àríyá kò sí ọ̀rọ̀ ìbànújẹ́ ò sí lórí òrè ètò Ó Wà Ńbẹ̀ Unlimited rárá nǹkan ìdùnnú nǹkan ayọ̀ làwa máa ń sọ níbí báyìí tẹ́ ẹ bá ti wá ń darapọ̀ mọ́ ẹ ti mọ̀ wípé ìdùnnú àtayọ̀ ló bá dé lónìí Ìyálóde Àríyá ti wá ṣetán láti jẹ́ ká tún mẹ́nu bà kókó kan nítorí ẹ̀ ní ìfiníṣe àfihàn ayẹyẹ kankan òní yìí mo fẹ́ jẹ́ ká jọ fi ṣe àgbéyẹ̀wò àwọn kinní kan tó ṣe kókó tó jẹ́ pé ńgbà míì a máa ń wò wípé ṣebí ká ti ṣàríyá ni bẹ́ẹ̀ kọ́ wo èmi Ìyálóde àti àwọn ikọ̀ mi táwa bá ti mẹ́nu bà kókó kan báyìí á yànnàná rẹ̀ fún yín tẹ́ fi mọ̀ wípé kókó yìí ó ṣe kókó fún yín ní gbogbo ìgbà torí tá a bá fẹ́ ṣe ayẹyẹ nígbà míì tó bá jẹ́ pé àbá lágbára láti gbé fún àwọn tí wọ́n bá yàn ń ṣètò àwọn tó ń pè ní event planner tá a bá ti lágbára àti gbé fún tó bá jẹ́ pé àwa náà láti ẹ̀fẹ́ ṣe gbogbo ẹ̀ fúnra wa àwọn kinní kan wà tó yẹ kéèyàn wò nítorí tó bá jẹ́ kẹ́ ẹ bá gbé fún àwọn tó ń bá yàn ń ṣètò àwọn event planner wọ́n sọ fún yín pé irú pátí tẹ́ fẹ́ ṣe yìí o irú ìgbéyàwó yín yìí ẹ jẹ́ ká ṣe nínú gbọ̀ngàn èyí tó ń pè ní event hall àwọn náà sọ fún yín pé rárá o tẹ̀rí ẹ̀gbẹ́ odò ìyẹn beach ló yẹ ká ti ṣe ìgbà míì ní tẹ́ bá fẹ́ ṣe lómi lè sọ pé òkú àgbà tá fẹ́ ṣe yìí nígbà tó jẹ́ pé girama lẹni tó kú wọ́n dẹ̀ ti dàgbà wọ́n lò gbèsè ayé wọn dáadáa wọ́n ti pẹ́ wọ́n dògbó nígbà tó jẹ́ pé àdúrà tí gbogbo wa náà ń ṣe nìyẹn nítorí ẹ wò ó tẹ́rí ilé ìwé tí girama ti parí ẹ̀kọ́ àbẹ̀rẹ̀ wọn ìyẹn primary school tàbí ti girama wọn orí pápá àṣeré ibẹ̀ ni ẹ jẹ́ ká lọ lò ẹlòmínú wọn sì sọ pé náírà o ṣe mọ̀ pé àwọn sẹ́nítọ̀ àwọn orí adé àwọn ààrẹ àwọn gómìnà ẹ má jẹ́ ká lọ lórí fídíò ẹ jẹ́ ká gba gbọ̀ngàn event hall ni nítorí ẹ̀ tó bá ti wá jẹ́ pé ẹ̀ gbé fáwọn tó ń fún yín náà wọ̀n mọ̀ràn ẹ̀ tó bá jẹ́ pé àwọn náà la fẹ́ ṣe àwọn àríyá kan wà tó jẹ́ pé lóòótọ́ ó yẹ kéèyàn ṣe nínú gbọ̀ngàn kò sí àríyá téèyàn ò tiẹ̀ lè ṣe nínú gbọ̀ngàn kódà bẹ́ẹ̀ bá fẹ́ ṣèkó wọn táwọn èèyàn máa wò pé ṣebí ká ti sọ ọmọ lórúkọ ni bí èèyàn bá fẹ́ sọ ọmọ lórúkọ bẹ́ẹ̀ bá tó tán èèyàn lè ṣe nínú event hall tẹ́ bá mọ̀ wípé lóòótọ́ ẹ̀ tó tán tó dẹ̀ yẹ pé bó ṣe wù ẹ̀yin kẹ́yìn ṣe ti ní ìdí rèé tí Ìyálóde Àríyá àti ikọ̀ rẹ̀ ṣe wá wò ó pé ní ẹ jẹ́ ká sọ àwọn ìwúlò pé téèyàn bá ṣe ayẹyẹ nínú gbọ̀ngàn àwọn ìwúlò téèyàn ó rí àtàwọn nǹkan tó so mọ́ gbogbo eléyìí pátápátá ni Ìyálóde Àríyá ti wá ṣe tán fún yín láti máa jẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. ní báyìí lákọ̀ọ́kọ́ ẹ̀wẹ̀ ìdí tó fi jẹ́ pé téèyàn bá ṣe ayẹyẹ nínú gbọ̀ngàn ó ní ìwúlò tó pọ̀ ìwúlò àkọ́kọ́ ni wípé ojú ọjọ́ ṣe mọ̀ wípé kò sẹ́ni tó mojú ọjọ́ kódà àwọn tí wọ́n fi ṣiṣẹ́ ṣe tó jẹ́ pé àwọn náà máa ń wojú ọjọ́ nígbà míì a máa yí torí ọwọ́ Ọlọ́run Elédùmarè ló máa ń ṣe bó ṣe wàrà tó bá wù ló máa ń dá ṣùgbọ́n tí ẹ bá ṣe pé bóyá òjò yẹn bá wá lágbára tó pọ̀ jù àbí òòrùn yìí pọ̀ kò síbẹ̀ bá ṣe wà nínú event hall tó lè máa lágbogbo tó bá ń ṣẹlẹ̀ níta ìdí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe ayẹyẹ nínú event hall nítorí pé ojú ọjọ́ lè yí bìrì òjò lè bẹ̀rẹ̀ sí ní rọ̀ tí ó rọ̀ gidi gan ṣùgbọ́n tó bá jẹ́ pé ìta gbangba lẹ tí wọ́n á ń ṣègbéyàwó tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lèèyàn máa ń ṣe ṣé mọ̀ pé gbogbo àwọn tó bá fẹ́ ya àwòrán àwọn photographer gan ò ní rí ìyà gbogbo MC tán fẹ́ dá yín lára yá DJ gan gbogbo wọn mọ̀ sáré pé ẹ wò ó ẹ jẹ́ mi sáré mọ kó irinṣẹ́ mi kódà ìyàwó gan wedding gown tó kó sí àtọkọ rẹ̀ ẹ mọ̀ sáré mọ kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀lẹ́ ni nítorí pé atẹ́gùn òjò ti dé kò sáyè fún yín láti ṣe bó ṣe wù yín ara ìdí alákọ̀ọ́kọ́ tó fi jẹ́ pé tíyàn bá ṣe ayẹyẹ ìyàn nínú gbọ̀ngàn ó wúlò púpọ̀ ju ìta gbangba lọ nìyẹn torí kò sẹ́ni tó mọjọ́ kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe ẹ lè sọ pé ẹ ti wò ó wọ́n ti sọ fún pé òjò onírò lónìí ọyẹ́ ò ní mú oòrùn ò ní mú púpọ̀ ṣùgbọ́n tọ́lọ́run bá gbèsè rẹ̀ dé ń kọ́ ìdí tó fi jẹ́ pé tíyàn bá ṣe ayẹyẹ lórí inú gbọ̀ngàn ó dáanu alákọ̀ọ́kọ́ nù tó bá wá dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ṣé mọ̀ wípé oúnjẹ lọ̀rẹ́ àwọ̀
kò sẹ́ni tí ó fẹ́ lọ patí tí ò ní jẹun kó tèmi ìyálòde àríyá yín bẹ́ẹ̀ ṣe rí mi bí n bá lọ patí yín tẹ́ ẹ̀ bá fún mi lóúnjẹ tí mo sì ti kówó raṣọ tí mo kówó raṣọ iyebíye tí mo ṣe mékọ̀pù tí mo tún lo gèlè wá wọ́n wá dé patí yín ìróúnjẹ jẹ ṣe mọ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe mí yóò fẹ́ mọ mẹ́hẹ̀ àwọn èèyàn ò ní fẹ́ wọ́n mọ̀ ní láti lọ patí wọn lọ́jọ́ sínú orí fíìdì báyìí náà kó wa síná sáwa sínú oòrùn kódà oúnjẹ ò kàn wá débi pàtì ẹ̀rí ẹ̀bùn tán pín ṣùgbọ́n tó bá jẹ́ pé inú gbọ̀ngàn lẹ bá ti ṣe ayẹyẹ nítorí wípé ẹ ti tò tébù bẹ́ẹ̀ ṣe fi kí àwọn àlejò kọ̀ọ̀kan ó jókòó nítorí náà ó lè jẹ́ pé ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ fún àwọn èèyàn gan bóyá irú aṣọ tí wọ́n bá yín rà ẹlòmíín wà tó pé tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ ó lè jẹ́ pé aṣọ 3 náà mú látàrí wípé àwọn tán jọ jẹ́ ọ̀rẹ́ tán súnmọ́ wọn gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gangan wọ́n lè mú aṣọ bí oní 50,000 naira wọ́n lè mú aṣọ oní 30,000 naira fún àwọn tó jẹ́ pé bóyá bí ọ̀rẹ́ ibi iṣẹ́ àbáwọn tán jọ parí ẹ̀kọ́ ní girama àbí bóyá ní fásitì ni àwọn kan wà tó jẹ́ pé òkè aládùúgbò alábàáṣe ni wọ́n ẹ wá mú aṣọ olówó kékeré bíi 5,000 naira fún wọn ṣe mọ̀ pé ẹ̀bùn tẹ́ fẹ́ pín ẹlòmíì lè mọ̀ lágbára àti pín ẹ̀bùn kankan fún gbogbo wọn nítorí náà ní kó lè bá àjẹ́ pé gbogbo ó lọ létòlétò pàápàá tó bá jẹ́ pé àwọn tán tiẹ̀ tún gbà àwọn tán báyàn darí ètò àwọn sáfà ni ẹ ti kó fún ọ pé ẹ̀bùn eléyìí tó wà nínú ọ̀rá blue yìí o àwọn tó wà níwájú tán wọlé èsì yẹn bá mi kó fún ṣé wá rí aláwọ̀ ewé green yìí àwọn tí ó wọ aṣọ tó wà ní ọwọ́ ẹ̀yìn níbi àárín àwọn ní ẹ bá ń kó fún àwọn náà ra aṣọ ní 30,000 naira ṣùgbọ́n ẹ̀bùn ike kékeré yìí o àwọn tó ń bẹ lẹ́yìn pátápátá àwọn ọ̀rẹ́ mi ará àdúgbò àwọn ará abiṣẹ́ mi ìwọ̀nba tágbára wọn ká ni wọ́n rà kì í ṣe wípé wọn náà ò fẹ́ràn yín ṣùgbọ́n tí agbára wọn ká òun náà rà nìyẹn ìdí nìyí tó fi jẹ́ pé tẹ́ ẹ bá ṣe inú hall ṣe mọ̀ pé bí mo ṣe tó yìí yóò jẹ́ kó rọrùn fún yín torí ẹ ti tò ìjókòó wọn gan lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ kán wà ó jẹ́ kó rọrùn fún yín láti pín oúnjẹ káríkárí tó jẹ́ pé kò ní sí pé yíyan ni mo fẹ́ gan ìrẹsì náà fún mi ìrẹsì mo jẹ́ kí n tó kúrò nílé tẹ́bẹ́ fi ìrẹsì pa wá ni àmọ́ àwọn tó wá wà níwájú wọ́n ti kọ́kọ́ gbé iyán fún wọn pẹ̀lú ẹ̀fọ́ rírò bẹ́ẹ̀ ni wọ́n kó oríṣiríṣi ẹ̀fọ́ sí èmi tí mo wá wà lẹ́yìn wọ́n wá fi ẹyin sórí ìrẹsì fẹ́mi kò ní sí ìyún bẹ́ẹ̀ nítorí wípé nínú hall tí gbogbo yín jókòó sí amúlétutù èsì jọ ń fẹ́ sí gbogbo yín lórí tó jẹ́ pé kò sí gbogbo ibi tí ìyàwó bá gbà wọlé gbogbo èèyàn ní ó rí ìyàwó àtọkọ kò ní jẹ́ pé tó bá jórí fíìdì ni ibi tó bá dáa ni wọ́n sọ pé wọ́n ti tẹ́ kápẹ́ẹ̀tì ibi tí ìyàwó gbà wọlé kò ní sí yẹn bẹ́ẹ̀ gbogbo èèyàn torí ó lè jọ́wọ́ ẹ̀yìn ó bá jẹ́ àwọn hall bí nǹkan máa ń láyè méjì tẹ́lẹ̀ gbẹ̀gbẹ́ gan wọlé gbogbo ibi tó bá jókòó sí nínú hall lórí ìrìn gbogbo tó bá ń lọ gbogbo ètò gbogbo àwàdà tí MC bá ń ṣe àbálága àjókòó ní tán tiẹ̀ ń déwẹ̀ gbogbo ẹ̀ pátá gbogbo nílù báǹdì kò sẹ́ni tí wọn ò ní kì nítorí pé inú hall ni gbogbo yín jọ wà toró oúnjẹ jọ kárí ni kódà gbogbo èèyàn ní ó mọ rẹ́rìn ṣùgbọ́n ẹni tó bá lọ patí tí òrò oúnjẹ jẹ tó sì ń wo oúnjẹ wájú táwọn nǹkan jẹ ṣẹ́mọ̀ pé inú rẹ̀ ò ní dùn tó tó ní pé Ìyálóde Ẹ̀rí yóò mọ̀ tó tẹ̀síwájú nínú kókó ọ̀rọ̀ tá à ń sọ nípa ìwúlò pàtàkì tó wà níbi kéèyàn ṣe ayẹyẹ nínú gbọ̀ngàn èyí tó ń pè ní event hall mò ń bọ̀ lókè lọ́hùn náà tí bá padà dé màá tún máa sọ àwọn kókó àtàwọn ìwúlò mi tó wà ń bẹ fún yín. New York láti ìdílé Amẹ́ríkà kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ. Ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà, ìgbafẹ́, iṣẹ́ ọnà, ìmọ̀ ẹ̀rọ, òṣèlú, ẹ̀kọ́, ọrọ̀ ajé kódà tó fi máa rẹ́ ìdárayá. New York yìí ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni. Ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé. Ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira Statue of Liberty eléyìí tó ń ṣàfihàn bí ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́ ó kéré tán ẹgbẹ̀rin ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló pé sílùú New York ní nǹkan ọdún 1624 ní àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York lẹ́yìn tí ọba King Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀ ìyẹn Duke of York láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Western television ní atọ́ mi ìlú ìyá bẹ́ẹ̀ sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ní mí torí mi ò kí ń lòde ìbànújẹ́ ibi tó bá dẹ̀ dùn ibi tó bá dùn ibẹ̀ láti rí ṣẹ̀kẹ̀rẹ̀ ní gbogbo gbà láṣẹ Èdùmàrè ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ tún padà máa tún wò mí ní gbogbo ìgbà sí gbogbo wo ní lòde ìbànújẹ́ nǹkan ayọ̀ nǹkan ìdùnnú ni gbogbo ó mọ̀ bára wa ṣe ṣùgbọ́n kí gbogbo nǹkan ayọ̀ àti ìdùnnú yìí wá lè lọ dáadáa ìdí tí Ìyálóde Àríyá àti ikọ̀ rẹ̀ ṣe máa ń mú wọn kókó ìwà fún yín ká lè fi dára wa lẹ́kọ̀ọ́ ká lè tún fi kọ́ àwọn nǹkan kan tá à ti mọ̀ tẹ́lẹ̀ téèyàn ò tiẹ̀ mọ̀ pé báyìí ló yẹ kéèyàn ṣe ṣe ìdí táwa ṣe wà bí ni kí wàá ní kókó tí mò ń mẹ́nu bà ó lẹ̀ jọ ń wò lórí ìwòran mi tá à ń sọ pé ìwúlò pàtàkì tó wà fún kéèyàn lo gbọ̀ngàn ìyẹn event hall fún ayẹyẹ wa nígbàkúgbà tá a bá ti fẹ́ ṣe lákọ̀ọ́kọ́ mo sọ wípé torí ojú ọjọ́ Ọlọ́run nìkan ló mọ bó ṣe ń dá ara rẹ̀ a lè ti lọ wò lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ojú ọjọ́ kí wọ́n sọ wípé àòjò onírọ̀ òrùn ní mú jù ṣùgbọ́n tọ́lọ́run bá gbèsè ẹ̀dẹ̀ ńkọ́ tójò bá lọ bẹ̀rẹ̀ sẹ́yìn tátẹ́gùn fẹ́ yóò ti da gbogbo ohun tá a ti tò kalẹ̀ gbogbo ẹ̀ pátápátá èèyàn oníròjú tó ara rẹ̀ ẹ̀yin tẹ́ ẹ sì ní ìnáwó gan-an inú yín ò ní dùn torí pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó lọ kọ́ ni nǹkan lọ. lẹ́ẹ̀kejì ara kókó tí mo tún sọ ìdí tó fi jẹ́ pé ó yẹ kéèyàn lo event hall ni pé ó fún yàn láyè láti rí bí tọ́jú àwọn àlejò wa dáadáa pàápàá níbi oúnjẹ torí kò sẹ́ni tó fẹ́ wá síbi àríyá tí ò ní jẹun kẹ́ lè bá a fún àwọn àlejò yín lóúnjẹ tó tẹ́ wọn lọ́rùn oúnjẹ tó yẹ wọn gẹ́gẹ́ bí àlejò pàtàkì tí wọ́n jẹ́ fún yín ìdí rèé tó fi jẹ́ pé ó yẹ kẹ́ ẹ lo event hall ẹ̀yin tó ń pè ní gbọ̀ngàn ẹ lè fún wọn ní oúnjẹ kò ní jẹ́ pé èèyàn kan mọ̀ wọ́n pé èmi tí mo sọ tí mo ná iye owó iyebíye wá síbi àríyá yín mo fowó oṣù mi róúnjẹ mo fowó àjọ mi rán mo fi ra fìlà mo ṣe agbádá mo ṣe gbogbo ẹ̀ mi ìwà róúnjẹ jẹ àbí ilẹ̀ wá fáwọn èèyàn kan níyàn ẹ̀ wá ń gbèrè sí àtẹ̀yìn wá fèmí gbogbo eléyìí ò ní síbẹ̀ nítorí pé inú họ́ọ̀lù lẹ wà wọ́n mọ̀ tó lẹ́yọ kọ̀ọ̀kan ni kódà àwọn míì ó tún ní àǹfààní àti béèrè ní tí ẹ bá fẹ́ jẹ lọ́wọ́ yín ara ìwúlò téèyàn fi gbọ́dọ̀ máa lo gbọ̀ngàn fún ayẹyẹ nù. ẹlẹ́kẹta tí mo wá fẹ́ sọ báyìí tó jẹ́ pabambarì rẹ̀ ni wípé tí èèyàn bá lo gbọ̀ngàn fún ayẹyẹ yẹn ààbò ti dúró nítorí wípé ẹni tẹ́ ẹ̀ bá pè tí ò sì ní ìwé tẹ́ ẹ fi ń pèèyàn invitation card kò lè wọlé síbi ayẹyẹ yín torí pé ẹ ti kó àwọn ẹlẹ́ṣọ́ ààbò lóríṣiríṣi sẹ́nu ọ̀nà káàkiri tó bá gbà wọnú gbogbo onú gbọ̀ngàn yín tóun bá ti fi káàdì ìdánimọ̀ ìyẹn invitation card tẹ́ fún wọn tóun bá ti fi hàn kó sí bó ṣe fẹ́ wọlé nítorí pé mi ò pè ẹ́ kí nìdí tó ṣe wá fẹ́ wá bí ayẹyẹ ṣùgbọ́n tó bá jẹ́ pé ojú gbangba lórí fíìdì lẹ ti ṣe kò sí irúwẹ́ èèyàn wá ní ó máa wọlé síbẹ̀ torí pé ẹ̀ tẹ̀ ní mojú àwọn èèyàn tẹ́ ẹ pè ó sì ní àkóbá tó pọ̀ ewu tó wà ń bẹ̀ pọ̀ lálàkọ́kọ́ ni wípé gbogbo òun ní àwọn èèyàn bí ọkọ̀ ni fóònù ẹ̀rọ ìléwọ́ wọn ni kódà tó fi mọ́ bí àwọn ẹ̀gbà ọrùn tán jẹ́ owó iyebíye wọ́n lè jí wọn lọ níta gbangba nítorí pé ní mo bó ṣe ṣe kódà ẹlòmíì lè dìde lọ náwó gan nígbà tí ó fi padà dé tó ti rò pé òun fáwọn tó kù lè sórí tábìlì ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí tẹ́ ẹ̀ kò síbẹ̀ ṣe fẹ́ wa òun lè jòkó síbẹ̀ táwọn tó kù rò pé ara yín ni yóò bá kó àwọn nǹkan tó wà ńbẹ̀ lọ kódà lórí mọ́tò wọ́n lè gbé e lọ nítorí pé kò sí nínú ọgbà ibi tójú yín ti lè tó ṣùgbọ́n tẹ́ ẹ bá gba gbọ̀ngàn ayẹyẹ kò sí wọ́n sì ní ààyè tó jẹ́ pé ẹ lè gbé àwọn ọkọ̀ yín sí pàápàá àwọn míì gan ó tún fi àwọn ẹlẹ́ṣọ́ ààbò àwọn tó ní họ́ọ̀lù ọ̀hún gan yàtọ̀ fún pàwọn ìtẹ́yìn gangan tẹ́ ẹ ní àríyá tẹ́ ẹ ti gbà àwọn náà ti ná àwọn ẹlẹ́ṣọ́ ààbò tiwọn tó ń wo ìwọléwọ̀de gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń wọlé kódà àwọn míì ó tún fún yín ní páàsì tiwọn lọ́tọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń gbé mọ́tò yín wọlé ó ti níwèé pélébé tó ń fún yín pé tó o bá ti fẹ́ jáde mọ́tò páàsì tán fún ọkọ̀ rẹ o gbọ́dọ̀ fi lé wọn padà ìyẹn nìkan ni òun wọn jẹ́ kán jẹ́ kẹ́ gbé mọ́tò yín jáde ṣùgbọ́n nígbà tó o bá wá jí ọkọ̀ ọlọ́kọ̀ tó o sì mọ ibi tán fi páàsì sí èyí ni wọ́n fi dá yín padà ṣé rí pé ara ìwúlò gidi ni pé tíyàn bá lo gbọ̀ngàn tó dára láti fi ṣe ayẹyẹ yàtọ̀ fún pé kẹ́ ẹ lójú gbangba tó jẹ́ pé kò sẹ́ni tó mójútó gbogbo àwọn ohun ìní yín lára ewu míì tó tún wà ń bẹ̀ ni wípé mo sọ lẹ́kan pé àwọn ẹ̀rọ ìléwọ́ kódà ń gbà mí ibi tẹ́lómi ti ń náwó wọ́n ṣe ìyálóde ló ń kí yín o ìyálóde ló ń jó níbi tí mo ti ń náwó ẹ̀rọ ìléwọ́ yín lè ti jábọ́ níbi tẹ́ ti fẹ́ yọ owó tẹ́ fẹ́ fún eléré àbáwọn tó tiẹ̀ pè yín wá sáyẹyẹ gan fóònù yín lè jábọ́ ṣùgbọ́n tó bá jẹ́ pé inú gbọ̀ngàn ni kò sí adarí ètò MC ó ti pè yín ẹ rí i pé nígbà míì kódà bí ọkọ̀ míì bá dí ọkọ̀ kan lọ́wọ́ tẹ́nìyẹn ti fẹ́ jáde wọ́n wá bá adarí ètò pé MC ẹ bá wa pe nọ́mbà yìí o 1 2 3 kìnnìkan kìnnìkan ó ń dí ọkọ̀ wa lọ́wọ́ ẹnìkan wá gbé ọkọ̀ wọn ṣùgbọ́n tó bá jẹ́ ìta gbangba ní gbogbo eléyìí ò ní sí ńbẹ̀ ò ní mọ ibi tó fẹ́ wá ẹnìyẹn gan sí tó gbogbo àwọn ìwúlò kọ̀ọ̀kan tó wà tó so mọ́ bí ètò ààbò nìyẹn lẹ́ẹ̀kan náà a tún lè rí àwọn jàǹdùkú àbáwọn tẹ́ẹ̀tì ẹ̀ pé gan tán lè fẹ́ wọlé kódà wọ́n lè ráyè wọlé láti ẹnu géètì ṣùgbọ́n bó ń ṣe wọnú họ́ọ̀lù yín yóò léwu díẹ̀ nítorí pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò tẹ́ ẹ ti pè wá iṣẹ́ tí wọ́n wà fún ni pé kí wọ́n darí ètò ayẹyẹ yín kí wọ́n ṣọ́ ẹ̀mí àti dúkìá yín pátápátá títí tẹ́ fi parí ayẹyẹ yín
gbogbo ìwúlò tó wà ní pé kéèyàn lo gbọ̀ngàn láti fi ṣe ayẹyẹ yàtọ̀ fún ojú gbangba tó jẹ́ pé ojú yín ò ní ká ẹ ní rí gbogbo àwọn nǹkan yín. Kódà àwọn míì rèé wọ́n tún máa jí àwọn nǹkan míì tó jẹ́ titi àwọn tó ní gbọ̀ngàn gan lọ bí àga ẹlòmíì máa kó lọ síbí abọ́ gbogbo ẹ̀ náà máa ń kó lọ nítorí pé kò sí ààbò tó péye níbi tẹ́ ẹ ti ṣe látàrí pé ojú gbangba ni tí ò sì sí gbogbo èèyàn tó fẹ́ mójútó gbogbo eléyìí. Ara àwọn ìwúlò pàtàkì téèyàn bá lo gbọ̀ngàn ìṣe ayẹyẹ nu. Lára àwọn ìwúlò mi tó tún wà ń bẹ̀ ni wípé mo sọ lẹ́ẹ̀kan pé ó tún máa ń fúnyàn láàyè láti tẹ́ àwọn àlejò yàn lọ́rùn dáadáa. Ẹni àsáwò torí pé bẹ́ẹ̀ bá gba gbọ̀ngàn ẹ rí bí mọ̀ pé ẹgbẹ́ ọ̀tún ní ilé ọkọ ẹgbẹ́ òsì nílé ìyàwó. Lóòótọ́ náà ó máa ń ṣe tíyàn bá ṣe ní gbangba látàrí wípé wọ́n ó ti ta gàgà tẹ́ǹtì lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àmì ò tiẹ̀ lẹ bébà mọ̀ wípé ilé ọkọ rèé o ilé ìyàwó. Ṣùgbọ́n tó bá jẹ́ event hall ó tún máa ń dùn ṣe dáadáa nítorí wípé bẹ́ẹ̀ bá ti ṣe ń wọlé ẹ ti rán àwọn usher àwọn tí wọ́n bá yàn tọ́jú àlejò ó ti mọ̀ bí wípé mọ́mì wa Ìyálóde Àríyá tọkọ ló pè yín ni àbí ìyàwó ló pè yín. Ẹ bá ti ń débẹ̀ lẹ́sọ pé rárá o àwọn ti ìyàwó làwà ṣe ẹ̀rí gèlè mi ni ẹ̀rẹ́ gbọ̀rùn mi ẹ̀rọ ojú mi ni. Wọ́n sọ pé ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó ni ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó ibi ìjókòó yín ti wà níwájú torí wọ́n ti rí aṣọ tí mo wọ̀ pẹ̀lú àwọn tó kù. Tó bá sì jẹ́ pé ìdílé ọkọ ni aṣọ yín yóò ti bá àbí bóyá gèlè náà mú ẹ ti rí i pé yóò bá wọn lọ. Wọ́n ti sọ fún mi pé àwọn ìdílé ọkọ ni mo tẹ̀ ti rí gèlè Ìyálóde ó yẹ ẹ̀yin ìdílé ọkọ wò Ìyálóde ọwọ́ apá àlàáfíà ní ibi tí ìjókòó àwọn fámílì ọkọ tẹ́ ẹ wá wà wọ́n ti darí yín síbẹ̀ gbogbo ohun táwọn ẹbí ọkọ táwọn fẹ́ pín lóúnjẹ tí wọ́n àtẹ̀bùn pátápátá gbogbo ẹ ti wà ń bẹ̀. Tó bá dàsìkò tẹ́ ẹ tún fẹ́ jó pàápàá gan ṣé mọ̀ kó wọ́n mọ̀ pè yín lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni pé ẹ̀yin ti WSTV o àti Ìyálóde Àríyá àsìkò tí tó fún yín láti wá jó ẹ̀yin náà lè dìde pẹ̀lú ikọ̀ mi àwa náà lọ́jọ́ kò ní dàbí ojú agbo níta gbangba tó jẹ́ wípé gbogbo ó kàn mọ̀ ṣe wọ́lùkọlù kódà dórí owó táwọn èèyàn bá fẹ́ fún onínáwó gan atẹ́gùn lè gbé lọ níta gbangba ṣẹ̀sì mọ̀ pé ẹni tó ṣènáwó ẹ̀yin tẹ́ wá bá aṣayẹyẹ gan ẹ fẹ́ ná lówó ẹ fẹ́ yí ẹ sí kó lè mọ̀ wípé ẹ̀yin ti Ìyálóde Àríyá ẹ̀yin gan òkèrè ṣùgbọ́n tátẹ́gùn bá wá gbówó lọ ṣé mọ̀ pé bígbà tí yẹn pàdánù ọ̀nà méjì ni ẹ tẹ́ fẹ́ fún lówó kò rówó ná ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún yàn láti fi yẹ ẹ sí gan rówó ọ̀hún fún atẹ́gùn ti fẹ́ lọ àwọn ọmọ kéékèèké tí wọ́n pè wá síbi kíní gàbá àwọn ará àdúgbò tẹ́ ẹ̀ tí ẹ̀ pè gan látàrí wípé ẹ̀kan wá lo àdúgbò wọn láti wá fi ṣayẹyẹ àwọn lè mọ̀ sa owó lọ ṣùgbọ́n tó bá jẹ́nu gbọ̀ngàn lẹ ti ṣe tẹ́ ná lówó tẹ́ ná lórin àbí ẹni tó ń ṣayẹyẹ gan lórin ń kì lọ́wọ́ tẹ́ déwájú ẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí nínú lówó tẹ́ ń fún lówó yìí ní bẹ́ẹ̀lì ní bọ́ńdù ṣe mọ̀ pé kò sátẹ́gùn tó fẹ́ gbé lọ kò sẹ́ni tó máa débẹ̀ gan lẹ́yìn ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí tó ní kó bọ̀ òun sa owó nìkan ni ó débẹ̀ gbogbo eléyìí ni ìwúlò tó fi yẹ kéèyàn lo gbọ̀ngàn láti fi ṣe ayẹyẹ lóòótọ́ náà téèyàn bá ṣe lójú mọmọ náà kò ṣe wípé kò ní wúlò tiẹ̀ náà ṣùgbọ́n tẹ́ bá wo àwọn fọ́nrán tí a ti fi hàn yín láti àtẹ̀yí tí wọ́n fi hàn yín nísìn ẹ rí wípé wọ́n tò àwọn ìjókòó yìí lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n tò àwọn fọ́nrán yìí tó jẹ́ wọ́n tò níbi fọ́nrán yìí tó jẹ́ pé ẹ rí pé ó tún wúyàn gan bó bá ṣe ń débi ayẹyẹ yìí gan wàá rí wípé ìjókòó yìí ó lọ bó ṣe yẹ kó lọ iná títàn ni kódà tó bá tún jẹ́ àwọn tó tún fẹ́ràn láti máa tún ṣe àwọn tó ń pè ní content creator bó bá ṣe débẹ̀ wàá rí bí ṣe content wàá ṣe fídíò wàá fi àwọn ọ̀rẹ́ ẹ̀ wípé ṣe rí pátí tí mo lọ lọ́sẹ̀ tó kọjá yìí tẹ́ ẹ bá dénú hall yẹn lásán gbogbo ẹ̀ ló lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n ṣe ń gbé jíjẹ wá ló ń gbé mímu wá torí gbogbo ẹ̀ tò lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo eléyìí ni ìwúlò tó wà ń bẹ̀ fún yàn torí ẹ mọ̀ wípé kódà kò sí pé yàn kankan débi nǹkan mi kò sí pé bóyá ẹrù mi sọnù kò sí pé bóyá wọ́n ti ẹ̀ ń da nǹkan rú àbí bóyá kò tiẹ̀ sí àyè fún wa láti jó bó ṣe wù wá rárá o gbogbo eléyìí ló gbé sórí àwọn àti ayélujára látàrí pé wọ́n tò gbogbo ẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń wo yẹrí bó ṣe tò àwọn àga yẹn lọ lẹ́yọ kọ̀ọ̀kan ó túmọ̀ sí wípé lórí tébù kan tó bá ti jẹ́ àga márùn-ún náà fi síbẹ̀ èèyàn márùn-ún ni ṣùgbọ́n tó bá jẹ́ ta gbangba ni èèyàn mẹ́fà lè jòkó síbẹ̀ ẹ̀yìn tẹ́lẹ̀ omi ó ti lọ gbága míì wá látòrí tébù míì náà ti tò kalẹ̀ àwọn títò míì gan wà ń bẹ kódà tó jẹ́ pé níbi bẹ́ẹ̀ ṣe fẹ́ páàkì gan àwọn eléso ààbò tó wà ń bẹ wọ́n ti sọ fún yín pé rárá o ẹ lè páàkì mọ́tò yín síbẹ̀ yẹn ọkọ àtìyàwó ló wà fún ṣùgbọ́n tí ò bá sáwọn tó ń darí gbogbo eléyìí ó máa ń jẹ́ kí gbogbo àwọn ètò yẹn kó mọ́ lọ béèyàn ṣe fẹ́ ẹni tó dẹ̀ ń ṣe ìgbéyàwó abẹ́ni tó ń ṣòkú ìyá ẹ̀ abẹ́ni tó tiẹ̀ ń ṣe ọjọ́ ìbí inú rẹ̀ ò ní dùn kó máa wá rí i pé àwọn èèyàn kan ń jà nítorí oúnjẹ àbí bóyá àwọn ọ̀rẹ́ ni wọn ò gbọ́ra wọn yé gbogbo eléyìí kò ní jẹ́ kí ẹni tó ní ayẹyẹ kí inú rẹ̀ dùn ìdí tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ lo gbọ̀ngàn láti fi ṣe ayẹyẹ èèyàn torí gbogbo ọkàn rẹ̀ ó balẹ̀ kò sí pé wàhálà bí nǹkan kan ṣẹlẹ̀ nǹkan míì tó yẹ ká túmọ̀ ní wípé béèyàn bá tún ṣe ayẹyẹ nínú gbọ̀ngàn yàtọ̀ fún ìta gbangba ni wípé ó ń fúnyàn ní
àyè láti ṣe bó ṣe wòye táwọn olóyìnbó ń pè ní privacy. Kò sí wípé ẹni tí ò yẹ kó tojú bọ̀ ọ̀rọ̀ ẹni tí ò yẹ kó rí bó ṣe ṣe nǹkan rẹ̀ kó rí torí ìwọ àtàwọn olólùfẹ́ rẹ̀ tó pè wá nìkan ni ó wà níbẹ̀. Kò ní sí wípé ẹni tó kàn ń kọjá lọ ṣe mo gbọ́ mo branch gẹ́gẹ́ báwọn àwọn ọmọ ìsìn ṣe máa ń sọ, kò ní sí pé wọ́n ṣe yẹn níbẹ̀ rárá o. Àwọn tó bá pè nìkan ló máa wá síbi ayẹyẹ rẹ̀, kò ní sí pé mi ò pẹ́ ni yìí náà báwo ló ń jẹ́ ṣe tán. Nígbà míì á rí wípé a sọ fún wọn tí wọ́n ta gbà pé kí wọ́n bá wa dáná ọmọ mi aláṣẹ ó sọ pé kò sẹ́ran mọ́. Nígbà míì kì í ṣe ẹ̀bi wọn látàrí wípé ìsá gbangba tẹ́ ẹ ti ṣe àbí bóyá nu gbọ̀ngàn tẹ́ ẹ ṣe gan ẹ fún wọn ní ètò tó yẹ kán tẹ̀lé pé tẹ́ ẹ bá ti fẹ́ pín oúnjẹ o wájú ni kẹ́ ti bẹ̀rẹ̀ ẹ pín fún àwọn ọ̀rẹ́ mi àwọn ibẹ̀ ní kẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pín àwọn tọ́kí tẹ́ ẹ dín yẹn àbí chicken àti salad tẹ́ ṣe yẹn ṣé wá rí iyán àtẹ̀fọ́ rírò yẹn àwọn àlejò mọ́mì mi àti dádì mi àwọn ní kẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pín gbogbo àwọn eléyìí yóò jẹ́ kó rọrùn nítorí pé wọ́n ti tò lẹ́yọ kọ̀ọ̀kan ṣùgbọ́n tó bá jẹ́ ìta gbangba ni wọ́n lè má dá àwọn tẹ́ ẹnìkan fún lóúnjẹ yẹn mọ́ nígbà tó ṣe gbogbo èèyàn ni ó ya gèlè wá gbogbo èèyàn ni ó gẹ fìlà ó ò lè fojú dá wọn mọ̀ rárá nítorí wípé wọ́n lè mọ̀ wọ́n lójú tán ebe èèyàn bíi méjì bóyá ìyá ọkọ ìyá ìyàwó bàbá ọkọ bàbá ìyàwó nìkan ni àwọn aláṣẹ dámọ̀ kò sí bó ṣe fẹ́ dá gbogbo àwọn àlejò pàtàkì wá tó ń wá yín wá kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dá wọn mọ̀ gbogbo eléyìí lèèyàn fi gbọ́dọ̀ lo gbọ̀ngàn láti fi ṣe ayẹyẹ èèyàn. ṣẹ́rí ibi nìyálóde àríyá ò tí mo dánu dúró lónìí lórí ètò Owambe Unlimited mo dẹ̀ lérò pé gbogbo àwọn kókó tèmi àtẹkọ̀ yín ti mú wá fún yín lónìí gbogbo ẹ̀ lẹ ti fi sí àtẹ́lẹwọ́ yín kẹ́ ẹ lè fi sọ́kàn kẹ́yìn náà lè fi ṣe ayẹyẹ yín tó bá ti dìgbà tẹ́ fẹ́ ṣe patí pé ó yẹ kẹ́ ẹ lo gbọ̀ngàn tí agbára wa bá kà tóró máa ń jẹ́ kó rọrùn láti tẹ́ àwọn àlejò wa lọ́rùn àtàwọn tá a fẹ́ ṣe ayẹyẹ gan yóò jẹ́ kọ́kàn wa balẹ̀ tó bá tún dìgbà míì ìyálóde àríyá tí ìyá àti bàbá sọ ní Suliat Morenikeji Taiwo tèmi gangan àtàwọn olólùfẹ́ mi ń pè ní ìyálóde tèmi gan tún fi Owambe màmá pé èmi gangan tún wá sọ lẹ́ẹ̀kan sí pé ṣẹ̀kẹ̀rẹ̀ ni mí tí ò kí ń lòdì ìbànújẹ́ torí ibi tó bá dùn ni ṣẹ̀kẹ̀rẹ̀ ti gbé láṣẹ Èdùmàrè gbogbo ò nílò de ìbànújẹ́ o nǹkan ayọ̀ lámọ̀ bára wa ṣe tó bá ti dìgbà míì á tún máa pàdé lórí ètò Owambe Unlimited ṣùgbọ́n ẹ rántí wípé gbogbo àwọn ètò wa pátápátá lẹ́lẹ́ lò wò lórí gbogbo àwọn àti ayélujára wa lórí YouTube ní àti gbogbo àwọn social media platform tó kù pátápátá lẹ́mọ̀ rí ètò Owambe Unlimited àtàwọn ètò tó kù tó bá dìgbà míì á tún jọ máa pàdé ó dìgbà kan náà. New feeling when you get news break with facts and clarity. News are reported at 8 and all who masturbate it have Western programs projecting culture and tradition to the unique way never before seen. Western Spring and Western Spring Television. Television is coming home in your color and culture. Gbẹ̀bíró kílẹ̀mọ̀ dàwòrò kọ́ọ̀dẹ̀ má ṣe yí kalẹ̀ láti lè jẹ́ kóníkálùkù fi ṣe òdiwọ̀n ìdílé wọn. Òtítọ́ ọbẹ̀ ni pé kò sí ìdílé kan tí ò ní pèníjà àti ẹ̀ ṣùgbọ́n àtẹ́lẹwọ́ ẹni láfíwọ̀ ẹni ṣe àtúntò sí ìpèníjà náà lè sọ bí ìdílé yóò rí gbẹ̀dọ̀ kíkọ́nù káfíkùn lókun pẹ̀lú àwọn lọ́kọláya lọ́lọ́kan òjọ̀kan lórí ètò ìlọ́wọ́ àfọlá ti mọ òtó òbéèrè sí wọn láì fìkan kí dálẹ̀ bẹ́ẹ̀ làwọn náà mọ̀ ká mọ̀ ọ̀nà tí wọ́n gbé gbà sílé òfin tó bí wọ́n ìfàrí ní gbogbo àbámẹ́ta láàárọ̀ mẹ́jọ bí àtẹ̀sí mọ́ ìkànnì mọ̀ West Spring Television wà lórí àdúrà sí ó máa yàtọ̀ ní kò ní yàtọ̀ fọ́. Western Spring Television. Us it is.
mi yín àti bá mi yín kọ́ àdúpẹ́ àtúpàdé ara wa lónìí lágbára Elédùmarè kankan nù yín ẹ̀ ní yọ sọnù. àmì àṣẹ. ọba kan nínú ẹ̀yin àwọn tó ń wò wá náà nínú ilé ẹ̀yin náà mà ní yọ ọ̀nù o. àmì àṣẹ. ẹ̀yin ọmọ mi wọ́n ní adébí iṣẹ́ mọ̀ ṣe. àbọ̀lẹ́ni. adébí ẹ̀yìn mọ́ kọ̀ọ̀kan. àlẹ́ni. iṣẹ́ làwa fi kí wò wá fi ẹ̀kú àmójúbà wa fún ti ìrọ̀lẹ́ tòní lórí ètò wa lábẹ́ ọ̀dán ní ìkànnì Western Spring Television ní orí StarTimes ìkànnì àádọ́wà ìyẹn tí a ń pè ní 190 òun náà ni kí ẹ máa yí sí ní gbogbo ọjọ́ mẹ́jọ tí í ṣe ọjọ́bọ̀ bíi eléyìí ìyẹn ọjọ́ Thursday láàrin aago 5:30 àṣálẹ́. adúpẹ́ pé mo tún rí ẹ̀yin ọmọ yìí ojú yín mọ̀ gúnrégé lónìí mo rí i pé ọ̀dẹ́ dùn lóòótọ́ torí pé ẹni tá a bá lóde ijó tí ń tàpá tí ń tàdí rékè ọ̀dì ò dá bí ti kúrò lọ́rọ̀ rẹ̀ bí ọ̀dì ò bá dà irú ẹni bí ò ní wòde ijó lágbára ọlọ́ ẹ̀yin ọmọ yìí ẹ̀ ní mọ ìbànújẹ́. àmì àṣẹ. dókítà Fẹ́mi Adéfilá náà ni olórí oko ìkànnì wa yìí alàgbà Olúwaṣèyí ni ayàwòrán wa lágbára Elédùmarè ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. àmì àṣẹ. ó yá tó ti dé o ẹ lọ wá nǹkan fìdílé tàbí kẹ lọ fìdílé nǹkan ìyẹn ni pé ẹ wá àpótí ẹ jókòó ẹ fẹ̀yìntì ẹ tún gbádùn wa lájálẹ̀ tòní gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ wípé bí a bá fẹ́ sọ ìtàn pa àlọ́ nígbà tí oòrùn bá wọ̀ tí oòrùn ò jáde mọ́ òun ni àwọn bàbá wa máa ń jókòó ní gbàgede láti sọ ìtàn fún àwa ìwé èmi ìyá ìwé náà ti wá jókòó báyìí lábẹ́ igi ọdán láti sọ ìtàn fún àwọn ọmọ mi lónìí bóyá ìtàn la wá fẹ́ sọ ni bóyá òwe ni bóyá àlọ́ àpamọ̀ ni àti ẹ̀ tí ì mọ bí à ń lọ ṣùgbọ́n gbà tá a bá padà dé ẹ̀yin aráalé ẹ mọ bí à ń rè lónìí nítorí wípé ètò tòní yóò tún ládùn yóò tún lárinrin ṣùgbọ́n ẹ jẹ́ lórí ìkejì tá a bá padà dé ètò bẹ̀rẹ̀ ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín tó bá rí bẹ́ẹ̀ eréde rí òṣùpá. àràmọ́jú lòṣùpá. ẹ̀yin èèyàn wa ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá àní kan ò sí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ èmi ìyá ìwé kò yí padà rárá kò dẹ̀ lè yí padà torí pé àjẹ́dọ́jọ́ alẹ́ ni arábìnrin Mọ́dásọ́lá Ọládùnjoyè lèmi ń jẹ́ tí ọ̀pọ̀ èèyàn ń pè ní alápẹ̀pẹ̀ ìyá ìwé ojú ọ̀nà náà lẹ́wà ó torí pé àwa wà fún ká gbé ètò kalẹ̀ tí ó mọ̀ tan ìmọ́lẹ̀ sí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tẹ bá wá rí àwọn ọmọ mi bí wọ́n ṣe jókòó tójú wọn gún régé wọn ò lo méjì tí wọ́n wá ṣe wọ́n wá gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ ni wípé kí ẹ̀yin èwe bíi tiwọn báyìí kẹ́ ẹ lè mọ́ gbàgbé àṣà wa kẹ́ ẹ sì lè mọ́ gbàgbé ìṣe wa ká lè máa gbé lárugẹ Yorùbá ò gbọdọ̀ kú Yorùbá ò dẹ̀ gbọdọ̀ parun lágbára Elédùmarè Yorùbá ò nítorí tiwa bàjẹ́ o. àmì àṣẹ. tó a ti dé o iṣẹ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ẹ̀yin ọmọ mi o. ìjẹ́jẹ́ mọ̀ pé àwọn nǹkan kan wà ní ilẹ̀ Yorùbá tí ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wa ti fojú fò látàrí èdè àtọ̀húnrìn wá tí a gbé karí tí a yàn láàyò ó ti jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan abínibí tiwa gangan nù nílẹ̀ Yorùbá léyìí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé ní ayé ìjọ́un ẹ̀yin ọmọ mi bí wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó ní ayé ìjọ́un nílẹ̀ Yorùbá wọ́n máa ń lo àwọn kan láàrin ọkọ àti ìyàwó kí ni wọ́n ń pè wọ́n. ọya òyìn kan. alárinà. alárinà ẹ bá ń pàtẹ́wọ́ fún un. táwa ló lè sọ iṣẹ́ tí alárinà máa ń ṣe láàrin ọkọ àti ìyàwó nígbà náà lọ́hùn. ìyàwó èmi. ọya mo dúpẹ́ Olúwa. òun ni alárinà ni yóò lọ sọ nǹkan tí ọkọ bá sọ yóò lọ sọ fún ìyàwó bẹ́ẹ̀ náà ni nǹkan tí ìyàwó bá sọ yóò lọ sọ fún ọkọ títí tí yóò fi di ìjọ ìgbéyàwó wọn táwọn méjèèjì ò fi fojú ríra wọn. ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. ó
túmọ̀ sí pé ẹ̀yin ọmọ mi gangan òun ni ẹgbẹ́ àṣà Yorùbá lọ́wọ́ lẹ́sìn gbé dání òun lẹ́dẹ̀ jẹ́ kí àwọn èèyàn mọ ọmọ tí wọ́n ń pè ní àṣà wa bó ti rí gẹ́lẹ́ nìyẹn ní ayé ìgbà yẹn alárinà ni mo ń bẹ láàrin lọ́kọ-láyà tó jẹ́ wípé oní ògbọ́n tí ọkọ bá wí á lọ sọ fún ìyàwó òun ló máa gbọ́n tí ìyàwó bá sọ òun náà ló máa lọ sọ fún ọkọ títí tí ó fi di ọjọ́ alẹ́ ìgbéyàwó wọn ṣùgbọ́n lásìkò tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó nǹkan kan wà nínú àṣà Yorùbá ẹ̀yin ọmọ mi tí wọ́n máa ń ṣe lálẹ́ ọjọ́ ìgbéyàwó ta ló lè sọ fún mi tíyàwó ó ṣe kó tó di wípé wọ́n gbé pé ilé ọkọ rẹ̀ yá kò sẹ́ni tó rántí inú yín ọ̀dà ẹ pé kùn ọ̀yà mo fi rẹ̀ yín ní mú bẹ́rẹ́kẹ́tẹ́ faramọ́ àbẹ́ ẹ̀ faramọ́. a faramọ́. ẹ̀ sọ fún yín. alẹ́ ẹjọ́ ìgbéyàwó ìyàwó máa ń sun ẹkún kan tí wọ́n ń pè ní ẹkún ìyàwó ṣáàrẹ́ ni tó tiẹ̀ mọ́ bọ́n ṣe ń sun ẹkún ìyàwó nínú yín gan. ìyáwó mi. ọ̀yà àdúrà gbìyànjú rẹ̀ wò. tó máa fẹ́ sun yóò kọrin. ọ̀yà báwo ni ó ti kọ. yóò sọ pé ìyá mo nílò ẹ fàdúrà sí mi ìyàwó mi lọ bàbá mo mi lọ ẹ fàdúrà sí mi kí má kàn ṣe kí má pàdánù nílé ọkọ ìyàwó mi lọ bàbá mo mi lọ ẹ fàdúrà sí mi. orin nìyẹn ẹkún ìyàwó yẹn gangan ó ní bí wọn ṣe máa ń gbé ta ló lè gbìyànjú ẹ. ọ̀yà jágbọ̀. lẹ́nu wípé mo dúpẹ́ fún kíkẹ́ tó kẹ́ mi mo dúpẹ́ fún kíkẹ́ tó kẹ́ mi. o lè bá a sọ lókè jù báyìí. fún kíkẹ́ tó kẹ́ mi mo dúpẹ́ fún kíkẹ́ tó gẹ̀ mí mo mọ sí ya tó bá jẹ́ pé àdìkẹ́ ní jẹ́ ẹni mo mọ sí ya lánìkẹ́rí tó ní pélé ọkọ yá orí mi àfire ire lórí mi yóò àmọ́ sunkún. ẹ bá ń pàtẹ́wọ́ fún un. bó ti rí gẹ́lẹ́ nìyẹn torí pé ojú ọ̀rọ̀ ìyàwó láti fi àgbọn òbí rẹ̀ sílẹ̀ pé òun tún lọ sínú ìdílé míì ìdílé tí ò gbé rí ó yàtọ̀ sáyé òde òní o tó jẹ́ pé ojú ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni a ti mọ ilé wọn ti mọ̀nà kò sí ọ̀rọ̀ wípé àmọ́ra wa ò sí ń bẹ̀ ṣe rí nígbà náà lọ́hùn àwọn ẹbí ọkọ àwọn ni wọ́n lọ lé ìyàwó àwọn ẹbí ọkọ ni àwọn ìyàwó kọ̀ọ̀kan mọ̀ tí alárinà kọ̀ọ̀kan mójú wọn yọjú lé pé ìyá alágbájá rèé o bàbá rẹ̀ rèé o wọ́n jọ wá sọ̀rọ̀ ṣe rí láàrin ìrìn àjò yẹn wọ́n máa ń ṣe àwọn ìwádìí kan nígbà náà lọ́hùn ẹ̀yin ọmọ mi. mo retí ká ẹ bèrè pé irú ìwádìí wo. ìyá wa irú ìwádìí wo. ìwádìí tí wọ́n máa ń ṣe nígbà náà ni wípé wọ́n ti alárinà wájú dákun bá wa bèrè inú ìdílé wọn kí ló rò ìdílé wọn kí ni wọn èyí jẹ ìdílé wọn kí ni wọ́n máa ń jẹ ní ìdílé wọn kí ni àṣà wọn nínú ìdílé wọn àti bẹ́ẹ̀ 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 lọ lálárinà ó lè wádìí ó lè jẹ́ pé ìdílé míì níbi tí ọmọ wọn ti fẹ́ lọ́kọ tàbí tó ti fẹ́ láya ó lè ní orò kan tí wọ́n máa ń ṣe nínú ìdílé yẹn tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ ti mọ̀ lójú ọ̀nà kó tó di wípé wọ́n fi ara wọn wọlé. ṣé mo gbé àwọn ìdílé kan wà tó jẹ́ pé tí wọ́n bá bí ọmọ ọbẹ̀ kan wà tí wọ́n ń pè ní ọbẹ̀ àtẹ́ ni wọ́n máa ń fún ìyá ọmọ jẹ títí di ọjọ́ tí wọ́n ó fi sọmọ lórúkọ tí wọ́n bá wá sọmọ lórúkọ tán ìyá ọmọ wà máa jẹun tó wù ú. Kí là ń pè lọ́bí àtẹ̀gàn ta ló lè sọ fún mi. ìyàwó ẹ̀mí. ọ̀yá fìrí ìbù. ọbẹ̀ tí kò ní sí iyọ̀ àti magí níbẹ̀. ìyẹn báyìí òde òní lẹ́yìn lo magí láyé ijó ọ̀hún àná táwọn ìyá wa bá fẹ́ ṣe ọbẹ̀ ògìrì náà máa ń lò tó jẹ́ pé tí wọ́n bá ṣe ọbẹ̀ níbi tẹ̀mí àti yín jọ wà yìí onílé kẹjọ sí kẹsàn-án yóò máa gbóòórùn ọbẹ̀ wọn lálálá ni ó yàtọ̀ sí kílẹ̀ tí ń pè tẹ́ǹkó jẹ ní ìsìn amọ́bẹ̀dù tẹ́ǹra tẹ̀ fi ń kọ́bẹ̀ tẹ́ǹkó sínú ọbẹ̀ nígbà náà àwọn ìyá wa pọ́npọ́n legun wọn yóò sì máa le
ẹ gbé abọ́ ayọ́ lẹ fi ń ṣe bẹ̀ láyé ìsìn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ ni. nígbà yí àwọn ìyá wa ìsasùn náà máa ń lò tí wọ́n bá fi ìsasùn sí ọbẹ̀ tí wọ́n bá fi sí ọbẹ̀ láti irú àsìkò tí à ń ṣètò lọ́wọ́ yìí tí ó fi di alẹ́ pátápátá ọbẹ̀ inú ìsasùn yóò sì tún máa gbóná torí bí wọ́n bá ṣe sọ kalẹ̀ lórí àrò báyìí tí wọ́n gbé kalẹ̀ báyìí wọ́n ti sọ lórí àrò tí ẹ mọ̀ wípé tó bá ṣe ọbẹ̀ abọ́ ayọ́ tẹ̀ ń lò tẹ̀ ń pè pọ́ọ̀tù láyé ìsìn ni wọ́n fi sè bẹ́ẹ̀ ti sọ kalẹ̀ lórí iná ní oore ọ̀dàwọ́ dúró ṣùgbọ́n ìsasùn tá à ń sọ̀rọ̀ báyìí nígbà náà táwọn ìyá wa bá fi sí ọbẹ̀ tí wọ́n bá ṣe gbé kalẹ̀ báyìí láàrin ìṣẹ́jú 3-5 tí wọ́n ti gbé kalẹ̀ yóò sì tún máa sọ kì í tètè tutù táwọn bàbá wa bá dé ńgbà náà tí wọ́n ó gbóúnjẹ fún tí wọ́n bá lọ bù báyìí yóò tún máa gbóná bí ẹni pé wọ́n ṣẹ̀ ṣe ni àǹfààní rẹ̀ pọ̀ jáǹtìrẹrẹ ńgbà náà ṣùgbọ́n olórin kan ní ọ̀làjúdé la wá gbàgbé àṣà ìdílé wa ọ̀làjúdé la wá gbàgbé àṣà ìdílé wa civilization ló jẹ́ àgbàgbé gbogbo tàdá ìbá. ọ̀làjú ni láyé ijó òun ìgbádùn mọ́ wà fáwọn ìyá àti bàbá wa o ṣùgbọ́n bí abáyé àdìbáyé bá ti yí ilẹ̀ báyé yí ọlọ́mọdé ayé síbi tí ọ̀yẹ́ ayèyàn ó yí sí nígbà náà lọ́wọ́ wọn ó ṣèwádìí kí lè wọlé wọn bóyá ìwọlé wọn wọn èjókòó ẹnu ọ̀nà bójò bá ń rọ̀ bóyá ìwọlé wọn wọn èjókòó lórí odó bójò bá ń rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n fi mú fínlẹ̀ lálárin ni ó fi mú fínlẹ̀ inú ìdílé kọ̀ọ̀kan yóò mọ̀ tilé ìyàwó yóò mọ̀ tilé ọkọ wọn ó sọ fún àwọn méjèèjì kan tó ríra wọn ni wọn ó ti sọ tọ́rọ̀ ó bá wọ̀ ibi wọn ti máa ń mọ̀ nìyẹn ẹ̀yin ọmọ mi tí ọ̀rọ̀ fífẹ́ wọn tí ó bá ṣe kí ni tí ó bá wọ̀ ibẹ̀ yẹn ni wọ́n ti máa ń mọ̀ tó bá jẹ́ pé ilé tí orò ìdílé wọn ò lè ní ìgbà náà lẹ́mọ̀ gbọ́ bàbá alágbájá ọmọ wa ò lè fẹ́ wọn nínú ìdílé yìí o yóò lágbára díẹ̀ ṣé ẹ mọ̀ pé ọkọ àtìyàwó wọn ò tí ì ríra wọn dégbé wọn fi sọ pé ìfẹ́ àwọn ti fà sọ́kàn ara wọn àárín ibẹ̀ náà ni wọ́n ti wá ìpínyà láàrin wọn pé tọ̀ lámọ́yìn ò lè fẹ́ làkàṣègbè ò lè fẹ́ lámọ́yìn o ọkàn wọn kú ọbẹ̀ wọn ò kú mọ́ra wọn tẹ́lẹ̀ náà ṣùgbọ́n láyé òde òní gbàràmù bí ẹ̀yìn ọ̀dún ọ̀sìn yìí tá a bá ti pàdé ara ní ẹsẹ̀ ògbèjì kan tá a ti bára wa sọ̀rọ̀ ni a ti bẹ̀rẹ̀ sí ní yóò fẹ́ àfẹ́ mọ kí ni tí ó ń ṣẹlẹ̀ nínú ìdílé ara wa mọ́ kí ni a ń ṣe nínú ìdílé ilé kí ni a ń ṣe nínú ìdílé ilé àmọ́ mọ́ nígbà ọ̀pọ̀lọpọ̀ bá wà tẹsẹ̀ bọnú ìrìn àjò ìfẹ́ yìí tán bá dàrin méjì wọn á ní ó ti sú àwọn torí pé àárín bí wọ́n ṣe rìn láyé ijó ni ẹ̀yin ọmọ mi ó ló ń fa tí ń ṣẹlẹ̀ láyé òde òní ní wàhálà lágbájá pọ̀ àfi alárinà rìnrìn àjò débi pé a fi mọ̀ wá ara wa ṣé a rí nígbà náà lọ́wọ́ ẹ̀yin ọmọ mi wọ́n máa ń ṣe ìwádìí débi wípé nínú ìdílé ọkọ irú àrùn wo ni máa ń ṣe wọ́n nínú ìdílé ìyàwó irú àrùn wọn ni máa ń ṣe wọ́n torí pé àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ti lóyún lóbìnrin nínú ìdílé tiwọn tí wọ́n bá ti bí ọmọ nǹkan máa ń wọnú ọpọlọ tí wọ́n máa ń pè wọ́n ní àbísínwín gbogbo yẹn ni wọ́n wádìí o ayé òde òní àṣé mọ̀ ẹ̀yin ọmọ mi ojú ń rà ni kì í ṣe pójú ńlá ó ń rà torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wúlò fún wa lágbàáyé àtijọ́ òun láti dànù ẹ̀yin ọmọ mi mo rò pé àlàyé tí mò ń ṣe yìí ẹ̀ ń gbọ́ mi yékéyéké ó sì ń wọnú etí yín bẹ́ẹ̀ni mo mọ̀ pé yìí tẹ́ ń wò mí nínú ilé náà pàápàá jùlọ ẹ̀yin bàbá mọ̀mọ́ tẹ́ ẹ bí a àtẹ̀yìn ọ̀dọ́ bí àwa ìwé báyìí mo mọ̀ pé yìí náà ẹ̀ ń fọkàn bá mi bọ̀ bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀ torí pé ẹni tó bá bá lọ òun ló bá kú ẹ̀yin ọmọ mi mò ń padà bọ̀ ẹ jẹ́ ń wo ohun tá a ní lódì kejì lọ́hùn tí n bá padà dé màá wá tẹ̀ wájú láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó rọ̀ mọ́ àṣà àti ìṣe Yorùbá tá a gbọ́dọ̀ jí ó kú tá a dẹ̀ gbọ́dọ̀ jí ó parun ẹ má gbàgbé pé ìpolówó ọjà ó ṣe pàtàkì lórí ètò yìí
ẹ mú gègé àti tákàdá yín ìyẹn ni wípé ẹ mú ohun tẹ́ ẹ fi ń kọ̀wé tẹ́ ń pè ní báírò àti ìwé tẹ́ ẹ lè kọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa yìí sí fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ polówó ọjà lórí ètò yìí ẹ máa gbọ́ ọ ẹ sì kọ ọ́ lẹ̀ òdo ẹ̀jọ òdo ẹ̀tàǹtàgbá ẹ̀rin wọ̀rọ̀kọ́ èjì àrùngbódó ẹ̀tàǹtàgbá méjì ẹ̀sán pẹ̀lú ọ̀kan 080 34 25 33 91 bẹ́ẹ̀ ṣe tẹ̀ sójú ẹ̀ ọ̀dọ̀ èmi ìyá ìwé ló jáde sí tàbí kẹ́ ẹ máa bọ̀ ní ẹ̀ka ìtajà wa níléeṣẹ́ wa Western Spring Television ní àgùnbẹ́lẹ́wò ńlá kalẹ̀ sí lóde tòṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin lè gbé ìpolówó yín wá kẹ́ ẹ wá faraṣadé bíi ti ṣẹ̀ṣẹ̀ fún mò ń bọ̀ o orí ètò náà la ṣì wà Lábíọdún la pètò ètò ní Lábíọdún ẹ máa kú ìkàlẹ̀ o. Káàbọ̀ padà sórí ètò Lábíọdún ẹ̀yin ọmọ mi o mo rò pé ọ̀rọ̀ tí mò ń yànnà tí mò ń tàn mọ́lẹ̀ sí fún yín ó yé yín bẹ́ẹ̀ni lórí àwọn nǹkan kan tó jọ mọ́ àṣà Yorùbá tá a ti ń gbé sọnù ṣé ẹ rí àwọn ìdílé kan wà tó jẹ́ pé nínú ìran tá a ti bí wọn bí wọ́n bá ṣe ń bímọ tán wọn à lóhun méjì tí wọ́n máa ń ṣe o wọ́n á gbé ọmọ lọ sí etí odò wọ́n á ní kí ìyá ọmọ kó tẹ́ ọmọ sí orí omi ẹ̀yin ọmọ mi bí ẹ bá ní kéèyàn tẹ́ ọmọ sórí omi kí ni ó kọ́kọ́ wá sọ́kàn yín pẹ̀lú bí ẹ ṣe gbé ọmọ sórí omi tí o bá yọ omi ó gbé ọmọ lọ ẹ̀ka rè láyé àwọn àwọn wà tó dé etí àfi máa ń dá ọmọ àlè tàbí ọmọ ọkọ ọmọ nìyẹn ìdílé àwọn pè ní àwọn làjẹ tí wọ́n bá ti bí ọmọ wọ́n á ní wọ́n gbé ọmọ lọ sódò wọ́n á gbé sí orí omi tí ọmọ yìí bá jẹ́ ojúlówó ọmọ ọkọ yóò lé téńté lórí omi ni ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ àlè yóò rì sísàlẹ̀ odò ni làwọn fi máa ń mọ ojúlówó ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè nínú ìran tiwọn ṣé àmọ́ yí pé gbogbo nǹkan wọ̀nyí lálárinà ó ti ṣèwádìí kó tó di wípé wọ́n ó tẹsẹ̀ bọ ìrìn àjò ìfẹ́ àwọn lọ́kọ-láyà tí wọ́n fẹ́ fẹ́ra wọn. ṣé wọ́n nígbà bá ṣe gbogbo àwọn ìwádìí nǹkan wọ̀nyí wọ́n wàá ṣẹ̀ wá wò wípé ẹbí méjèèjì ti mọra wọn ó dà pé ó tẹ́ wa lọ́rùn. àwọn ọ̀ràn kan wà tó jẹ́ wípé bí wọ́n bá ti di pé wọ́n bí ọmọ báyìí wọ́n jẹ́ ìran ìdílé olúfà tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ jẹ ẹran olúfà wọn ò gbọ́dọ̀ fi sí ọbẹ̀ fún ìyá ọmọ àti bẹ́ẹ̀ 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 lọ kò sí ìran Yorùbá tó wà ẹ̀yin ọmọ mi tí wọn ò ní àṣà ìdílé kọ̀ọ̀kan tí wọ́n ń tẹ̀lé ṣé wọ́n nígbà bá ṣe gbogbo eléyìí tán tó bá ti tẹ́ ìdílé kìíní lọ́rùn ìdílé kejì lọ́rùn láti pé kí àwọn ọmọ wọn ó ṣe kíni kí wọ́n ó fẹ́ra wọn ní lọ́kọ láya wọ́n wàá ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ ètò bí wọ́n ó ṣe dáná tí wọ́n bá wá fẹ́ dáná wọ́n ó di iṣu wọ́n ó di àgbàdo wọ́n ó di ọ̀gẹ̀dẹ̀ wọ́n ó di epo pupa wọ́n ó di atare wọ́n ó di orógbó wọ́n ó di oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ débi wípé àwọn míì gan wọn a máa gba ẹran àṣẹ́sìn mẹ́rù gbéyàwó ni wọn kó lọ láti lọ dáná nílé àná wọn ṣùgbọ́n káwọn náà tó débẹ̀ àwọn tí wọ́n fẹ́ lọ kó ẹrù ìdáná lọ bá àwọn náà ó ti dáná oúnjẹ rẹpẹtẹ pé àwọn àna wa ń bọ̀ o a sì gbọ́dọ̀ ṣe wọ́n dáadáa nígbà wọn bá wá dé ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe jókòó ẹ̀yin ọmọ mi bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jókòó gbàgede ilé àná tí wọ́n ṣe gbóúnjẹ síwájú kálukú
àti jíjẹ àti mímu wọn ó ṣe ọ̀lẹ̀ tẹ̀yìn ń pè mọ́ínmọ́ín wọn ó dín àkàrà elépo pupa kálukú ọ̀jẹ̀ inú ó dùn wọn ó sì kó ẹrù ìdáná wa pẹ́tọ́ ẹrù ìdáná tá a kó wá yìí o a kó wá nítorí lágbájá o àti làkàṣègbè o kí ẹ fi ọmọ fún wa la ṣe wá o nígbà náà lọ́hùn-ún ọkọ àtìyàwó ṣẹ̀ wá jókòó láàrin ẹbí wọ́n ríra wọn fúngbà àkọ́kọ́ bẹ́ẹ̀ nínú ọkọ ìyàwó ọmọ dùn wípé onílò náà kúrò lápọ̀n tóun náà dá láya nínú ilé òun náà ti rí pé òun ti ní ẹni tó jẹ́ pé bóun bá rebi iṣẹ́ tàbí òun bá rebi kan bóun bá dé ẹni tí ó gbóúnjẹ sórí tábìlì ti wà fóun náà yóò ti wora rẹ̀ pé òun náà ti di ọkùnrin lẹ́yìn ìgbà tí wọ́n bá wá ṣe léyìí tán tí wọ́n jẹ tí wọ́n mu tán ọkọ ìyàwó ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ àtàwọn ẹbí rẹ̀ wọ́n wàá mú àwọn olóbìnrin ilé bíi mélòó kan nínú ilé ọkọ yẹn wọ́n fi wọ́n dógò lẹ̀ pétọ̀ ẹ̀yin ni ẹ mú ìyàwó wálé wá bá wa o àwọn tó kù wọ́n mọ̀ relé ọkọ ìyàwó òun náà lọ tọkọ ìyàwó bá wá lọ bó ṣe lọ lé yẹn ẹ̀yin ọmọ mi kì í ṣe pé inú ilé wọn ní ọlọ́jọ́ kò sí o yóò lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n lè lọ jókòó sábẹ́ igi ọdún bíi tiwa báyìí kán máa fi ayò ọ lọ́wọ́ kán máa fi dárayá wọ́n wà máa dọ̀wẹ́kẹ̀ ọkọ ìyàwó ìyàwó rẹ̀ fẹ́ dé ní ọmọ mú ẹ̀wù rẹ̀ ní ọmọ fà lókè báyìí ní ọmọ fà bí eléyìí náà ṣe èmi rèé èmi ọkọ ìyàwó rèé nígbà wọn bá wá ṣe ogun tí wọn ó ṣe tán tí ìyàwó bá wá lọ kúnlẹ̀ níwájú àwọn òbí rẹ̀ tí wọ́n bá wá lọ súre fún un ìgbà náà làwọn olóbìnrin ilé ọkọ tí ń lọ àti olóbìnrin ilé tiẹ̀ ni wọ́n wà máa kọrin tẹ̀lé láti mú un lọ sí ilé ọkọ rẹ̀ tó bá wá délé ọkọ tán kì í ṣe pé bẹ́ẹ̀ náà wọ́n ṣe mú wọlé gàràgà o ó ní ìyàwó kan tóun náà ó dé bá bóyá ìyàwó ẹ̀gbọ́n ọkọ tó jẹ́ bí ìyáálé tí wọ́n fẹ́ kàn nínú ilé yẹn òun yóò wá bu omi jáde yóò wá da omi sí i lẹ́sẹ̀ pé tọ̀ àsìkò tó wọlé wa o ilé ò ní gbóná o kò ní gbóná mọ́ wa kò ní gbóná mọ́ wọ náà o igbá ilé yóò mọ ilé sí o àwo ilé kò ní pẹ̀dín o ọya bó ṣe tẹlẹ̀ tútù wọlé yìí ò ní mọ̀ níra o wọ́n ṣẹ̀ wá mú ìyàwó wọlé gbà ìyàwó bá wá wọlé tán wọ́n ṣẹ̀ ránṣẹ́ pé ọkọ nídìí ayò pé tọ́ àlejò ti délé o ẹ̀yin ọmọ mi o ṣé ẹ rí bí àṣà Yorùbá dùn. bẹ́ẹ̀ni. ẹ gbádùn ọ̀rọ̀ tí mo sọ yìí àbẹ́ ẹ̀ gbà. ẹ pàtẹ́wọ́ fúnra yín jàre. ẹ̀yẹ̀ ya wa nínú ilé mo rò pé ohun tó amúwálé ni ẹ̀yin náà ti gbádùn rẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ ìgbéyàwó ayé ìjọ́un òun náà la rọra wò láàrin ìṣẹ́jú díẹ̀ yẹn tí mo sì mọ̀ pé ẹ ti gbádùn rẹ̀ pé láyé àtijọ́ bá ti ṣe ìgbéyàwó òun náà ni a ti tàn mọ́lẹ̀ sí fún àwọn èwe wa kí wọ́n lè mọ bó ṣe rí níjọ́un àti bí tayé òde òní náà ṣe ń lọ. tó bá rí bẹ́ẹ̀ fún ìpolówó ọjà yín ẹ pè sójú òpó òdo ẹ̀jọ òdo ẹ̀tàǹtagbá ẹ̀rin wọ̀rọ̀kọ́ èjì àrùn gbódó ẹ̀tàǹtagbá méjì ẹ̀sán pẹ̀lú ọ̀kan 08034253391 ọdún èmi ìyá ìwé ló já sí tàbí kẹ́ máa bọ̀ ní ẹ̀ka ìtajà wa ní iléeṣẹ́ wa ní àgùnbẹ́lẹ́wò ìyẹn Western Springs Television níbi tí a kẹ̀tẹ̀ ń fẹ̀ sí fún ìpolówó lórí ètò lábẹ́ ọ̀dán. ẹ wá mọ̀ tún gbàgbé tó bá ti ń di ọ̀la tí í ṣe ọjọ́ Jímọ̀ tẹ̀yìn àwa Yorùbá máa ń pè ní ọjọ́ Ẹtì tí ẹ̀yin onígẹ̀ẹ́sì máa ń pè ní ọjọ́ Friday Ẹtì ò ní bọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ẹ̀yin ẹ ṣáà ti yín ẹ̀yin sórí rédíò wa ìyẹn ìkànnì Rave FM 91.7 ní aago 9:00 àbọ̀ alẹ́ ẹ tún pàdé wa lórí ẹ̀rọ rédíò ní orí ètò lábẹ́ ọ̀dán bákan náà ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ ìpolówó ọjà ṣe pàtàkì o a sì ń retí rẹ̀ ǹjẹ́ àwa ń lọ lọ́sẹ̀ yìí a nílò ọlọ ẹja tó lọ tí ò dé nùbú a nílò ìlọkọ̀ọ̀kan tó lọ tí ò dé sálẹ̀ odò a lọ lọ́sẹ̀ yìí a padà ní ọjọ́ mẹ́jọ ni ẹni tó bá ní àmọ́ bọ̀ irú ẹni bẹ́ẹ̀ làwa ò ní dé bá títí ọjọ́ mẹ́jọ òní àtàwa àtẹ̀yìn ire lójú owó rí o ire lójú owó a ó rí la ṣe ń sọ pé. ẹ mọ́ pa òdà gbére mọ́ tàbí lọ
ẹ má pa ò dágbére mọ́ tàfi lọ. Òṣùpá ò dágbére fúnra wọrí. Ẹ má pa ò dágbére mọ́ tàfi lọ. Ó dàbọ̀. The Wild and Western Spring Television is putting out all the stuff to make you proud every of the happenings out here. Yup, we've got you covered because your girls got all the juiciest tidbits and entertainment news from around the world. Cross over to the chocolatey side of entertainment. Join me, Chocolate Cassie, on Eccentric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, and other trending conversations. Together on the show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Eccentric will be shown on your TV screen on Western Spring Television, channel 190. It's hot. What's inside and outside? I know we all love meat. That's some serious goat meat. Goat meat, chicken meat, cow meat, and pomo. Because some of you think that because I'm doing this advert, I don't eat meat, I eat meat. But not all meat is good for consumption. Pangolins? No. Monkeys? No. Crocodiles? No. Snakes? No. If we continue to eat them, they'll disappear. So please, say no to illegal bushmeat. Because protecting nature protects all of us. All of this? Yes, sir. I ate all of this? Okay. Cut! Us it is. Hello again. Trust you are keeping well, dear viewer, because we are keeping well and getting better every day right here on this broadcast of the Bookshelf. The entire crew keep getting better. Western Spring Television, keep it getting. Dear viewer, keep getting better. Thank you very sincerely for keeping faith with us right here, Western Spring Television, and of course on the broadcast of the Bookshelf, where we get to relate with everything and everyone who has a relationship with books. I am your teaching and learning advocate, Damilola Raphael. Thank you. I've been seeing your hand. Yes, let me speak the Nigerian English. I've been seeing your hand, been seeing your participation activities on our social media platforms. Please do well to keep it up and of course spread the news. It is important to us and we appreciate you for it. Do well to go to our Facebook page, our Instagram and on X platforms, as well as our YouTube channel
at Western Spring Television. Let's do this together and make the world a better place for you, for me, and the entire human race. Now, it's a very special package today on the show, as I have yet another guest who is a student. It's been about students. I think somehow I'm being told to go back to school, but you're not losing out. You're not missing out on so much if you're connected to the bookshelf, because we get to learn, right? We get better every day. We also get to impact others with the investment of our personality, the knowledge that we have been able to acquire. We go out and we spread the word, right? But somehow, I just have this feeling you need to go back to school. What school? Okay, we'll get to know in due course. So I have on the set with me, she's going to be making her introductions. All I'm going to do is tell us her name right here. She is Barakat Oyedele. Thank you very sincerely for joining us on the bookshelf, Barakat. Thank you for having me, Ma. How are you doing today? Well, I'm doing great. Why? You had to drop that side. All right. Okay, great. I'm just saying, like, you had to. Okay, for emphasis. Okay, so let's meet you. Right. Hello, everyone. My name is Oyedele Barakat, a student of mass communication, student of King's University, Odeomu. Okay. So, an upcoming communicator and educator. So, just me, special. She's just she. She's just she, and she's special. Yes, actually. Actually, I see confidence, so like confirmation. Okay, great. Why mass communication? Because I love communication. Communication is not just talking. It involves, how should I put it, facial gesture, understanding about the human life, the human aspects. Little things speaks. Even natures, trees, water, everything speaks. So I just love communicating. So talk is not cheap. Thank you. You're giving me morale. Just have to review what that is trying to say. Everything speaks. Actually, everything speaks. So when I said maybe something somewhere is telling me to go back to school. Amazing. So let's talk about library use. Do you use the library? School library. You use the school library. Okay, so what is it about the library that makes you go there? Because it's compulsory, because you paid for it, or because you have assignments, or just because you want to go there yourself to, you know? Well, I read more of ebooks. Okay. So, and to that. Okay, go on. I read more of ebooks. But I just like going maybe for the serene environment, and just smell the book. No new book smells somehow. Remember when we're talking about books, ebooks, and then the hard copies. Okay, go on. Yes, we're looking at the advantages and the disadvantages. Amazing. Okay. So, and you get to know more people at the library, and for an information, you have access to more information about a particular topic or a subject that you're trying to treat. Though that one too is how should I put this? That one too is applicable in a library too. Okay. But just to get to know, get to have more copies about an information. The information you want. Okay. So when I'm telling you something, there's a be yarning. Okay. We're going to be reading, and I'll be starting with this particular one. I'm going to be starting with the biggest. Are you ready? You know, a word leaped at me, and I asked someone to get us the meaning, and it's extemporaneous. And what did she say? Without preparation. Without preparation. So Barakat is going to extemporaneously. We're building grammar. So as I'm learning Spanish, I'm learning more English language. Beautiful. So you know, sometimes I don't know how it is. So, and we're gonna get the word. Something you've not even come across.
you've not seen it anywhere, you've not read it, but somehow it comes to you, and somehow you are right with the spelling, and then by the time you're finding the meaning, it may even relate to that situation, which is actually what is happening here right now. So I'm going to be starting with this one. It's more like a picture book, like I would want to call it for children. And basically, let me call it map reading. It is titled The Most Scenic Drives in America. The Most Scenic Drives in America, right there. It has 120 spectacular road trips. No, I'm not going to open it. So I hand over. That's not the budget. Are you ready? I am. Okay, so let's do double digits first. Let's go to the tens. 15, page 15. Page 15. Mm-hmm. Did you do geography at your secondary school level? Mm-hmm. I did little. Okay, so I'm forcing you to do it now. Page 15. Let's read about bears. Bears. There's a part there about bears. Yes. Beware of the bears. Beware of the bears. So let's listen. Oh, I should read. Yes, you're reading that So part. bear attacks are rare. More people are injured by moose than bears. But you should take precaution in bear country. When camping, choose a site well away from salmon stray or berry patches. Store food. Yes. Store food in airtight containers and do all cooking and eating at least 100 yards from your tent. When hiking, travel in a group, leave dogs in a camper or car. Announce your presence by making noise, and above all, move away if you spot any cubs. If you do encounter a bear, Cubs, that's the child? Yes, the child of a bear. If you do encounter a bear, stay calm while waving your arms. Okay, Yes. let's While waving your arms over your head, talk to the animal in a normal tone. talk to the animal. Yes. So as not to frighten, I guess so. As not to frighten the. As you're reading, are you seeing yourself in such a situation? And then you're just going to become, hello bear, I came playing. Okay, go on. So you may try to back away diagonally, first slowly, but don't run. If the bear charges, usually bluff, drop to the ground. Call up in a fetal position and remains still until the bear is far away. That sounds like death sentence. So, I mean, you're on your feet. And you're seeking safety. Now somebody tells you, don't even move at all. Curl up on the floor. Barakat. Will you it is heed- courage. will you heed- It will is a you lot heed of courage. this advice? Well, it's professional, and I guess they've tried it before. So, all right, let's go. normally you're on this type of situation. Normally, right? You Reflex. run. Before you even remember everything that you read about bears, you've already run thousands of Oh, miles. goodness. Okay. Page 242 will be the second one we'll be reviewing here. 242. 242. Just look at those pictures. See the maps. See? That's a beautiful Wow. scene. You said you've been outside the country and you went by bus. Yes. What was the journey like? You slept through? No, I love traveling. I Really? love traveling. But I've never had the chance to travel a lot, but I love traveling. And it's not where I'm going to, it's the process of me traveling. Just seeing new places, seeing trees, seeing people moving. You all and these about. trees. Okay, continue. I love nature. I Okay. love nature. Trees, water, sky, stars, moon, everything about Really? nature. Amazing. I love it. Okay, so are we there? 242? Yes, 242. Okay, let's read Santa Fe. Santa Fe. Yes. I should read. Please do, yeah. In the mid-19th century, the Santa Fe Trail linked Independence, Missouri with new Mexican trading partners far to the southwest. For about 6 decades, wagons laden with Wells, Lombardy, 900 miles between Independence and Santa Fe, slowed only now and then by outbreaks of war. In 1866, the peak here for traffic on the train, some 5,000 wagons, rumbled along the popular and well-worn route, now a national historic trail. This scenic drive traced a portion of the trail from the outskirts of Kansas City
west across most of the Kansas to Dodge City. The drive begins in the Kansas City suburb of Olathe, where 3 shaded streets are aligned with stately Victorian's home. Yeah, visitors can stroll through the restored Mahavi Stagecoach Stop and Farm, once a frontier transportation stop and now a popular spot that offers hands-on fun for visitors of all ages. Nearby at the Perry Center, actors of all ages nearby at the Perry Center, acres of wildflower shimmer in summer amid a billowing of blankets of tall green grasses. In Edgerton, southwest of Olathe, the meticulously restored one-room Lansfield School recalls a now bygone era, and a half-mile-long nature trails weaves through the area. From Route 56 between Edgerton and Baldwin City, turn south at the Black Jack historical marker to reach the Evan Boyd Perry Preserve. Here you'll find indelible reminders of the droves of freight wagons that once rode westward. Deep roots etched in the ground, still evident a century after the last wagons passed over these plains. That's all. All right. Now, as you were reading all of that, what was the pictures I was seeing based on the books I've read in time past is part of ranches, cattle, horse, grass, hay, the cowboy hats, the leather boots, the jean, all of that was just playing in my head as you were reading that particular one, Santa Fe. I've been hearing a lot about Santorini. Go to Santa Fe too now. It's fine. We'll take this very, very quick break, dear viewer. When we return on the other side of it, Barakat is still with us in the studios. She'll do some more extemporaneous speed reading. Thank you very sincerely for keeping faith with us. I know you're at the edge of your seat, super eager to see the remainder part of this exciting episode of The Bookshelf with your teaching and learning advocate, Damilola Raphael, and of course, our very special guest in the studio, Barakat Oyedele, with us in the studio. So we've done our map reading. We're going to close that. And we'll go to this one. Who's the author? Adeyemi Olabode. The title? Onikunlomoka. Oh, yeah. Page 39. 39. What is 39 in Yoruba language? Okandini Ogoji. Okay. 39. Yes, please. Okay, I've seen it. Okay. Go ahead. You're going to read to us. Well, I've not read Yoruba. She's always just dropping for emphasis. I've not read Yoruba in a while. Well, you read it now. We are breaking the jinx. So, starting. Ọgbà ilé náà tóbi lọ́pọ̀lọpọ̀. Ilé alájà méjì ni. Wọ́n gbin onírúurú òdòdó aláràbarà àti àwọn igi síwájú ilé náà. Ọkùnrin gíga kan ló yọjú láti ẹnu ilẹ̀kùn onírin ńlá tó wà níwájú ilé yìí. Ó rí Túnjí àti ọ̀rẹ́ rẹ̀, ó sáré wá bá wọn sí ilẹ̀kùn. Désóyè ni orúkọ ọkùnrin náà, àmọ́ Désóyè Agoro làwọn ènìyàn sábà máa ń pè nítorí ó jẹ́ èèyàn tó ga fíofío. Ó tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 6. Nígbà tó ṣí ilẹ̀kùn tán fún Túnjí àti ọ̀rẹ́ ẹ̀, ó ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá tẹ̀rín-tẹ̀rín. Gbogbo ẹ̀yìn ọkùnrin náà ló pọ́n kankan bíi ti ajẹgóró. Àwọn ètè rẹ̀. Go back now. Gbogbo. Eyín, sorry. Okay. Gbogbo ẹ̀yìn ọkùnrin náà ló pọ́n kankan bíi ti ajẹgóró. Àwọn ètè rẹ̀ sì dúdú yàtọ̀ bíi ti àwọn tí sìgá ti di bárakú fún. Ẹ̀rín tí ọkùnrin yìí rín àti ọ̀yàyà tó ṣe jọ Túnjí àti ọ̀rẹ́ rẹ̀ lójú púpọ̀. Báwo lẹni tí a ò mọ̀ tẹ́lẹ̀ ṣe wá ń kí wa tẹ̀rín-tẹ̀rín báyìí? Èrò yìí ló jẹyọ lọ́kàn Túnjí. Désóyè fi ọwọ́ júwe ibi tí wọn yóò gbà fún wọn. Àwọn méjèèjì rọra ń tẹ̀lé jẹ́ẹ́jẹ́ bí wọ́n ṣe ń lọ. Ojú tí wọn yóò gbé síwájú, ajá dúdú ńlá kan ni wọ́n ń wò.
Thank you. Let's stop adults. We've read about bears. I think we're done with animals. Okay, that was smooth. I think it's really a while. If you now read every day, what will happen? Okay, we'll move to the next one. This one, come on, how would we do anything with different books assorted and will not take on an autobiography? It is not possible. What about biography, autobiography? As long as it's a biography, it will be an offense. All right, so the book is titled Left in the Lodge. And it is a biography of Chief Michael Adewale Adebiyi. Written by Smollett Adetoyosi Shitu Alamu. Smollett. Adetoyosi Shitu. Let's go very quickly to page 68. 68. Yes. I like the fact that when you open thus far, you've not rustled papers. I've not heard the noise. That's impressive. Okay. Don't rustle paper now. I've praised you. All right, go on. So, as human beings, we are great not only because we do endure, but more because we are willing and able to adapt to life. One thing is culture. It is that the talent we have do not necessarily translate into greatness. No, they don't. Men and women with much higher talents and even skills do not always become great people in life. To become great, we must be ready to hone the talents and skills God has given us always to perfection. Since his teenage years, Michael Adewale Adebiyi has always tried to do just that. As a young grade 3 teacher, he started planning for the kind of future he wanted to work and also live in. A future of comfortability, gracefulness, promise, and hope. A workplace that would challenge his industry's sense of hard work and entrepreneurial abilities. Was he on the threshold of these? We shall soon find out. For now, it was bye-bye to rural life and living and welcome to a workplace whose environment is cozy and could encourage him to be more hardworking and fulfilled. A giant leap appeared to have been made. How would the landing turn out to be? The banking years ahead of him would tell. And what's the next chapter? The banking years. Chapter 7. Chapter 7. So you should go get yourself this material, Left in the Lurch, a biography of Chief Michael Adewale Adebiyi, if you want to get more details on that particular one, because I mean that's quite appetizing. It's a very strong teaser you just give to us right there. Okay, thank you very sincerely. Doing justice to my favorite read of all reads, biographies. And then we'll be taking on this last one right here. I mean, the color, the design looks like a child. I mean, you have to be a child. It's fun. Okay, so it's titled Real Fitness. 100 games and activities to get girls going. 101 games. Okay, 101 to get girls going. We're girls, so let's have fun. Go to page 30 and 31. 30. So yes. 18. Yes, okay. Have a scavenger. Go on a scavenger hunt adventure through your neighborhood or a local park or trail. Along the way, try to locate each of these things listed on the next page. Okay, that will be page 31 now. Okay. Yes. Take pictures or just make a checklist. Since you can't bring the items home with you, gather small leaves and flowers or other items to make a collage when you get home. To make a collage. Assortment of pictures. So let's go to page 31. And what are those things? You know what I think I like about this part is the fact that you could create a book for yourself or for somebody else to be enjoyed. Remember, the first one we took on is a picture, kind of like a picture book or map reading. So let's see what are the things you're going to repeat. So the first one is a living tree. Okay. Tree with lots of leaves. So you definitely cannot take the tree home. So what do? You take a picture of it. Yeah. So the second one, a green trash can. Of course, you can't carry specific. That one. Also, it has to be green. It has to be green. Swings. What's that one? Swings. Swing. You can't carry that either. At all. You just snap.
someone wearing sneakers, you're always down. You can't carry that. No, you're hiking. Maybe they said that's a park, right? So maybe a place where you have, like, we have Freedom Park here in Oshobo. Okay. So you could take pictures of people with sneakers on and all that. But you can't take that as well. That's kidnapping. Okay, what's the next one? A pretty rock. That one I'll carry it on. What was that? A pretty rock. A pretty rock. Okay. I'll take it on. Next one. A dog. What will you do to that one? You see a dog? So you take a picture. Okay. I'll take a picture at a distance. So a baby stroller or baby, if you're cute. A baby stroller or a baby. So that will be pictures as well. Action. Okay. A blue car. Pictures. A fire hydrant. Picture, definitely. A USPS mailboard or mailbox or mail truck. Pictures as well, and then you put them together and you form a collage for somebody to watch. Now, Baraka, it's been fun having you. I have something on jokes, but we have to go right about now. So I want you to look in the camera, and in 10 seconds, what's your parting shot? I have a lot to say. 10 seconds. So, let's give up and love yourself. Thank you for keeping it short and simple. We have had the honor and the pleasure of having Barakat Oyedele on the broadcast of Bookshelf for today. Dear listener, you have heard her. Remember, we still have a mandate. It is still running. And even at the end of the year, at the expiration of this year we are in, it still works. Learn, keep learning, and keep getting better for yourself, for us, and of course, the entire human race. My name is Damilola Raphael. I'll see you on another episode of The Bookshelf. It is goodbye and God bless. All schools are mind the one. John programs projecting culture and tradition to the world. Brought to you in a unique Western Spring and Western Spring Television. Coming home in your car. Bon, déjà, je m'appelle Koray King, je suis artiste graphiste illustrateur. Ce que je sais, c'est que je me suis juste rendu compte que j'avais un message à passer, à dire au monde. Et je ne savais pas que ce type de message pouvait faire de moi un artiste. Je ne sais pas. Il faut retrouver dans son... Les Acadiens vivent avec les autochtones de la forêt et des peuples anciens. Donc on ne peut pas dissocier. J'appartiens à un milieu, je suis au Gabon, un milieu tropical, humide. Du coup, mais la vie que la nature impose aux hommes de se sentir à l'aise. Il y a une façon d'être à l'aise et d'être bien lorsqu'on vit dans ces zones tropicales, humides. Pourquoi il y a besoin de résilience? En même temps, c'est une question qui me fait rire. En même temps, c'est une question qui m'attriste parce que on n'a pas besoin de vous dire de quelque chose pour votre vie. C'est son nom. On sait qu'il faut que tu montres quelque chose. Nous sommes un peuple de la forêt. Et comme je disais, nous sommes... En fait, c'est pas l'un contre l'autre. C'est l'un et l'autre. C'est l'un et l'autre. On ne peut pas dire culture gabonaise sans dire nature. Et voilà pourquoi il faut faire un travail très détaillé, très clair pour la génération qui viendra après nous, pour qu'ils comprennent quel défi on avait dans notre époque, dans notre ère. Je pense qu'aujourd'hui, nous sommes devant l'histoire, devant une jeunesse, devant des jeunes qui nous suivent. Je pense que pour nous, il est important ce type de projet qui va pousser les enfants à s'intéresser à la protection de l'environnement. Ce que je sais, c'est que nous sommes dans une ère où il faut faire quelque chose parce qu'on va perdre certaines vraies valeurs. Parce que ce que l'homme il a oublié, il a l'impression qu'il est le plus fort, mais c'est le plus fragile. C'est le plus fragile dans la chaîne.
Et, le message que je passerai maintenant en tant qu'artiste, c'est que, en disant que bon, il faut qu'on s'arrête à un moment donné. Qu'est-ce qu'on essaie de faire? Où va l'environnement? Comment on peut faire? Peut-être qu'on essaie de penser quel journalisme qu'on fait la société, le bon sens, où on l'a fait. Fewer than 400 elephants are surviving in this country today, and they're still being poached for their ivory. Elephants can be a major draw for our tourism if we protect them. So please tell your family and friends, report all wildlife crimes and stop the sale of ivory, because protecting nature protects all of us. Ours it is. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم والصلاة والسلام على الرسول الكريم سيدنا محمد وعلى آله وصحابه وذرياته وآل بيته ورضي الله عن كل صحابة أجمعين. All praise is due to Allah, the Lord of the world, the most merciful, the most gracious, the Lord of the day of resurrection. He is only one we ask for help, and to him we put our direction. We ask him to guide us to the straight path, mashallah. We ask Allah to beseech his blessing upon the Holy Prophet of Islam, Muhammad sallallahu alaihi wasallam, and all that have been practicing Islam with sincerity from now until the day of resurrection. It's another beautiful Friday, and you are welcome to your program, Sabila Roshad. Sabila Roshad is a program that's meant to guide our hearts, to guide our thinking, to guide us to the straight path and the path that Allah subhanahu wa ta'ala has prepared for the true Muslim. I remain your Sheikh Dr. Murtada Biyemi Asunusi. And on today, yes, being Friday, mashallah, we are looking at Allah's favor. A lot of people have been running at and skater. A lot of people have been complaining about the economic hardship. A lot of people have been complaining about different things. Many people have been running to depression here and there. We have to look on how to get Allah's favor. With Allah's favor, mashallah, you are safe. With Allah's favor, yes, you are blessed. With Allah's favor, you have been, you will receive His mercy, mashallah. So we are looking at the world favor today, which has to do with fadlu. When Allah subhanahu wa ta'ala said in the Quran that yes, a lot of people will be favored by Him, and when you are being favored by Allah, you don't need much to get what you need. You didn't need much to be among the affluence. With Allah's favor, you are good to go, mashallah, as human being. And that's why we need to look at what really constitutes this favor. That's what we are discussing this evening, mashallah. Allah subhanahu wa ta'ala said in the Holy Quran that the Holy Prophet sallallahu alaihi wasallam was sent. He said, yes, you are not sent except to be a mercy to the world. With Allah's mercy, you are very close to His favor. You are very close to His favor. That's Rahmah. With Allah's Rahmah, you are close to Allah's favor. So how can we attract Allah's Rahmah? To attract Allah's Rahmah simply means that you have to do His bid. You have to do Allah's bid. You have to really do what He loves, what He wants us to do. We know our children at home. We love them to listen to us. We love them to pay attention to our instruction. So that's the same thing when Allah subhanahu wa ta'ala says that, yes, I've sent down to you the instruction
And you have to heed to this instruction. By heeding to Allah's instruction, you will be a good person, you will be a righteous person, you will always be kind to other creatures, not just only human beings. We've been saying this, that Islam is not just talking of being kind to human beings alone. You have to be kind to other creatures, in fact, including the jinns. And that's why we're being told that there are some certain things that you don't do as a Muslim. You don't just throw hot water outside indiscriminately, because some certain creation have been going by that time that you are throwing it outside. So you have to be to consider other creatures that you cannot see. And again, we should be mindful of some tiny creatures that Allah created. That's what makes you the friends of Allah, the waliyullah, the friends of Allah. By being conscious of all these that I'm mentioning, there are some certain creatures that are so small that they are on the ground. When you are walking, Islam didn't want us to be walking as if we are the only one created by Allah subhanahu wa ta'ala on that ground. So there are some certain creatures that we should be mindful of. So in order to seek to get Allah's favor, we need to be kind, we need to be merciful to all other creatures. In fact, including our environment. We need to be kind and be merciful to our environment. So there are some certain things that work hand in hand that will secure us Allah's favor. One of it is barakah, the blessing. So the blessing simply means that when you are doing some good things consistently, it will become barakah on you. It will become blessing on you. Something that you have been doing and you did not stop doing it. For example, you have been engaging in charity. You have been engaging in advising people on what is right and what to be done. So this will definitely, at some certain point, become blessing on you. So we need to increase our righteousness. We need to increase our consciousness of Allah subhanahu wa ta'ala. It's called taqwa. We have to be conscious of Allah's existence. That is taqwa. Yes, we are afraid of not being punished, and we are seeking His favor at all times. That's why Allah subhanahu wa ta'ala says that yes, we should be among those who will be denying, who will be encouraging people to do what is right, and we should not stop on that. We should always increase or multiply our righteousness at all times. So then we talk of ni'mah, that is grace. We should always seek Allah's grace. And yes, grace and favor, they work hand in hand. Then as-salat. Yes, in language, as-salat means prayer. We should not miss our salat. That is our salawat al-hams, our 5 daily prayers as a Muslim. We should be conscious of our salat. When it's time for salat, we should go for our salat. In a salat, kanat ala al-mu'minina kitaba mawquta. Definitely, salat is timely. It's timely. There are time for salat. We should not delay our salat as a Muslim. With constant salat, with timely salat, definitely we have been seeking Allah's favor. Then as-salam, we should be peaceful in our conduct. We should be peaceful in whatever we are doing. So being peaceful is part of what will earn us Allah's favor. We need to always do all this, mashallah, and it will assist us, it will guide us a lot. So to attract mercy of Allah, to attract Allah's favor, we need to be merciful and we need to be kind to our family, to our colleagues, to whoever we come across. We need to be kind to them. The religion should not deny us from being kind to other people of other religion. The tribe mark should not, or the tribe we belong should not deny us from being good to other people of other tribes. So, in fact, the whole Islam forbids being tribalistic, forbidding us from being tribalistic. So this is so much important as a Muslim, and this is what we really earn you Allah's favor. So you want to get Allah's favor, you have to heed to the instruction and the teaching of Holy Prophet sallallahu alaihi wasallam.
There are a lot of teachings of prophets that we are not paying much attention to. We only pay attention to the dressing, but we at times forget that the real Sunnah of Muhammad is the character of Muhammad. So how did he relate with his neighbor? How did he relate with his family, with his immediate family? All this, we need to put it into consideration as a Muslim. So yes, if your Islam is not really entail mercy, you should you should know that yes, that's not the real Islam. Your Islam must entail mercy. Your Islam must entail kindness. Yes, that's what makes you a real Muslim, because that's what makes Muhammad a Muslim. He was a kind man, was a very generous man, very merciful to the people. And in fact, Allah said in the Holy Quran, لَقَدْ جَاءَكُمْ رَسُولٌ مِّنْ أَنفُسِكُمْ, a prophet have been raised among you. Asisu alayhi ma'anitum arisu alaykum bil mu'minina raufur rahim. Yes, this very particular prophet, he understands the message, and he is very kind to people. He is very, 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 very kind and honest to people. So we should be kind and honest to our people. That's what makes us a real Muslim. MashaAllah, we go on short break now. We'll be right back. And when we come back, we shall be giving you the concluding part of our lecture for today on our program, Sabil Al-Rashad. Wow, look at that. Until recently, I had my idea it is strong. It's a small amount of sales, meeting, just on else. Strokes. The sale has no more value. Yet, so it is having the pangolins to think. This one's name is AI. It was rescued from the illegal bush trade. He's going into the wild where he belongs and professionally. Home sweet home. Say no to illegal bush trade and report wildlife crime. Because poaching steals from us all. Alhamdulillah Rabbil Alameen, MashaAllah. You're welcome back to your program, Sabil Al-Rashad. Yes, we have been discussing Allah's favor. How can we attract Allah's favor? You have to be merciful, because it's one of Allah's name, Ar-Rahman, the most merciful. So we have to emulate this and be merciful to people. Then we have to be kind to people. That's what religion is teaching. It's not just about going to mosque. It's not just about fasting the month of Ramadan. No, it's about you exhibiting what religion teaches you. Not just by saying it. We have a lot of preachers today, a lot of evangelists, religion evangelists today, but they are doing opposite of what that religion teaches. Your religion teaches you to be kind to people. Your religion teaches you to be forgiven. You should forgive people no matter what. Yes, and you should be honest at all times. This is part of the teaching of Rasulullah sallallahu alaihi wasallam that every Muslim must emulate in their day-to-day activities. So yes, coming together, according to Rasulullah sallallahu alaihi wasallam, he says, "Ajamatul Rahma." Yes, it's gathering of the Muslim. It's a blessing. It's a Rahma. It's a blessing. It's a Rahma. It's a mercy. And like we are saying, coming together of the Muslims should not be a cause. It should be a blessing. So if some certain people do not understand Islam, you should be there to teach them and say, look, we have to be considerate of other people. Your neighbor has some certain rights that you need to respect. Your neighbor has some certain rights that you need to guide. So these are part of what Islam is teaching. Yes, no Muslim
should go belly filled into his bed while other Muslims are hungry. This is part of the teaching of Islam. So, and that is what will attract Allah's favor unto us. We need to look into the affairs and into the welfare of our neighbor, not just necessarily a Muslim, but our neighbors. We have to take good care of them. We have to look at them, see to their welfare, ask about their well-being, and be there for them. It is part of the responsibility of the Muslim, and this is part of the Salat. It is part of the Salam. Like I said, the early Prophet ﷺ says, if you salam, you spread the peace. It's not just by being called a Muslim. No, you have to be there as someone who is spreading peace, who is spreading salam, who is spreading salam. So no one should be injured from your hand and from your tongue. That is one of the teaching of the Rasulullah. Your hand should not harm people. You should guide your hand from harming other human beings. And you should guide your tongue from injure people. A lot of people are being injured today by a lot of people's tongue. You should guide your tongue. Don't say ills of other people. In fact, there is a portion in the Holy Quran where Allah subhanahu wa ta'ala says that, yes, the best for you is to say something good to your fellow human being. Is the best for you than even give out charity. A lot of people are being posed today that, oh, I've been giving out charity, I've been praying salat, I've been paying zakat, I've been fasting in the month of Ramadan, but they cannot control their tongue. And all that they are doing, their tongue have been destroying it. It's not just by calling you, by answering, oh, I'm a Muslim. No, your character must go with that, what you profess. If truly you are a Muslim, your character must be Islamic. If you are truly Muslim, your attitude must be Islamic. Not just in the public, but in the closet. So we have to do all this, mashallah, to demonstrate that we are truly a Muslim. And we should not do it just because we want people to call us a Muslim or call us Muslim. We should be doing it because we are seeking Allah's favor. We are seeking Allah's favor. And that's why when we want to pray, there are some certain group of people that says, oh, there's no need for niyyah. But some people say, some Imam says there's need for niyyah. Like Imam Malik believed that there's need for niyyah. And the niyyah in a mazhab Imam Malik, many a times those who call it says, Nawaitu fardu salatu subuh lillahi ta'ala. I'm praying because of Allah. Ta'buda lillahi ta'ala. Libtigahi wajhi Allah. They're just to see Allah's favor. So we should seek for Allah's favor. When you seek for Allah's favor, definitely the mercy will follow. Definitely the grace will follow. Everything will come in place for you. So like I said at the intro of this program, Ar-Rahma, which is mercy, goes with blessing, which is barakah. It goes with nema, which is grace. And the end of it all, it will end us the favor. And whoever Allah's favor, it will enter Al-Jannah. Because Al-Jannah is for Allah. And Allah will only admit those who are in His favor to enter Al-Jannah. So for you to enter Al-Jannah, all you need to do is to be merciful to people. All you need to do is to be kind to people. All you need to do is to attract Allah's grace. That is ni'mah. And all you need to do is to make sure that, yes, all that you are doing is in conformity with Islamic teaching. And you can't be Pope, Catholic more than Pope. You can't be Muslim more than Muhammad. Let's go and read more about the life of Muhammad and make sure that we become more generous, we become more kind and favorable to other people. I said that Islam talks much about salat, and that's why you hear people today say that we are going to as-salatu. Simply means that we are going to gather in order to come together to bless other people.
Your gathering must be there to bless people, not just to favor yourself alone. If you are favorable or you are blessing to other people, definitely you will attract and get Allah's blessing. I love this hadith so much. And the hadith read as source. Ar-Rahimun Ar-Rahman Iriamuma Faladi Yaramakuma Fisama. That is, the Holy Prophet says that Allah subhanahu wa ta'ala will bless those who are blessing other people. Ar-Rahimuna Yaramu Rahman. Iriamuma Faladi Yaramakuma Fisama. So try as much as possible to bless people beside you, to bless people in your midst, and for you to attract Allah's blessing. So let's do all this, mashallah. Don't just be a Muslim. Be a Muslim that is very Islamic in everything that is doing. May Allah guide every one of us, mashallah. And we pray to Almighty Allah subhanahu wa ta'ala to make us as a faisal that we bless other people. A faisal that we be favorable to other people, that we attract blessing and favor of Allah at the end of it all. I thank you sincerely, mashallah. May God Almighty Allah bless every one of us and bless our country, Nigeria. Let's take from this lecture today, mashallah, to make sure that, yes, we serve Allah subhanahu wa ta'ala by blessing other people so that Allah will bless our country. The Holy Prophet sallallahu alaihi wasallam says that, yes, if you are so kind to people, Allah will put barakah on your land. That is, Allah will bless your land. Everything that will come in out of your land will be blessed. So means that we will not be hungry, because Allah subhanahu wa ta'ala will put blessing on our land. And yes, we will not go hungry. So all that we are saying is that let's make sure that, yes, whatever we are putting forward is what we attract favor of Allah subhanahu, not what we attract Allah's wrath. Because something like corruption will bring nothing to us but Allah's anger, Allah's wrath. Something like facade will bring nothing but Allah's wrath. Let's make sure we put something good forward, and thus we attract nothing but Allah's favor. In the Holy Quran, Surah Nuh, Allah said, yes, the Noah, the man we call Noah in the Bible, is called Nuh in the Quran. At a point, he asked Allah subhanahu wa ta'ala that, oh, I've been talking to my people, and I've been telling them that if they heed to Allah's instruction, definitely you will send down to them that rain of blessing, or that blessed rain. And when the blessed rain comes down, mashallah, it brings nothing out from the land than the blessing. We had what happened in Florida of recent. May Allah subhanahu wa ta'ala console those who lost their people, and many things that got destroyed. May Allah bless every one of us. So, mashallah, thank you very much for listening to this very particular sermon today. Until next week, mashallah, when I come here with another beautiful edition of your program, Sabil Rashad, I remain your Sheikh Dr. Murtada Biyemi As-Sunusi. As-Salam as-salam wa illa liqa.
bẹ́ẹ̀ ro lẹ́mọ̀dà o kọ́ ẹ̀ má dìbò sí kalẹ̀ láti lè jẹ́ kó ní àlùkò fi sùn ìdílé wọn. òtítọ́ ọbẹ̀ ni pé kò sí ìdílé kan tí ò ní pèníjà tiẹ̀ ṣùgbọ́n ẹ̀wẹ̀ náà fi ń ṣe àti káàkó sí ìjà náà lè yí ìdílé yọ̀sí bí wọ́n lókun lọ́kọ̀láyà lọ́lọ́kan òjò ètò tí mo kàkó tó bèrè sí wọn láì fẹ́ pé lórí ọ̀rọ̀ náà wò sílẹ̀ nínú ìdílé bẹ́ẹ̀ làwọn àlejò náà yóò máa jẹ́ ká mọ ọ̀nà tí wọ́n lè gbọ̀n fún ó máa pàdé ìwà àfàbí lórí ìgbòho àgbẹ̀jọ òwúrọ̀ tí àtúntẹ̀rí ọ̀hálà ní ìkànnì móhùnmáwòrán Western Spring Television ìkànnì àádọ́wà lórí StarTime gbẹ́bírò tọ̀sẹ̀ yìí ó máa yàtọ̀ ní kò ní yàtọ̀ fọ́. Àbújá ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà, ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn. Gbogbo àwọn ilé-iṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Lọ́dún 2003 ni àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014. Kódà lọ́dún 2016 àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn kìrìsìtẹ́nì. Ẹkùn ìdìbò 6 ló wà nílùú Àbújá: Abaji, Buhari, Gwagwalada, Kuje, Kwali àti Abuja Municipal. Kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ Nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. Ìlú Àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀. Èdè Yorùbá jẹ́ ọ̀kan lára àwọn èdè tí wọ́n ń sọ ní agbègbè Niger Congo. Èdè Yorùbá gbajúgbajà ní àwọn orílẹ̀-èdè tó ń bẹ ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Ó kéré tán àwọn ènìyàn bíi mílíọ̀nù 14 ló ń sọ èdè Yorùbá lónìí. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí StarTimes. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, akọ́mọlédè. Western Spring Television. Ours it is. bẹ́ẹ̀ ni ẹ̀rí fẹ́rí mo rí wọlé bó ni akínyìn níbi gbogbo táfẹ́fẹ́ ìkànnì yìí tó wá fẹ́ dé ìkànnì Western Spring Television channel 190 láwà lórí àpótí ìwòran StarTimes DTT. ẹ kú lébà ilẹ̀ àkàràdé ẹ̀rìn wàá bá ilẹ̀ akérò ọ̀nà bá a bá ti ríra ẹni péjọ méjì péjọ mẹ́ta ẹ kú àti ìlà akíra ẹni. tẹ́ ẹ bá wò ó ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa bó ṣe ń lọ
lórí ìkànnì Western Spring Television Channel 190 StarTimes DTT bó ṣe ń lọ lẹ́tọ̀ kan tí tẹ̀mọ́lẹ̀ sí ti ń lọ lágbọ̀n àṣà àti ṣe ọ̀rọ̀ ààbò ẹ̀ka ọ̀rọ̀ ajé ọ̀rọ̀ kan lẹ̀kan balẹ̀ wọ́n pe tó bá kan rógun báyìí ṣe mọ̀ pé ó ti kàngbà kọ ìjẹ́jọ́ látàtà pínṣẹ̀ lórí ètò yìí ọpẹ́ ní fọlọ́run ọba aláwùrábí tó tún mú wa padà wá lónìí Joshua ọmọ Adénípẹ̀kun lórúkọ tèmi èmi lọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ pátákó ẹ̀rẹ̀kẹ̀ sí ọmọ eléré mẹ́fà omi àtàǹbẹ̀ bá tún pè mí lọ́hùn bàbá tíṣà pẹ́kí rẹ̀ kí ara mi ló ṣe gbígbóǹtajà kíkan tàgbò odi dẹrẹ́ nìkan ní báwọn kìtì ẹ̀ ní mẹ́ya lónìí àwọn àlejò mi àwọn lámẹ̀tọ́ mi tó ti wà nílé agbára tájọ pẹ̀kẹ́lu tájọ jẹ́ lẹ́nu tí ó sì kúnná ọ̀rọ̀ kan látúngbéyẹ̀wò lónìí tọkàn wá tó ṣe ọmọ alára gbọ̀ngbọ̀n ẹ̀jẹ̀ ti apá ọ̀tún mi ní ìbẹ̀rẹ̀ comrade Musa Abdulsalam Akínọlá ẹ bá ń gbóhùn. mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí afẹ́fẹ́ bá ń fẹ́ dé orúkọ mi ni comrade Musa Abdulsalam. ẹ ṣeun lápá bíi. Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí òun lèmi ń jẹ́. ẹ ṣeun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ lórí ètò yìí àwọn nǹkan tó ṣe pàtàkì ọ̀rọ̀ tó kàn wá tó ṣẹ̀wò mọ́ wa lára tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbáyé gbádùn wa lórílẹ̀‐èdè yìí láwùjọ yìí ní nǹkan tá a máa gbé yẹ̀wò ń bì sẹ́ẹ̀sì mọ̀ pé mo máa ń sọ nǹkan kan kórílẹ̀‐èdè Nàìjíríà ò lè dá káwùjọ wa ó lè dùn ún wò kó lè dùn ún gbé ojúṣe mi àti ẹ̀yin ni. nǹkan kan tá a gbé yẹ̀wò lónìí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba lórí ètò yìí lẹ́nu ọjọ́ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà. ààrẹ orílẹ̀‐èdè yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe àtúntò bí ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn náà láti ń gbọ́ ààrẹ ó túntò wọ́n fẹ́ tún àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pé wọ́n ó tún wọn tò wọ́n fọwọ́ òsì júwe lé fún ọ̀kan wọ́n ní wọ́n ó dá wọn kan dúró kí gbogbo ẹ̀ ó tún lè kú mú bí ìdodo ẹ̀fọn lórílẹ̀-èdè Nàìjíríà kí ìṣèjọba tí ń bẹ́ńtà yìí kó lè gbẹ́rù dákẹ̀sán àwọn kan ń lọ́bì wọ́n ń lọ kòkó ṣe é sì mọ̀ kò sẹ́ni tí mo fẹ́ kí jẹ́ bọ́ lọ́wọ́ òun àbí tí mò ń sọ òye àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn mọ́ta aláwìn mọ́jọ pẹ́ngbá ibì kan ni ó padà já sí o ọ̀rọ̀ ti wá já síbi tí ó já sí ààrẹ ti fọwọ́ òsì júwe lé fáwọn bíi méje kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ ó sì tún yan àwọn míì ó fowókọ wọn sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà àwọn òǹwòye wa ń sọ ìníbàlọ́wọ́ náà máa ń jẹ́ díẹ̀ kó tó di pé ń taari rẹ̀ sáwọn lámẹ̀tọ́ tí ń bẹ nù lé àwọn òǹwòye wa ń wò wípé àáwù tẹ́lẹ̀ gan-an fọkàn tẹ́lẹ̀ àwọn yìí wà ń bẹ̀ sóyí nǹkan padà ní sáwọn ènìyàn wà mú ká yí padà ìyà jẹ́yìíra tí ń jà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sáwọn ènìyàn mú kó yí padà àwọn kan tiẹ̀ ń wo bóyá ó ṣèlú láàrin orílẹ̀-èdè Nàìjíríà fi ń ṣe bóyá oúnjẹ táwọn ń jẹ ti tó káwọn ilé ń bọ́ bẹ̀ lára àwọn mínísítà tí wọ́n dá dúró láti rí Tahir Mamman tí í ṣe mínísítà fétò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà mínísítà fọ́rọ̀ àwọn obìnrin Uju Kennedy Ohaneye àtàwọn míì báwọn lára àwọn míì tí wọ́n yàn láti rí Bianca Ọdúnmẹ́gu Ojukwu aya Dim Chukwuemeka Ọdúnmẹ́gu Ojukwu wọ́n yan àwọn yìí láti ìpínlẹ̀ Plateau náà Arinentaweyi Watda àtàwọn míì lára èèyàn ẹ̀jẹ̀ ń wá taari rẹ̀ sódò àwọn lámẹ̀tọ́ mi ọ̀dọ̀ yín ní ti bẹ̀rẹ̀ comrade Lamina Ọmọtóyọ̀sí Kamiludeen àwọn tí ń bẹ ń bẹ̀ tẹ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n wà ń bẹ̀ gan-an nǹkan yídande nǹkan ṣe bí ẹni yídande bó ti rí sáyípadà àwọn eléyìí tí ààrẹ yàn yìí ni ó mú kí nǹkan dáa kílẹ̀ tó mọ́ lójijì bó lẹ̀ ti rí sí àtúntò ọmọ ìgbìmọ̀ aláṣẹ. Well, ní ìwòye ti tèmi tẹ́nìkan ò fi iṣẹ́ rán mi. ẹ jẹ́ ilé pẹ́ nìkan ọ̀dà mo fi iṣẹ́ rán yín àbá fi iṣẹ́ rán mi. tẹ́nìkan ò fi iṣẹ́ rán mi tó ṣe pé èmi fúnra mi ni mo fi iṣẹ́ rán mi. nǹkan tí bá sọ lórí móhùnmáwòrán ni ìwòye tiyín ìwòye tèmi. yò. tẹ́ bá wò ẹ rí i pé àwa náà tá a jọ ọmọ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwọn là ń pariwo wípé bóyá kí bàbá ẹ̀ kó tó pààrọ̀ ààyè àwọn kan ìyẹn rìsọ́fù lédè òyìnbó pé kán tòótò
ìyẹn àwọn tí wọ́n jẹ́ adarí tí wọ́n jẹ́ abẹ́sìnkáwọ́ ààrẹ àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn láti bí oṣù mélòó sẹ́yìn làwọn yẹn sọ pé ó yẹ kán ṣe kódà àwọn yẹn tẹ̀ tún gbé oríṣiríṣi àpẹẹrẹ wá láti òkè òkun ààrẹ báyìí nígbà tó ṣe séjì báyìí ó da àwọn kinní ẹ̀nù ó yá ó sáàkì kan ó sáàkì kejì ó change àwọn kan ní ó mì pé ìwòye àwọn tó ń sọ náà ni wípé bóyá àwọn ibi tó mẹ́ẹ̀ yẹn tó bá change ẹ̀ bóyá ààrẹ ó lè mú àwọn míì wá tí àwọn náà ti rí ibi tí a sì ṣe àwọn tí wọ́n fẹ́ kúrò yẹn ibi táyì sí wọn wà yes ẹ jẹ́ kí n sọ pé mo ṣe gbósùbàkárì fún àwọn tí wọ́n rorú nǹkan yẹn then mo rẹ̀ gbósùbàkárì fún ààrẹ náà wípé because tẹ bá wò ààrẹ nípa láti ṣe resolve gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ àmọ́ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ yẹ láti yí wọn padà láti change wọn àbí láti yọ ẹlòmíì kúrò ààrẹ dẹ̀ nípa láti mọ́ gbọ̀n nǹkan tẹ́nibọ́dí bá ń sọ torí pé kò sí nínú constitution nàìjíríà wípé dandan o tí ààrẹ kan bá ti jẹ àbí gómìnà kan bá ti jẹ o ó gbọ́dọ̀ táwọn yẹn bá sọ pé kó yọ yẹn ó gbọ́dọ̀ lọ yọ ẹni yẹn àbí dandan ẹni báyìí ló gbọ́dọ̀ lò láti fi ṣe mínísítà àbí kọmíṣánná ní ọ̀ndà ẹ̀ so constitution kan ò gbé lágbára pé dandan o gbọ́dọ̀ àbí kó lọ mú níbì kan àbí báyìí kò ti mú wa ìwọ tó di ààrẹ àbí tó di gómìnà ìní ó lo ọpọlọ rẹ pé ta ni ó bá mi ṣiṣẹ́ tí ìfini ṣe àṣìṣe àwọn wo ló dáńtọ́ àwọn wo ló dáńtọ́ kódà ẹ jẹ́ kí tẹ̀yìn bẹ́ẹ̀ bá lo ẹ má jẹ́ kí tẹ̀yìn téèyàn bá lo ọmọ bíbí inú ẹ̀ tó fi ṣe mínísítà àbí tó ọmọ bíbí inú ẹ̀ tó fi ṣe kọmíṣánná àápariwo làápariwo. ẹ rò pé nǹkan ilé ìwọ̀n ní dànkarú. alápariwo sẹ́ tẹ́ ẹ bá lẹ gbé lọ sí kóòtù ẹ̀ lè jàre bọ̀ ńbẹ. kí ló dé. torí wípé òfin nàìjíríà ò sọ wípé dandan gómìnà àbí ààrẹ àbálága wọn gbọ́dọ̀ yan mọ̀lẹ́bí wọn láti bá wọn ṣiṣẹ́ papọ̀ òfin ò sọ pé dandan ìta ni kẹ́tì lọ́mú yẹn tó bá wọn ṣiṣẹ́ papọ̀ wá. ó sì dání lójú ní. bẹ́ẹ̀ ni kò sófin tó sọ tó yẹ kó fi sọ ni a ṣe bá rí gómìnà kan ní orílẹ̀-èdè nàìjíríà ẹ̀kọ́ lọ́n forí jìn nípínlẹ̀ ondo gómìnà àná nípínlẹ̀ ondo tí ó sílẹ̀wọ̀ rotimi akérèdọ́lù ọmọ bíbí inú wọn wo ni wọ́n fi ṣe kinní kan tó yẹ pé supervisory kinní kan chairman or something tó yẹ pé gbogbo àwọn commissioners nípínlẹ̀ under ìnáwó àwọn ló ń supervise ló ń oversee wọn kó tó yìnbọn kú máa yẹn dẹ̀ lè èèyàn tó mọ̀ nípa òfin dáadáa ni ẹ̀rí ó ti ṣe olórí ó ti ṣe ààrẹ fún gbogbo àwọn ẹgbẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí sẹ́yìn irú wọn lè ṣe nǹkan tí òfin bá sọ and ìgbà tó ṣe é báwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo tó èmi ò rẹ́ nìkan tó wà lọ sí kóòtù pé tó ilé ẹjọ́ o bẹ́ẹ̀ yẹn lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀ sẹ́yìn pé kò sí inú òfin ẹjọ́ tó ń fáìní ẹnìyẹn ni pé wá o waste the precious time of the court wípé o waste àkókò ilé ẹjọ́ tó o fi ṣòfò wọ́n lè nìkan yẹn lọ mú bí 5 million àbí 10 million naira àbí 500,000 ó bá wù yóò tún sanwó tán pé irú ẹjọ́ ló wá gbé wá irú ẹjọ́ burúkú ló gbé wá so ká gbà wípé nǹkan tá a rẹ̀ sí ààrẹ ṣe náà láti rí wípé bóyá ibi kùdìẹ̀kùdìẹ̀ tó jẹ́ ká wo orú mínísítà fún ètò ẹ̀kọ́ èyí àti àwọn kan à ń sọ̀rọ̀ ẹ̀ ní sẹ́wọ̀n pé gíṣò nìkan mo ti sọ̀rọ̀ àwọn kan mo ní kí ààrẹ ó lé dànù. ẹ wá bóyá ààrẹ ó ti padà débẹ̀ àti bóyá wọ́n ń gbọ́ wa ní wọ́n ń wò àwọn aláṣẹ wò. ìyá irú ti NNPC yẹn èmi lè má sọ so tẹ bá wò ẹ pé ìdẹ́mi náà ò débẹ̀ ní pé bóyá tó bá tiẹ̀ kúrò ààrẹ àwọn kan wà tó yẹ pé wọ́n tán súnmọ́ ààrẹ náà àbí táàrẹ lè wò pé àwọn ilé tó mọ̀ nípa ẹ̀ jẹ́ kí n lò wọ́n. ìbéèrè tèmi ó béèrè lọ́wọ́ kó tó di pé tẹ̀wájú bóyá jẹ́ ń béèrè lọ́wọ́ Comrade Musa tá a kò tí wọ́n bá tó ó yẹ tẹ̀wájú. so ó ní wípé tẹ bá wá wo irú mínísítà fún education yẹn ó kàn tẹ gbogbo ẹ̀ báṣubàṣu báwo ni èyí ó ṣe sọ wípé ọmọ o gbọ́dọ̀ ọmọ tí ó bá pé 18 years kò gbọ́dọ̀ kọ wáẹ́kì àbí kò gbọ́dọ̀ kọ jamb kò bójúmu rárá ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín ọmọkùnrin kan wà ní Lagos State University báyìí sọ̀rọ̀ lọ́wọ́ yìí ó ní PhD ó dá PhD philosophy doctor at age of 25 years ó jẹ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló ní PhD ẹ̀ and ọmọ tá Alod lórúkọ ẹ̀ Alod lórúkọ ọmọ yẹn so Alod Ọlọ́run Fẹ́mi àbí kíní kan so ó wá ní PhD at age of 25 and I want to tell you àwọn tá tó ẹgbẹ́ mọ̀mọ́ ẹ̀ ní last convocation wọn ní LASU ọmọ yẹn ní supervisor wọn wọ́n wá ń sọ wípé lady kan wà ní social media Aminat Ige lecturer lòun UNILAG ló ti parí but lecturer ní LASU sọ̀rọ̀ mi yẹn lecturer lọmọ yẹn náà ọdún tó gbà lọ́wọ́ ọmọ yẹn bẹ́ẹ̀ tó bí ọdún 5 ọdún 6 ọmọ yẹn tó wà lára àwọn tó supervise iṣẹ́ rẹ̀
sẹ́yìn gẹ́tì mi lecturer ni mò ń sọ yìí o we have lecturers tó yẹ pé ní LASU tó yẹ pé ọmọ yẹn ló supervise and ní 2016 nígbà tó ọmọ yẹn graduate at 25 yẹn pé báwo ló ṣe graduate ní 25 bọ́ ẹ lọ wo nǹkan tó gbé jáde ẹni tó ti pé 20 years kó tó wọ school ẹ̀yìn tó jẹ́ pé graduate at age of 40 kò lè rí gbé jáde ọmọ yìí gbogbo kó lò ní primary school and secondary school bóyá gbé tó 10 years ó dẹ̀ lọ pàápàá ó lọ bóyá the Gambia àbí country wo ló ti lọ ṣe BSc ó ṣe yẹn tán ó ṣe masters ẹ̀ ó wá sí Nàìjíríà ó ṣe PhD ẹ̀ ní UNILAG ó dẹ̀ parí so báwo dẹ̀ sọ pé ọmọ tí torí ẹ̀ ń sá lọ́wọ́ tó lọ́pọlọ lẹ́sìn ní àwọn òyìnbó tẹ́bá òkè ẹ jẹ́ kí n lè kàn sí again ẹ wo ẹni tó ṣe Facebook táwọn wò yìí ọmọ ọdún mélòó nígbà tó parí secondary school bẹ́ẹ̀ni ó tún wá wọ school ó tún drop out ní school ní sọ mi yẹn nǹkan tó wá ń ṣe professor mélòó ló ronú àwọn professor across the world ni wọ́n ronú pé nǹkan tó máa ń gbé kalẹ̀ káwọn náà ti gbé kalẹ̀ in fact nígbà tí issue bẹ́ẹ̀ láàrin ọ̀rọ̀ Twitter ọ̀nà kìíní kan ẹ lọ wo ẹni tó dá kìíní sílẹ̀ mo ti gbàgbé ẹ̀ ní India èmi náà mo wà lórí app yẹn sọ mi yẹn ẹ lọ wo náà ẹ jẹ́ ká wá sí Nàìjíríà ń bì boy tó ní big point náà pè ní big lord ẹ lọ wo ọmọ yẹn ọmọ Ìgbò ni ọmọ ọdún mélòó ni kò tí ì pé 30 years now so ọpọlọ inú ẹ kí n máa fi wo ọmọ tó jáde at age of 13 years tó parí secondary school at age of 13 years tó lọ́pọlọ tó kọ WAEC fúnra ẹ̀ tó jókòó tó pass tó ṣe jamb tó pass ẹ̀rí jamb ò ṣe dọ́gbọ́n sí ìtọ́ mo bá mọ̀wé mo rí àgbàlagbà tó sáàtì fún ó jókòó fún jamb ní bí ọdún méjì sẹ́yìn ẹ má jẹ́ kí n tàn yín 68 ló gbà. ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé mínísítà yẹn kàn dojú gbogbo ẹ̀rú. ẹ fọwọ́ sí bí ààrẹ ti. mo fọwọ́ sí bí ààrẹ ṣe then tẹ bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ issue wà ń bẹ̀ issue wà níbẹ̀ mo rò pé nǹkan tí tẹ bá wo ti minister for youth tó lọ yẹn obìnrin yẹn bóyá issue tó wà ń bi tiẹ̀ ni pé kì í ṣe bóyá kó lẹ́sẹ̀ kan tó lè kà sí. iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láwọn àwọn tí ò ṣiṣẹ́ wọn pójú òṣùwọ̀n làwọn ni ó máa lọ. àwọn ọmọ Nàìjíríà kan wá ń wò mò ń bọ̀ ẹja wò báyìí àwọn ọmọ Nàìjíríà kan wò pé àwọn tó yẹ káàrẹ̀ ó lé lọ gan wọn ò lé wọn lọ bóyá kápá àwọn ilé ń lọ bí. ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ń tari ẹ̀ sí Comrade Musa. Comrade Musa sẹ́yìn rò pa àwọn tó yẹ kí ààrẹ fọwọ́ òsì júwe lé fún ni wọ́n fọwọ́ òsì júwe lé fún sẹ́yìn rò kó tún ku àwọn kan tó yẹ wọ́n tẹ̀lé wọn tí wọ́n lọ ẹjẹ́ ń ṣe ńlá hàn mí torí àwọn èèyàn ń pé mínísítà fọ́rọ̀ iná ọ̀rọ̀ ohun àmúṣagbára Abdulwaheed Adelabu wọ́n pọ̀ yẹ kí mínísítà yìí kó wà lára àwọn táàrí ó fọwọ́ òsì júwe ilé fún torí tí iná dà lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo ìgbà ní iléeṣẹ́ náà wa National Grid ní ṣubú yakata lakùdé ń bá ló ń dẹnu kọlẹ̀ níṣèyí wọ́n pé wọ́n pàwọ̀ rẹ̀ kojú òsùn pé ó yẹ kó wà lára àwọn táàrí ọyẹ. lákọ̀ọ́kọ́ mo kí olóòtú mo sì kí ọ̀gá mi tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú Ọlọ́run jẹ́ kẹ́ máa rí sọ. ṣe rí lákọ̀ọ́kọ́ gbogbo nǹkan tèmi ti fẹ́ wọlé tó jẹ́ èmi náà fẹ́ lo gbólóhùn tí aṣíwájú mi síwájú tí wọ́n ti sọ̀rọ̀ mo fẹ́ lo gbólóhùn wípé nǹkan tèmi náà bá sọ ń bì bí ìwòye tèmi náà ni tèmi rò wípé bó ṣe yẹ kó rí kì í ṣe pé nìkan ló ràn mí. kò ṣe tọ́ra wọn. so lákọ̀ọ́kọ́ nǹkan tèmi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé a ti bàjẹ́ jù kí n gbé báwọn torí pé gbogbo nǹkan la máa ń sọ di òṣèlú. lákọ̀ọ́kọ́ báàrẹ̀ bó ṣe yan àwọn èèyàn nígbà tí ó yan àwọn tó yàn fún mínísítà kò pé ẹnìkankan jókòó wípé àwọn tí mo fẹ́ yàn lélẹ̀ òun ló wù lọ́kàn wípé àwọn tó lè bá mi ṣiṣẹ́ mi tó káàtó táwọn wọn kájú ìlú bẹ́ẹ̀ gẹ̀lẹ́ ààrẹ wá yàn wọ́n fi wọ́n sí ọ́fíìsì tó oníkálukú ti máa mójútó nǹkan tó yẹ kó mójútó ààrẹ lórí wọn kó tó yàn wọ́n. kábíyèsí. so nígbà tó bá tún wá mú ààrẹ ń sìn tààrẹ bá tún wá sọ wípé òun tún ti sọ wípé àwọn kan iṣẹ́ wọn ò tó òun yọ wọ́n òun fáwọn kan replace ẹ jẹ́ ká kí wípé ó kù ọmọnìyàn ṣe. torí nǹkan tó jẹ́ kí mi sọ bẹ́ẹ̀ láàrin yẹn ni pé àkọ́kọ́ nínú àwọn mínísítà tí wọ́n dálẹ̀ àwọn mínísítà mẹ́ta kan wà tó tẹ́ mi lọ́rùn tẹ́mi wò pé ó yẹ kó rí bẹ́ẹ̀ tí mo rí pé láti ìgbà tí wọ́n ti dé bẹ́ẹ̀ mo rí wípé àkùdé dé bá ibi tí wọ́n mójútó ẹ̀ka tó wà lábẹ́ tí wọ́n mójútó. àkọ́kọ́ mínísítà tó wọ́n yàn fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ torí àkọ́kọ́ tá bá ní ká wò ní population wa lórílẹ̀‐èdè ọ̀dọ́ ló pọ̀ jù. bẹ́ẹ̀ni. ọ̀dọ́ sì nìyà ń jẹ jù. ẹlẹ́ẹ̀kejì mínísítà tí wọ́n yàn pé kó máa mójútó ọ̀rọ̀ àwọn obìnrin
ló ta bá ní káwò lágbègbè wa oríṣiríṣi kò fẹ́ẹ̀ sí news tá a gbọ́ lẹ́jọ́ mẹ́ta ẹ̀ tá à ní gbọ́ pé àwọn bàbá kan o ó fagídí bọ́ ọmọ ọlọ́mọ ṣe o ó ṣe kinní kan oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ká ní wípé òfin tó tó òfin ti wà lórí ìjìyà tó tó ìjìyà ó ti wà lórí ọ̀ràn bẹ́ẹ̀ yẹn ni mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀ dá sọrú ẹ̀ kán fi mọ̀ ṣòro mọ́ lórí ọ̀rọ̀ àwọn obìnrin ó pọ̀ bẹ́ẹ̀ àti tọ̀dọ̀ ẹlẹ́kẹta ń bẹ̀ ó ní nípa education gbogbo orílẹ̀-èdè tó bá fẹ́ nílọ síwájú dáadáa education gbọ́dọ̀ jẹ́ number 1 priority wọn torí wípé nígbà tí àwọn bàbá tá à ń sọ yìí tí wọ́n bá kúrò tán àwọn ọmọ tí ń bẹ àwọn ọ̀dọ́ tí wọ́n ní láti need education tí wọ́n ní láti fún àwọn náà padà bọ̀ wá di offices tẹ́yìn mú òkè nígbà táwa kéré àmọ́ ń gbòwe kan wọ́n ní wípé ọmọ tá a kọ́ ni ó gbé ilé tá a kọ́ tà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. so nígbà tí ẹ̀yin bá sọ wípé ẹ̀yin mú ojú tó orílẹ̀-èdè nàìjíríà ìṣèjọba orílẹ̀-èdè nàìjíríà tẹ́yìn òkú bẹ́ẹ̀ ṣe gbé yìí ó ti dá o lójú tiyín ṣùgbọ́n àwọn tí ó padà wá gbà lọ́la ẹ̀ tí ìmọ̀ró èèyàn tí ó débẹ̀ because èèyàn ló máa ń wò pé òun ló fẹ́ débẹ̀ ọlọ́run ló mẹ́ni tí ó débẹ̀. tó bá jẹ́ pé ẹni tí ò ní láàká ètò ló padà wá débẹ̀ gbogbo tẹ́yìn rò pé ẹ ti ṣe dáadáa yóò padà bàjẹ́ ni. so ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè nàìjíríà ó yẹ kó jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ number 1 priority àwọn aṣíwájú wa àtàwọn adarí wa tó yẹ kó múmú láyà wọn ju torí wípé tẹ bá wò dáadáa èmi máa àgbà táwa máa ìgbà kan táwa máa ń school àmà ń kọrin ká ní lọ́fẹ̀ẹ́ làwo fún wọn lọ́fẹ̀ẹ́ làwo lọ́wọ́ fún wọn education táwọn sanwó fún lọ́fẹ̀ẹ́ làwo fún wọn. ẹ wo irú education tí Awólọ́wọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn adarí wa lórílẹ̀‐èdè nàìjíríà lénìí àwọn tó sì pọ̀ jù nù wọn ẹ̀kọ́ Awólọ́wọ̀ lọ́pọ̀lọpọ̀ lo ẹ̀kọ́ ọ̀fẹ́ sì ni wọ́n lò ni wọ́n kà. kí wá ló wá dé lásìkò yìí tó fi jẹ́ pé ọmọ tálíkà gan láti lọ iléèwé tó jẹ́ iléèwé tìjọba gan ó tún nira. lọ́wọ́ tá a wà yìí níbi tá a dé dúró yìí àwọn skul kan ti ń ṣe wọ́n ti ń ṣe test wọn lọ́wọ́ báyìí sìn kó tó di pé wọ́n ṣe exam bẹ́ẹ̀ yẹn kó tó di pé àwọn ọmọ mi ò tí ì wọlé skul dìsìn àwọn ọmọ mi ò tí ì bá wọn wọlé section tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé torí kí ló dẹ̀ fà torí pé ìwé wọn torí pé wọn owó skul public school tó yẹ kó jẹ́ pé òun ló yẹ kó jẹ́ rọrùn fáwọn èèyàn gan láti kọ́ ọmọ lọ mo rí ọmọ tó jẹ́ kó fẹ́ kò ní JS3 ó fẹ́ wọlé JS1 wọ́n ná nothing less than 60,000 naira. ẹ̀dọ̀ sí nílé ẹ̀kọ́ ìjọba. nílé ẹ̀kọ́ ìjọba. Comrade Lamina ajàfẹ́tọ̀ ọmọnìyàn lẹ́yìn ẹ jẹ́ ń sáré gbé ṣé ẹ̀yin náà wọ́n ti ń sanwó nílé ẹ̀kọ́ ìjọba. sẹ́rí àkọ́kọ́ ni pé ẹ gbọ́n tọ́jọba wọn. sẹ́mọ̀ pé nǹkan tí èèyàn bá ti mọ̀ ó ṣàgbà èèyàn nǹkan tí èèyàn bá mọ̀ ó ṣàgbà èèyàn nílé sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ bọ̀ nǹkan tí mi mọ̀ ni wípé ní Ọ̀ṣun yìí ní àti bí ọ̀sẹ̀ bíi mẹ́ta báyìí ní iléeṣẹ́ tiwa ní organisation tiwa à ń lọ káàkiri àwọn schools a pè program yẹn ní catch them young and teach them peace à ń bá àwọn ọmọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àlàáfíà so ọlọ́dẹ ní kálàfàn láti san lára owó school àwọn ọmọ kan. nílé ẹ̀kọ́ ìjọba. yes nílé ẹ̀kọ́ ìjọba. ṣé ń dá sọ nípa tí ń sanwó school náà nílé ẹ̀kọ́ ìjọba. nípínlẹ̀ Ọ̀ṣun ni mò ń sọ yìí wọ́n ń sanwó sùkúù. owó tí àwọn ọmọ yẹn sọ pé owó school àwọn ó dàbí pé àwọn kan sọ fún mi pé owó tàwọn is 5,200 àwọn kan lówó tàwọn is 7,200 bóyá wọ́n ní owó kan owó gbá kan owó kan but ó dàbí pé owó school gangan is bóyá 4,000 plus àbí kìíní kan but mo sábà mọ̀ pé at least a sanwó school àwọn ọmọ bíi mélòó kan ní àìpẹ́ bọ́ni tí mi ò fi mọ certain ni pé ìgbà tó mọ̀ kan sọ fún mi pé owó school òun is 4,500 àsanwó àwọn mẹ́ta ní school yẹn bàtà wá dé school ọmọ wa pé owó school tó ń pé 7,200 so 7,200 tó sọ yẹn wá ní pé bóyá ó ní 4,500 àbí 3 kìíní kan gan lówó school bóyá owó kan táwọn tó ń dá ẹ mọ̀ báwọn náà máa ń dá wọn bíi ìdàgbàsókè nǹkan kan àwa tiẹ̀ máa ń dáwọ́ àwọn but eléyìí tí ó ṣe ni wípé wọ́n ń sanwó school nípínlẹ̀ Ọ̀ṣun. ọ̀ya ẹ tẹ̀wájú. báàrẹ̀ ìkémi padà sí ọ̀rọ̀ tí ẹbí nílé ni bí ààrẹ ṣe wá sọ wípé òun yan àwọn tí ó mọ̀ darí àwọn ọ́fíìsì yìí mi lójú tèmi èmi wò pé ìgbésẹ̀ tó dáa làárẹ̀ gbé torí wípé ààrẹ ló mọ̀gbà tó yan àwọn tó yàn ìpè abami ṣiṣẹ́ olómọ tó rí lára wọn torí wípé ajá kan ò lè rorò kó sójúlé méjì o bẹ́ẹ̀ni wọ́n sì ní ta bá ta àtọ̀ ni torí tá a bá tọ̀ yóò dẹrun onídẹ̀ ní Yorùbá máa ń sọ so báàrẹ̀ ṣe wò ó pé òun fi wọn sọ́fíìsì definitely ó fà wọn kan sọ wọn ìpè ẹ̀ mọ́ wo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́fíìsì wọn. lákọ̀ọ́kọ́ ìgbà táwọn èèyàn sọ pé grid wa nǹkan kan ó ń bàjẹ́ ó ń collapse pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà ibi mọ̀ ń lọ gan nu. mo náà ló jẹ́ kémi náà ètò lọ́bẹ̀. lákọ̀ọ́kọ́ tèmi bá ní ká wò lórí ọ̀rọ̀ ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí wàhálà yìí ti wà tẹ́lẹ̀ o before kó tó di pààrẹ̀ débẹ̀ o ká ọkọ̀ mọ̀ lórí ìyẹn náà. ẹ dúró náà
bí bí bá fi yàn joyè àwòdì ó lè gbẹ díẹ̀. ìjọ tẹ̀yàn bá ṣe foundation kan ní lókè. àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà wò pé mínísítà ti ń bẹ́ ń bẹ́ ń pé yóò tẹ̀lé àwọn tó lọ. sáwọn mínísítà tán wà ń bẹ̀ láyé àwọn tó ti sẹ́yìn iná dá ẹ dúró ṣé àwọn ààrẹ yẹn sàn yọ wọn kú. wọ́n pé òrìbó ti rí iná ti wá dá lásìkò yẹn. wọ́n pé òrìbó ti rí. iná dá lásìkò ìjọ àsìkò yẹn lọ. ẹ jẹ́ kí n lẹ́kàn sí Oǹdó lèmi gbé dàgbà Oǹdó ni mo gbé dàgbà Oǹdó tàn sọ mi ní Oǹdó ta Oǹdó gangan ní ìlú Oǹdó gangan Oǹdó west local government mo gbé fẹ́ olúwa ṣògo sọ̀rọ̀ mi mo dẹ̀ gbé lámọdé sí ní Yaba bí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ yìí àwọn àbúrò mi sì wà lámọdé sí yẹn di ṣé bá yẹn sọ̀rọ̀ yìí that same ilé so ibi tí mo ń lọ lélẹ̀ mo tún wá ní àwọn àbúrò tó tún gbé ní Oǹdó tó tún jẹ́ student gan tó ń gbé káàkiri pan group ní Wington tó yẹ mo tún wá láwọn ọ̀rẹ́ tó tún gbé ní Oǹdó so èmi gẹ́gẹ́ fúnra mi Oǹdó ọmọ Òṣogbo lèmi bọ Oǹdó sọ pé mo jẹ́ kó yẹ yín ni pé Oǹdó is my second home tí mo mọ̀ dáadáa a lè má rí iná sójú lọ ní oṣù kan gbà mí tẹ́lẹ̀ ẹ wá jẹ́ kí n sọ fún yín ẹ pa àwọn tó wà lónìí ó sọ fún yín èmi àtọmọ kan sọ̀rọ̀ lánàá ó ní iná mọ̀ tí wàá dá lóńdó gan àwọn iná mọ̀ ránjú ká látàárọ̀ mọ̀ ni Oǹdó tá lè má rí iná lóṣù kan gbà mí ọ̀sẹ̀ mẹ́ta ẹ̀ ní fojú balẹ̀ lóṣù. ṣé bẹ́ẹ̀ sọ ni pé náà ti dáa ju ti tẹ́lẹ̀ lọ. iná dáa tẹ́lẹ̀ lọ Nàìjíríà báyìí. kí á ló ṣokùnfà bí national grid wá ṣe ń dakú rẹ̀ sẹ́ẹ̀rì national grid tí ok ẹ jẹ́ kí ẹ jẹ́. àní wọ́n pé mínísítà ti ń bẹ ń bẹ ẹ̀ tí. àníṣe mínísítà tó wà ń bẹ yìí ó sì ń ṣe dáadáa ju mínísítà tàtẹ̀yìnwá lọ. ọ̀yá níwòye tí yín ọ̀dà ju mínísítà ti tẹ́lẹ̀ lọ. ṣèbí kò tí ó tẹ̀ ń lọ ọdún kan lọ báyìí lórí ọ̀dà ju mínísítà ti tẹ́lẹ̀ lọ. yẹ́ẹ̀sì. Kọmọrin Musa bò ló ti rí lọ́dọ̀ yín. lọ́dọ̀ tèmi. ẹ̀yin mú mọ́ ọ̀rọ̀. lákọ̀ọ́kọ́ mo wá pé kẹ́ ẹ parí rẹ̀ kí n tó gbé wá sọ́dọ̀. Adélábù mo ń sọ o Adélábù dáa ju mínísítà of power tàtẹ̀yìnwá lọ. ọ̀yá. lákọ̀ọ́kọ́ níwòye tèmi bí mo ti ṣe ń sọ tá a bá ní ká wo àmójútó mínísítà tó wà ń bẹ́ẹ̀ ń sìn ó gbìyànjú tẹ́mi lè sọ pé ó fi ọmọnìyàn ṣe ní ọ́fíìsì yẹn kì í sọ̀rọ̀ òṣèlú bọ̀ tá a bá ní ká wò torí pé ẹnìkan bí mi léèrè lọ́jọ́ sí ó ń bí mi léèrè ó ní Comrade Musa ó ní mo rí pé nǹkan kan pẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan báyìí mo ní ra tá a bá ní ká mọ̀ sọ̀rọ̀ yìí pé kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kí ni ó ń ṣẹlẹ̀ pẹ̀lú dàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá wà nú àwọn èèyàn tó jẹ́ pé ó máa complain ò lẹ́tọ̀ọ́ àti complain ó ní kí ló dé mo nítorí wípé so dìbò ó náà dìbò mo ní so ní for voters card ó náà ní voters card dípò òun tiẹ̀ lè gbà láyé mo ní so tán máa ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ àti lẹ́nu àti mọ́ sọ pé kò dáa àbùdá torí pé wọ́gùn ò lẹ́tọ̀ọ́ àti dìbò torí pé ò jáde láti dìbò yan ẹni tó wù ọ́ láti wà nípò náà ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo àti bìlíì pé gbogbo bá ṣe ń lò gbèsè ayé ńgbà kan láṣì wà ń bẹ̀ lẹ́ni àṣírí kan tó fẹ́ sọ fáwọn èèyàn lónìí nù ilé ayé tí kò lọ́fẹ̀ẹ́ o bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn èèyàn sì bìlíì pé bá ṣe ń ṣe láti ìgbà tá a ti ń bá bọ̀ bẹ́ẹ̀ náà sì ló ṣe wàdí sí bẹ́ẹ̀ ni torí wípé ọ̀pọ̀lọpọ̀ ìyí tí wọ́n sọ pé ó ti kò lọ́fẹ̀ẹ́ ni pé nígbà ẹwà ayé ìgbà tá à ń lo NEPA ó gbé iná wa wọ́n ti fún wa ná iná sì dáńgbà náà lọ ní 90s mo rántí tá à ń lo mítà dúdú so NEPA wà wá wọ́n mú bíìlì wá ìpéye báyìí lówó náà wá ọ̀pọ̀lọpọ̀ ò ní sanwó ná NEPA wà dín wọ́n gé ná tí NEPA bá wá gé ná tán ẹlòmíì gò ní lọ NEPA láti lọ sọ fún wọn wípé àkílótẹ́ gé náà mi fúnra lára rẹ̀ tó bá dé lálẹ́ ní ó so padà ní òmò ló lọ ṣáà ń ran ìjọba lọ́wọ́ ni àbá ń ba ìjọba jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan àbá ń pa ìjọba lára ìyẹn wà ń bẹ à ń para wa lára ni torí gbogbo wàhálà tó wà ń bẹ lẹ́ni mo sọ fẹ́ nìkan mo ní gbogbo apáráta la lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe rí lọ́wọ́ yìí o gbogbo wa ní ẹ má jẹ́ ká sọ pé àwọn adarí nìkan àwa tá a jẹ́ ẹni tó ń tẹ̀lé wọn jà wá náà lọ́wọ́ ń bẹ gbogbo wa là lọ́wọ́ ń bẹ gbogbo wa là lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dàgbẹ́ àwọn ẹ̀yin aráalé àwọn lámẹ̀tọ́ mi ń kọrin fún mi o ọ̀dà bẹ́ẹ̀ bá wò ó ń tà ń pẹ̀ kẹ́lu yóò jóré kì í ṣeré àní àtúntò tí ààrẹ ṣe láwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tí ń bá wọn tukọ̀ ṣàkóso ṣó ti yí nǹkan padà ṣé yóò yí nǹkan padà ṣé yóò gbé wa débi à ń lọ wọ̀nyí àtàwọn nǹkan mi làwọn lámẹ̀tọ́ mi ó tún láǹfààní láti dá mi lóhùn tá a tún gbìyànjú láti walẹ̀ jìnlẹ̀ lórí àmọ́ kó tó dìgbà náà ẹja kan sódì kejì lọ́hùn bẹ́yìn bá ń wò wá bó ṣe ń lọ ní o lórí ìkànnì Western Spring Television ẹ mọ yìí kó ń bẹ mò ń padà bọ̀ láìpẹ́.
ẹ káàbọ̀ padà lórí ìkànnì Western Spring Television bẹ́ẹ̀ ni báyìí ṣe ń darapọ̀ mọ́ wa bó ṣe ń lọ lápètò yìí ètò rèé tá a ti wọ́n láǹfààní láti pẹ̀kẹ́lu àwọn nǹkan tí ń lọ tó kàn wá gbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní í ṣe pẹ̀lú ìgbà ìgbàdùn wa mo máa ń sọ nǹkan kan gbogbo ìgbà kó lè dé Nàìjíríà ò lè dá káwùjọ wa ò lè dùn wò kó lè dùn gbé ẹ̀yẹ ojúṣe mi àti ti ẹni ẹ má gbàgbé lẹ́ẹ̀ka àwọn alámẹ̀tọ́ mi ń kọrin fún mi wọ́n pé gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀ gbogbo wa náà ló sì yẹ ká tó lọ́wọ́ ń bẹ̀ náà lórí bí ó ti dáa ká kó ipa tíá tó jọjú ẹ káàbọ̀ padà lórí tá à ń bá lọ ẹ pé ẹ ti ẹlẹ́fọwọ́ sí bí ààrẹ ti ní káwọn kan. bẹ́ẹ̀ ni káàkiri máa wò pé iṣẹ́ táwọn yẹn náà ṣe tí wọ́n mú àyípadà bá. sẹ́yìn ǹjẹ́ ẹ̀yin rò wípé ó lẹ́ àwọn kan tó yẹ káàrẹ̀ ó tún ti fọwọ́ òsì júwe lé fún tí wọ́n ti fọwọ́ òsì júwe lé fún tó sì wà lọ́fíìsì. bẹ́ẹ̀ ni o ó yẹ káàrẹ̀ ó fi ọwọ́ òsì júwe lé fún alága NNPC. kí ló dé tẹ́ ìfi sọ pé alága NNPC. Mele Kyari. tí ò ní dàbí pé dójúlé alága NNPC báyìí kọ́mi lámìnà. sẹ́ẹ̀rì ó da káàrẹ̀ ó ti jẹ́ kí ọmọkùnrin ọmọ lọlé. kí ló tí màá yẹn bá ti lọlé àwọn èèyàn ti wà ń ta tán ti rí gbogbo lapses gbogbo bíi tí kùdìẹ̀kùdìẹ̀ tó kù sí àwọn èèyàn ó lè fẹ́ dípò yẹn máa yẹn ló wà ń bẹ̀ látàrí Buhari tí gbogbo ẹni bó ṣe rí òun náà ló wà ń bẹ̀ sí gbogbo ẹni bó ṣe rí. sẹ́yìn náà gbà pé ó láàkan tó sì wà nù jọ ìṣèjọba ẹ̀ tó yẹ káàrẹ̀ ó ti fọwọ́ òsì júwe lé fún tí wọn ò tẹ̀ láwọn tí wọ́n lọ. inú mi dùn pẹ̀lú bí lídà mi ṣe sọ. ẹ̀yin náà nígbà torí wípé mínísítà fún ọ̀rọ̀ NNPC yẹn ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC ó yẹ kó ti lọ létí pẹ́ torí wípé tá bá ní ká wò wọ́n ní wípé Dangote wípé ó ní rìfàínárì tiẹ̀ ní Nàìjíríà ń bì tá a mọ̀ ra epo látọ̀dọ̀ rẹ̀ ẹ máa gbọ́ o Dangote ti wá sọ pé àwọn ní nǹkan tó wà ńlẹ̀ tó pọ̀ táwọn lè tà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń tà fún wọn ní náírà tá a ti gbà ṣùgbọ́n èmi believe pé ó yẹ kí epo ti wálẹ̀ by now because reason mi sọ bẹ́ẹ̀ pé ó yẹ kí epo ti wálẹ̀ by now ni pé epo tí wọ́n refine láti Brazil tí wọ́n kó wọlé sí Nàìjíríà despite pé wọ́n tiẹ̀ wọ́n ń gba owó ipò wọ́n ń gba tax wọ́n ń gba gbogbo nǹkan everything lórí ẹ̀ kò yẹ kí epo èyí tán gbé láti Dangote tó yẹ pé náírà là tó fi ń ra hàn kò yẹ kó tún wá wọ́n ju èyí tá a tún refine tá a ń gbé wọlé wọ tá a import wọlé jù lọ. so definitely ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC yẹn ó ní nǹkan kan tó ń ṣe ní ibẹ̀ yẹn lẹ́yìn tó bá tanná sí ń dì tán sí tán wá gbẹ́lú mi síbẹ̀ káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. ọ̀gá àgbà àjọ NNPC kọ́mìnì Lamina tẹ̀yìn ní ó mọ̀ lọ lé yìí sẹ́rò pàwọn kan ṣàtìlẹ́yìn fún lábẹ́nú iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. àwọn tó máa ń ṣe àtìlẹ́yìn fún lábẹ́nú níbi tó bá lè wù kán gọ sí kán ṣàánú ọmọ orílẹ̀ Nàìjíríà ni o. ẹ̀rọ yín wọ́n káyè lẹ́yìn. kán ṣàánú gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà ni. ẹ pé káàrẹ̀ ó lé gbogbo tẹ̀yìn ṣàtìlẹ́yìn lórí. àní ó ti pẹ́ ń bẹ̀ bí obìnrin bá pẹ́ ń lé ọkọ yóò dàjẹ́ ni tóbi bá ti pẹ́ ń lé ọkọ tó darúgbó tó gbogbo sílé ọkọ ń gbọ́ báyà làwọn ará gbé ọmọ dọ́dọ̀ ya kínní àjẹmọ́ ìrọ́sì ni ìyá ti darúgbó kò lè rìn dáadáa ojú ìyá ti funfun gbogbo ibi tó dúdú ó ti funfun síta ìyá wa máa jàjẹ́ lójú àwọn èèyàn sọ̀rọ̀ mi yẹn so bómi bá ti pẹ́ ń lé ọkọ jù káàrẹ̀ jọ mọ́ lọlé káàrẹ̀ yẹn lómi síbẹ̀ kàn jẹ́ ká wù tẹ́lẹ̀ yẹn. ẹ tí dáhùn béèrè mi ẹ̀yin ò rò wípé nǹkan bẹ́ẹ̀ lè ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lágbọn epo tẹ̀yìn mẹ́nubà lẹ́ẹ̀kan tí ṣàtìlẹ́yìn fọkùnrin. èmi ò rò mi ì tiẹ̀ fẹ́ rò bọ̀ kí ààrẹ ṣe kí ni káàrẹ̀ jẹ́ kí màá yẹn mọ́ lọlé kán yan àwọn míì síbẹ̀ káàrẹ̀ wo àwọn tó yẹ pé wá lágbájá ibi tó fẹ́ lọ yìí iṣẹ́ báyìí la fẹ́ o lọ sí o ìgbẹ́ báyìí tó ṣẹlẹ̀ la fẹ́ kó ṣẹlẹ̀ o àwẹ̀ ń lọlé bí ṣe ń lọlé má jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tẹ́lẹ̀ láburú o àfẹ́ wojútùú sí kinní yìí ni o sọ̀rọ̀ mi yẹn so ìyẹn ló yẹ káàrẹ̀ bóyá àwọn kan àbí àwọn kan kò sẹ́ tó lágbára jà rẹ lọ́nà kò sí èèyàn tó ní orílẹ̀-èdè tá a wà yìí léni lẹ́yìn Ọlọ́run nìkan kò sí èèyàn tó lágbára ju ààrẹ lọ bó ṣe rí káàkiri gbogbo orílẹ̀-èdè nìyẹn kò sí èèyàn tó lágbára ju ààrẹ lọ ní òkè òkun ìlú àwọn kí lórúkọ ẹ̀ ní British àbí ọba ló lágbára jù wọ́n ṣe ṣètò tiwọn nìyẹn Prime Minister ọjì sẹ́fọ́ ọba ni ló lágbára jù bọ̀ lọ́dọ̀ tí wá bí àti gbogbo ibi tí ó yẹ pé president náà ń lò president lágbára jù láwọn ibi tí wọ́n ti ń lo ọba like ní àwọn Saudiya countries tó yẹ pé ọba náà ń lò ọba lágbára jù bọ̀ níbí yìí o káàrẹ̀ ó ṣe kíni káàrẹ̀ ó ṣe gbèsè akẹgbẹ́ aláyé eléyìí ọ̀sẹ̀ tó àti ìwọ náà ti gbìyànjú ọ̀kàrẹ̀ láì ọtí ẹ̀ ṣe dáadáa wá lọ sinmi díẹ̀
àwé tá a fẹ́ yàn ò lè mọ́ bá fún láwọn ìmọ̀ràn díẹ̀díẹ̀ tó bá rí pé ó tún wà ń bẹ̀. ṣe nígbàgbọ́ pé àwọn tí wọ́n yàn yìí yóò gbọ́n ìyà àtìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nù. ní ọ̀dọ̀ tèmi lákọ̀ọ́kọ́ nípa ọ̀rọ̀ ti ẹni tó mójútó ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC tá a ti lọ. olóyìnbó ní kẹ́ ríléètì rẹ̀ mọ́pò torílẹ̀-èdè Nàìjíríà. èmi ò kọ́kọ́ sọ ní sọ wípé nígbà tá rẹ̀ ń ṣe ìpolongo òbò ààrẹ sọ àwọn ọ̀rọ̀ kan tèmi máa ń wò tí mo dẹ̀ fi wò pé yes ààrẹ yìí ó dáńtọ́ ó dẹ̀ gbóyà láti kojú nǹkan. ẹni nígbàgbọ́ nù. torí nǹkan tó yẹ kẹ́mi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tá rẹ̀ ń dupò ààrẹ ní nígbà tí Buhari tọ́lọ́n kádà ẹ̀pọ̀ Ọlọ́run ló jẹ́ káwọn gbé Buhari débẹ̀ ipa àwọn ò gbà fúra àwọn ò gbà nùnù àwọn ò sì ìyàwó ń bẹ̀ ìgbé ṣùgbọ́n nísìnyí àwọn sọ pé àwọn ló kàn ó ti wá kàn wọ́n nísìnyí èmi wá rí wípé kí ló dé tí ààrẹ torí àwọn náà yọ DG DSS àti láwọn tí wọ́n ti lé kó lọ́fíìsì tó jẹ́ pé wọ́n gbà wọn ẹlòmíì síbẹ̀ kí wá ló dé tí ìbáṣepọ̀ ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fẹ́ fi sí àbí pé ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ try láti ṣe ìwúrí fún ààrẹ tó lọ lánàá ààrẹ Buhari kí ló tí wọ́n fi wá lè yọ Mele Kyari náà torí pé lórí ọ̀rọ̀ epo ni wàhálà tó dé gbọ́ bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. bẹ́ẹ̀ni ètò epo bá ti wọ́n gbogbo nǹkan ti wọ́n ká gbà á ìgbà tó ẹlòmíì kò sí ní ìwúrí pé wọ́n gan yóò ti mọ̀ sọ pé ọ̀kadà a fẹ́ gbọ́kadà láti ibi tí mo fẹ́ káwọn pé látọ̀dọ̀ mi Ògolúwa mo fẹ́ gbọ́kadà wá sí ibà ń sìn ọ̀kadà wọ́n mọ̀ sọ fún mi pé 2000 ṣé mo ń lọ Ìbàdàn ni èló gan ni Ìbàdàn tó ṣogbo. So àwọn èèyàn wa ibi tí mo sọ pé ó gbá lọ́wọ́ bẹ́ẹ̀ nìyẹn o so tí a bá ti gbọ́ kú kòjò báyìí a mọ̀ dominú agbádànù ni káre ó gbìyànjú láti change ẹni tó jẹ́ adarí ilé epo NNPC yẹn náà so àkọ́kọ́ nu ẹ̀kejì àwọn tí wọ́n ẹ̀ṣẹ̀ yàn yìí àwọn náà ẹ̀kọ́ ó wà fún wọn tó ní wọ́n ní àgbà tó jì sí kòtò ó para yòókù lọ́gbọ́n ni wọ́n ní wọ́n ṣe dáadáa tó ni wọ́n ṣe fi wọ́n náà ṣe mú wọn kó lọ́fíìsì wọn wọ́n sì ní ọba tó bá jẹ tìlú fi dàrú orúkọ rẹ̀ ò ní kó núwèé tán ọba tó sì jẹ tìlú fi tòrò orúkọ rẹ̀ ò ní kó núwèé tán bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n kọ́ dà lẹ́yìn sìn báyìí tábà ní káwọ́ ní sí dọ́là ọ̀sẹ̀ tábà ń lọ ládùúgbò ń sìn gan àmọ́ ní tábà rí irú wọn àbí tábà rí fámìlì wọn ládùúgbò àmọ́ ní ẹ̀rẹ́ tí wọ́n lé bàbá rẹ̀ kó mínísítà torí pé kò ṣe dáadáa ṣùgbọ́n ibi tí Nàìjíríà bàjẹ́ sí ni pé tí wọ́n ti fún wa 10 naira 20 naira ìwé ká tún wá jẹun ọ̀fẹ́ àbí ká bùn wá lówó a ti gbàgbé ìyà tó ta jẹ sẹ́yìn àbí nǹkan tó yẹ ká sọ lóòótọ́ rọ̀ so àwọn tí wọ́n yàn síbẹ̀ mi nígbàgbọ́ wípé wọ́n ò ṣe dáadáa torí pé àwọn náà rí wípé torí pé àwọn yẹn ò ṣe dáadáa wọ́n ní kùdìẹ̀kùdìẹ̀ lọ́fíìsì wọn náà fi lé wọn dànù èmi nígbàgbọ́ pé àwọn ò ṣe dáadáa táwọn bá tún wá ṣe dáadáa kárẹ̀ tuntun wọn lé wọn bá léèyàn márùn-ún kó lè pé wọ́n parí ìjọba àwọn sì náà ń gbé wọn síbẹ̀. kọ́kọ́ lámìnà bọ́ ẹgbẹ́ bó ló ti rí lágbọ̀n ọ̀dọ́ yìí. bó ṣe jẹ́ náà nìyẹn ẹni tí ò bá ṣe dáadáa kan fọwọ́ sí júwèé lé fún. ẹpẹ́ tí ò bá ṣe dáadáa. kan fi ọwọ́ sí ṣe kí ni kan fi júwèé lé fún. ìṣèjọba tí ń bẹ lórí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń túkọ̀ ṣàkóso rẹ̀ ṣe nígbàgbọ́ nù ìjọba ẹ̀. mo nígbàgbọ́ nù ìjọba ẹ̀. yes kí ló jẹ́ sọ báwọn kí ló jẹ́ sọ báwọn. ṣe rí àwọn ìgbésẹ̀ tí àwọn nǹkan tá. ẹ rí léètì rẹ̀ mọ́ tí ń bẹ́ ń ta yìí. ẹ ṣe rí àwọn nǹkan tí à ń kojú lé ní tó bá yẹ pé a ti kojú ẹ̀ sẹ́yìn ni a ti fi sẹ́yìn fọ́nrán kan jáde láìpẹ́ tí òyìnbó kan sọ nínú fídíò kan nínú program kan tí Nàìjíríà náà ti ṣe àbókè òkun ni tí òyìnbó yẹn wá ń sọ wípé ìyẹn professor ni tó wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó dà pé ó ti wà nígbàánu ètò náà rí l'Amẹ́ríkà ó wá ń sọ̀rọ̀ pé nígbà tí Amẹ́ríkà máa kú nínú wàhálà bí Nàìjíríà ṣe wà mẹ́gbà kan ó ní it took them for almost 45 years ó ní for taking the step of removing the subsidy ní Nàìjíríà táwọn bá compare to what has happened in the past láwọn ìlú tó kù ó ní Nàìjíríà ká tó lè mọ gbádùn dáadáa pé yóò tó 15 years pé yóò tó bí ọdún 15. ẹ pé yes kì í ṣe pé bá a ṣe ń bá a lọ ló mìn pé bọ̀ká tó lè mọ gbádùn pé àwa náà fẹ́ sọ pé developed countries àwọn ẹ̀mọ́ ìfúnra wí àwọn countries that don't development ó yóò tó 15 years ó mì pé ó ń sọ fún wa ní pé ó kọ̀mẹ́ndì ìgbésẹ̀ ìjọba tó wà ń ta Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ó wá ní káwọn ọmọ Nàìjíríà lọ mọ̀ pé kí gbogbo ẹ tó lè wá sí rọrùn dáadáa pé a fẹ́ lo 15 years. tí wọ́n sì ń fòótọ́ sí kìíní. ṣé wàá rí i pé àwọn tó wà ń bẹ̀ kan wá fi òótọ́ ṣe ṣé rí bàbá tó wà ń bẹ̀. ìbéèrè kan tèmi tún béèrè lọ́wọ́. ṣe aláwọn tó wà ń bẹ̀ àwọn tí bàbá yẹn yàn síbẹ̀ àwọn nìkan fòótọ́ ṣe kán mọ́ jeopardize iṣẹ́ tí bàbá yẹn ṣe. bàbá yẹn implement kì í sọ̀rọ̀ yọ subsidy now. President Muhammadu Buhari former President Muhammadu Buhari ló yọ subsidy but wọ́n implement ẹ̀ tán fi lọ. Tinubu dẹ̀ débẹ̀ ó implement ẹ̀ níta fi ní gbogbo ara lọ́wọ́ ń bẹ̀ pé Mr. Joshua gan lọ́wọ́ ń bẹ̀. ẹ̀yin lábẹ́ tọ́. ní ọjọ́ tí bàbá yẹn wà lórí podium kan búra fún tó sọ wípé
subsidy is gone and gone forever. Èmi wà l'Abuja lọ́jọ́ yẹn boat nínú boat kan ni mo gbà mo ṣe boat ó wá gbé mi lọ síbi kan wá ń bọ̀ àwa fẹ́ repo epo tààrà ńgbà tá à ń lọ for pé àwọn yẹn kan sọ pé subsidy is gone and gone forever wọ́n dẹ̀ sọ epo di 520 naira mọ̀ tí mo sọ fún yín àwa wà nínú ọkọ̀ làwa ń gbọ́ gbogbo bí ètò yẹn ṣe ń lọ nínú rédíò sọ̀rọ̀ mi pé bàbá yẹn kan sọ níbi tí mo wà àti ìkúrò ń bẹ̀ mo lọ sí area kan very closer to Indian Embassy àwa ń bọ̀ àwa tí ì dé Eagle Square gẹ́gẹ́ because wọ́n ti block àwọn ọ̀nà ó wá ní bá a ṣe gbàgbọ́n ẹ mọ́ lọ sí maita máa lọ jáde sásòkòrò tàbí àfi lọ líǹkì Garki tí bàbá yẹn kan sọ pé subsidy is gone and gone forever ẹ dákun sí lọ́jọ́ yẹn ni bàbá yẹn so ó fi kún epo lọ́jọ́ yẹn ṣé epo táwọn èèyàn tọ́da 520 lọ́jọ́ yẹn ṣé 400 naira ni ẹ get so tá a bá ń condemn government agbọ́dọ̀ tó máa ṣe kí ni agbọ́dọ̀ mọ ronú pé ọjọ́ ọ̀la wa táwọn bá tẹ̀ wọ́n kó àti dàgbà pa ń lọ àwọn ọmọ wa ń kọ́ irú àwọn ọmọ làwa jẹ́ àwọn bàbá wa ní ká máa fòótọ́ ọdún ṣe o dẹ̀rú àwọn náà tá a ti ń bímọ báyìí náà káwọn náà máa fòótọ́ ọdún ṣe ni o because nígbà táwọn ẹni subsidy is gone and gone forever tẹ̀ẹ̀dẹ̀ sáré instantly bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sáré bóyá WhatsApp group kan náà sáré sọ fúnra ó yá ẹ lọ fi léwu epo ẹ lọ fi léwu epo wọ́n dẹ̀ fi lé sáré ló fowó léwu epo ń jọ yẹn. ìbẹ̀lẹ̀ yes àdẹ̀bá yí báyẹn fá so gbogbo èèyàn tí ó bá mọ̀ yín kó wà ní gbọ̀nù kan àbí kejì ìníkíni ìníkan ṣe ìgbìyànjú láti rí wípé àwọn náà ò dákún ṣòro tó wà ní ọrùn Nàìjíríà kí ààrẹ wa náà kọ́dẹ̀ sí kíni kan bá mójútó ọ̀rọ̀ epo especially refineries méjèèjì tí wọ́n náà ń ṣe lọ́wọ́ ti Port Harcourt àti Warri kan jẹ́ tí méjèèjì bá parí bí gọ́ọ̀mẹ̀ntì bá tepo ní 400 naira ọrùn ó dẹ̀ wá náà. Comrade Musa Abdulsalam Akínọlá ṣe é nígbàgbọ́ nínú ìjọba tí ń bẹ ń ta. lákọ̀ọ́kọ́ mo nígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún orílẹ̀‐èdè Nàìjíríà pé orílẹ̀‐èdè Nàìjíríà ó dáa mo sì nígbà tó bá dẹ̀ tí mo ti nígbàgbọ́ pé kí Ọlọ́run ó bùkún orílẹ̀‐èdè Nàìjíríà tó tẹ́mi bá jí láàárọ̀ kùtùkùtù èmi á ní God bless Nigeria àwọn tó bá wà ní mo máa ń sọ mo sì máa ń kọ sí Facebook page mi dáadáa pé God bless Nigeria ṣẹ̀rí àkọ́kọ́ tí mo fi nígbàgbọ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà ó dáa ni pé tí n bá ti nígbàgbọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ó dáa àwọn aláṣẹ wa náà mo nígbàgbọ́ pé wọ́n lè ṣe dáadáa torí pé à ń bẹ lọ́yìn pé Ọlọ́run dákùjọ jẹ́ orílẹ̀‐èdè wa ó dáa jẹ́ orílẹ̀‐èdè wa ó dáa kì í ṣe orí tó ti sán mọ̀ àbọ̀lọ́hùn ní ẹ̀yàn ọmọ Nàìjíríà gbójú òkè o ààrẹ tí ó mọ tún orílẹ̀‐èdè yín ṣe àbí tí ó tún orílẹ̀‐èdè Nàìjíríà ṣe rèé o ó yá máa lọ Àbújá lọ jókòó sí Aso Rock. so àkọ́kọ́ ọbẹ̀ ni pé èmi nígbàgbọ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà yóò dáa èmi sì nígbàgbọ́ pé ìjọba ààrẹ Muhammad Tinubu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu èmi nígbàgbọ́ pé yóò sì gbìyànjú fọ́mọ orílẹ̀‐èdè Nàìjíríà ní àtàrí wípé tá a bá wo ohun tí ó ń ṣẹlẹ̀ ń sìn a máa rí wípé bí ọ̀rọ̀ tá a sọ ipò gbàlà lọ́wọ́ ń bẹ́ẹ̀ ọ̀gá mi ń sọ̀rọ̀ ń sìn ìyá kan mo lọ ra nǹkan lọ́wọ́ rẹ̀ bí mo ṣe wá ra nǹkan lọ́wọ́ rẹ̀ tán nǹkan tí mo rà lálẹ́ 200 naira ó dàárọ̀ ọjọ́ kejì mo fẹ́ ra padà èmi ẹni pé ó ti di 250 mo ní kí ló dé mo ti rà lálẹ́ àná mo sì rí pé ó sì ṣẹ́kù ń bẹ̀ ẹni pé ẹ ti rí pé ó ti wọ́n Nàìjíríà láti mọ̀ rí pé tẹ́ bá ti fẹ́ rajà ní ìsìn àbí lásìkò yìí tẹ́ bèrè pé ló lélẹ̀ ìsìn tẹ́ rà tán kẹ́lómi ga tó ta fọ́gẹ́ yóò ti kọ́kọ́ wọnú ṣọ́ọ̀bù yóò ti kọ́kọ́ pè èlò náà tún ta lọ́jà báyìí o iye tán ta lọ́jà ni ó tún ṣé iye tí ò wá ń ta òun ṣé wọ́n bí pé wọ́n náà wà padà rówó yẹn náà fi ra nǹkan tó rọ̀ tí ó rọ̀ wọ́n náà lọ́rùn ni torí pé ibi tí wọ́n ti wò pé wọ́n gbowó lé nǹkan tiẹ̀ lẹ́nu mi ló ti wò pé jẹ́ kémi náà gbowó lé tèmi náà à ń fara nira wa lára ni so mo fẹ́ rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí oníkálukú wa kí a jọ tá a bá sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó da ọwọ́ wa náà ni ó ti bẹ̀rẹ̀ change begins with me tí ààrẹ Buhari ṣe ń gbà náà lọ ká ní lọ́kàn wípé ọ̀dọ̀ wa ló ti kọ́kọ́ da kó tó débẹ̀ torí pé àwa náà là ń padà dé àwọn ipò yìí. ẹ jẹ́ n brief yín kí ni kankan tó máa lọ. mo ra kíní timing belt ọkọ̀ oníṣù roller timing belt báyìí mo wá àwa ní kí ọmọ kó lọ rà kan wá wọn wá lọ rà wá níbi kíní bẹ́ẹ̀ ni níbi ẹ̀dùn àbọ̀n wọn bá gbé ọkọ̀ wọn sá lọ rà wá níbi kan ó dá bí sẹ́kọ̀nà àmì kan lọ rà wọn sá lọ rà dé gbàtí mẹkáníìkì rà dé sẹ́mọ̀ wípé ní ara kíní tán mú wá yẹn ara kíní yẹn ní 9,500 naira lára pálí tán wá mú wá tí wọ́n ti kọ price sí tí déètì wà ń bẹ̀ déètì 2022 ló wà ń bẹ̀ kíní yẹn nígbà yẹn wọ́n ta ní 2,600 naira wọ́n dẹ̀ ta fún wa ní 9,500. ẹni tí mo sọ yìí ò parọ́ àwa ń lo àwọn afurasí tó wà lọ béèrè wò pé àbáwò ètò fi lé ni wọ́n tún wá fi lé bí
200 ẹgbẹ́ 95 ló rà 197 ní last price kò dẹ̀ mọ̀ pàwọn àgẹ̀lẹ̀ wà ra kìíní yẹn fún nítorí ẹ̀wà lára ẹ̀ tán kọ ẹ wo price kékeré tó wà lára 2000 plus ní 2022 ló wà lórí igbá rẹ o lórí igbá ẹ̀ ó rẹ̀ ta fáwa ní 9000 ó mì pé ó ti gbàgbé pé àwọn kọ price sí ara ẹ̀ date wà bẹ́ẹ̀ price wà lára ẹ̀ nǹkan méjì lára nǹkan kejì náà the same marker tí wọ́n fi kọ nọ́mbà sí kí ni ẹ̀ wà ní ọ́fíìsì mi dì sí o mo keep ẹ̀ ni the same pen tí wọ́n fi kọ date àti price sí lára náà fi kọ sí kejì náà ó bẹ̀ pé ẹni yẹn gbogbo price nǹkan tó ń tà ó dẹ̀ wàá tà yẹn fún wa eléyìí tó wàá tà fún wa yẹn gan kò tún wá. Oh God. ọmọ tó ń bẹnu lé torí bàbá rẹ̀ tí wọ́n ń gbẹ́dìyẹ wọlé tí ń jí ládùúgbò tó sì mọ̀ pé bàbá òun jẹ́ ó ń rí gbé lọ. ẹ ṣeun. so sẹ́mi pé tọ́nà bá dé ọjọ́ iwájú yóò jalè. ẹ ṣeun ẹ ṣeun ó yá ẹ dágbére ẹja lọlé. mo fẹ́ dágbére fún ọmọ Nàìjíríà lórí ètò ilé ni wípé tó bá dìgbà mi àá tún máa pàdé mo kàn fẹ́ gbà á nímọ̀ràn ní ẹ dákun gbogbo ọ̀nà táwọn náà bá rò wípé gbogbo ọ̀nà tá a bá rò wípé a lè gbà láti máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà láyìíká yìí tá a bá wà ìlú wa ni náà ìlú wa ni ifo bẹ́ẹ̀ yẹn sá lọ kó sókè òkun yóò padà wálé náà ni gbogbo àwọn ìwà tó wà lókè òkun tó ń pawó ilé náà fi invest sí náà ẹ jẹ́ káwọn náà gbìyànjú láti máa ṣe kíni láti máa mú ìdàgbàsókè bá àdúgbò wa àyíká wa ìpínlẹ̀ wa ìlú tó ti bí wa àti orílẹ̀-èdè wa káàdẹ̀ mọ bẹ́ẹ̀ lọ́fọ̀ọ́ wa pé kọ́lọ́run bá wa tún ṣe de àwọn adarí wa náà ẹ mọ̀jà máa fi pè ràn wọ́n lọ́wọ́ àdúrà ní ká fi ràn wọ́n lọ́wọ́ because mọ̀kànmọ̀kàn ni òye kàn ó lè mọ́ sáwa ní àdàdarí lè ní ó lè sọmọ wa ní òdà lọ́la. bẹ́ẹ̀ni ẹ dákọ yín kẹjá lọ lé kẹjá gbé. orúkọ mi ni comrade Musa Abdulsalam mo dẹ̀ fẹ́ fi àsìkò irọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákọ̀ ẹ jọ̀ọ́ ìlú rẹ kí ó jẹ́ kó máa jẹ́ number 1 ní gbogbo ibi tó bá dé ẹ jẹ́ ká máa fi ọmọlúwàbí ṣe ká sì máa fi àdúrà ká máa fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó dáa láṣẹ Olúwa àti àṣẹ Èdùmàrè. ẹ ṣeun ní gbogbo ògbà mo máa ń sọ pé kórílẹ̀-èdè Nàìjíríà ó lè dáa káwùjọ wa lè dùn gbé kó lè dùn wò ojúṣe mi àti ìwọ ni ọ̀rẹ́ wa mọ̀ dájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ojú tirẹ̀ nù yóò ju wa ṣe tóra ní bòmíì orílẹ̀-èdè wa yìí tiwa náà ni nǹkan wa tiwa ni ní láti máa gé pété nítorí táwọn dá sọ́bọ̀ tàgé lórí ètò yìí ètò wa bó ṣe ń lọ fún tòní eléyìí tí ó jẹ́ àkọjá ewé ètò yìí lóṣù tuntun ó ti yẹ gbàgbé kí yín àkú oṣù tuntun o láojú wa tó róṣù yìí ní orí parí ọdún yìí lágbára lọ́wọ́ Ọlọ́run èmi lọ́mọ wọ́n ọmọ ẹkùn ọmọ pátákó ẹ̀rẹ̀kẹ̀ sí ọmọ eléré mẹ́fà omi àtàn bẹ́ẹ̀ bá pè mí lọ́mọ bàbá tíṣà pẹ́ kí ìrẹ̀kí ara mi ló ṣe bọ́bá dọjú ajé ẹja pàdé lórí ìkànnì Rave 91.7 FM láago méjìlá kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún sáago kan sàn lórí ètò yín ètò wa ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó dà ó tún dọjọ́ mẹ́jọ ó dàbọ̀. Evelyn Ohiole, King Eve. How are you today? I'm good, I'm fine, I'm alive. I really feel like she's not giving the right answer to the question. When one asks you, how are you? And you said, you're saying, I'm alive. It's very annoying, seriously. How are you? I'm fine. I feel I'm fine will be the right answer instead of I'm alive. Not that I asked you if you're dead before. Go and check all these 14-year-old, 15-year-old, 16-year-old, everybody, they are extraordinarily sexually active. I feel is being unnecessarily hyper when it comes to the issue of sex, because we talk about other topics and he feels so reserved. He really doesn't have anything much to say when it comes to other stuff. But when it's the issue of sex, I believe he's being unnecessarily hyper. That's when I have to pick an issue with him. I mean, it's just being unnecessarily there when we're talking about sex. Just like a child,
his mom just got him his favorite chocolate or ice cream, very happy, doing as though if he doesn't have sex for a day, he's going to die. When it comes to finance, women also support their husbands financially. You need me emotionally. You need me spiritually. Cassie is an amazing person, but I hate that. But the two actually, I spiritually, need you mentally. I can get these things anywhere with money. If you go by the topic was who does marriage favors the most? I mean, know how many jobless women they marry every Saturday. They are saying it favors you. Are they vex so? Growing up, when I was in the world, we've heard of. Who are you now? Well, MC Too Much said he likes saying when I was in the world, and the last time I checked, well, it looks a bit innocent facially, but deep down, he's actually out of this world. We're all in the world now. As long as you're alive, you're in the world. So MC Too Much, I beg when you talk about that. I don't want to hear that. Next time you talk about I kiss my voice. I think I have a problem with you saying ladies are champion, and that's the problem. Always trying to attach so much importance to that gender. It's giving insecurity, it's giving low self-esteem, it's giving a blatant display of egoism. Because at the end of the day, a man who is secured in his words, a man who is confident of who he is, will not really be disturbed as to whether women are being referred to as champions or not. I mean, at the end of the day, Joseph's a really great guy, but whether he likes it or not, women are champions. Hello guys, I'm here again with Dr. Mark Ofua, a wildlife conservationist and a veterinarian, to discuss the challenges of illegal bushmeat in Nigeria. Nice to be here again with you, Dr. Mark. So in our last chat, you explained how illegal bushmeat was negatively affecting the animals. Can you shed more light on that? So there's one aspect of it which is eating bushmeat locally, local consumption. Then bushmeat also is being exported to countries like in Asia and all that. That is a problem. Because when you're exporting, you're not looking at 1, 2, 3, 4, 5 animals. You're exporting You're looking in hundreds, in thousands, in large numbers to make your profit. So that is already also a problem. And this is what is driving extinction. We're losing our animals at an unprecedented rate. Are there specific animals that have been more affected than the others? We have whole species that are disappearing. Our pangolins are endangered, our gorillas are endangered, our chimpanzees are endangered, and our gorillas and chimpanzees are very unique species. So if we lose them, it's lost to the world forever. It saddens me because you see that there are countries that are raking in millions in dollars by just having these animals in the country. I know people that pay to go to Kenya, I know people that pay to go to Rwanda to go see wild animals. It's crazy. They are here in our country. We as a country have a lot of things that we're not even paying attention to. It's a paradox. When you talk about bushmeat, stop illegal wildlife trade, people are quick to say poverty. But we do not know that it's the killing of bushmeat that perpetuates poverty. How so? Please explain. You made a mention of people spending good money to go to other countries to see these animals. Safari. An elephant in its lifetime can give you over $1 million from tourism. But if you kill the elephant and sell the tusk and eat the meat, how much are you selling it for? We are richer if we keep our wildlife and ensure our biodiversity. Okay, so I understand everything we've spoken about, but how does this impact an average person? For instance, I'm going to read some comments. You can't tell people government is having enough means of survival. Another person here is saying we are Africans, so bring on your lifestyle. If we go live tomorrow, we will not die. We have real human issues like poverty, corruption, insecurity. I understand what we are talking about, but from their perspective now, why should they care? We think we humans are existing and then the animals are existing on their own. We fail to see the interdependence, how much we need the forest for us to thrive. And the more the animals are here, the harder things get to us. For example, let me give you some animal examples directly. Like the pangolins, one pangolin can eat up 20,000 ants and termites in a day. You imagine what the entire population of pangolins would do. But by the time we
eat up all the pangolins and kill them and sell them and wipe them out. So it's just going to explode. Then, but you say, fine, so we get pesticide and we can get rid of them. But the pesticides will kill the ants and termites and also kill some beneficial insects because it dominates. Which one affects food production, which in affects food price. Price will go up. So you find out that things just get harder. That industry here in Nigeria is insecurity and terrorism. Do you know that proceeds made from wildlife crime, illegal wildlife trade, is used directly to finance terrorism? In Nigeria? In Nigeria and around the world. Because that's where they get the money we're having to go town. So you find out that as long as we're not in the game right, these problems will continue. People often think we do this campaign to save animals because we love animals. But the real reason we're doing this campaign is humanity. We need to save ourselves. It's to save the world. What is the current challenge that we're facing? Climate change. Yes. Do you know the activities of elephants and gorillas? They help save our forests. And saving our forests means reducing carbon emission. Exactly. So you see that we save these animals, we save our forest, we're saving our lives. Yeah, we are actually saving ourselves. I hope this answer gives you a reason. Yes, we are angry. Yes, we are. But the solution is not to make things worse. Exactly. I mean, that's it. That's it for another episode. Thank you so much, Dr. Mark. See you again next time. Our comedy is winning fans globally, but we are losing our wildlife to illegal bushmeat, and this is not funny at all. If we continue this way, we'll risk losing all our animals and leaving nothing behind for the generations to come. Tell your family and friends not to buy or sell illegal bushmeat, because protecting nature protects us all. Turn it up! It's the Wild Wild West, and Western Spring Television is pulling out all the stops to make sure that you don't miss out on every of the fun and happenings around you. Yup, we've got you covered because your girls got all the juiciest tidbits and entertainment news from around the world. Cross over to the chocolatey side of entertainment. Join me, Chocolate Cassie, on Eccentric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, and other trending conversations. Together on the show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Eccentric will be shown on your TV screen on Western Spring Television, channel 190 on StarTimes. Lockdown is basically a pandemic. I saw the malfunction of a society, and I really wanted to do that because the environment is a healthier environment. My name is Doyinsala Ogunye. I'm the founder of the Mental and Environmental Development Initiative for Children. I also founded the first sustainable beach in Lagos, Nigeria, called the Kids Beach Garden. A lot of plastic in our oceans right now. The amount of plastic that people use, the amount of plastic that is not recycled is so much. If we don't do something about it, it's going to get worse. We started something called the Recycling Scheme for Women and Youth Empowerment, and that is basically empowering women in coastal communities and young people to pick as much plastic as possible and then bring it to us with them. So instead of this plastic littering our shoreline, we're actually using it to empower people in these communities. So many things problem The Kids Beach Garden actually started in 2015. I stumbled upon the beach and I found out that it was really dirty. So I said, why don't we start teaching children in their formative years to clean the environment and also encourage them to do something to make the environment a better place. We focus on children because they need these values.
They need to be taught how to take care of the environment, give back to the environment as well. We teach them recycling, we teach them upcycling, how to use old jars, a flower pot, and things like that. So it keeps them really engaged. It's how they grow forever. I want to see young people taking responsibility for their planet and for their future. The ocean is everybody's livelihood. The oceans are the lungs of the earth. Everybody has a role to play to make sure that the environment is a better place. All sea turtles are now endangered. Poached for their eggs, meat, and shells, they also drown in fishing nets. At this rate, it won't be long until they disappear into thin air. Say no to turtle products, because once they're gone, they're gone. Western Spring Television, ours it is. Did you know that the phrase, "did you know," is used when you're asking someone if they know a fact and you already know that fact? Did you know that the heart beats more than 60 times in 60 seconds? Did you also know that at rest, the heart can move 5 to 7 liters of blood in 1 minute and 7,600 liters per day? In other words, about 70 milliliters of blood is pumped into the arteries during each heartbeat. If you know these, simple reason is because you watched the last episode of Spring Clinic. If you did not, well, my name is Temitope Ajijola Ola. Thank you for joining this fresh broadcast of Spring Clinic, where we delve into everything health and well-being, so we can help you not only to feel better, but also bring you information that will help you reduce the risk of diseases, lengthen your lifespan, save you money, and benefits the environment. Today, we'll unravel a vital biological system that removes excess and waste products from the body to maintain homeostasis. Most of these excess and waste products are in fact used and broken down components of metabolism that leave the body in the form of urine, sweat, or feces. What do I know? Our owner medic, seasoned family physician with over a decade's worth of experience under his sleeve, Dr. Ayodeji Ogungbemi, is on set to take us through this session step by step. We're delighted to have you on set, Dr. Sir. Thank you very much. Good As afternoon. always, we're delighted to have you. All right, you educate us on our excretory system, because we do not know. Because at the end of this, we want to say, did you know? Once again, thank you very much. And thank you, sir. Good afternoon. I Thank appreciate you and the entire management for having me, and for all the effort you put in place in having me here. Thank you. Again, I have to appreciate my teachers for teaching me well. Yeah. If not, maybe you wouldn't have accepted me here. Well, straight ahead, when we move into the excretory system, I think we've talked about quite a number of other systems. Yeah. Respiratory system. Circulatory. Circulatory system.
I think it's now time for... Talked about digestive okay, as well. digestive system. Yes. Now we're talking about the excretory system. And I need to say this, that no system works in isolation. All systems work together. So whenever there's a problem with one, it will be revealed in other systems. So that's a fundamental fact that I would like everybody to understand, that once a system has a problem, it will affect other systems in the body. And the person starts to feel ill, just sick, because there will be a change from the normal. And the excretory system is a very vital system because it brings homeostasis, as you talked about. It brings, to make it very easy for people to understand, it brings balance. When we talk about homeostasis, homeostasis is about balance, ensuring that the normal milieu or the normal environment remains the way it should be. For example, in this studio, there should be, or there would be, a maximum number of people that should be in per time. So if you have excess, then there'll be a problem. So the excretory system helps to remove the waste products or excess. Because what we call waste may be an excess, a normal, that a good thing in that is above the normal that is required, or whatever is not needed that is not good. So we must put it in that light. So because one wonder, why would water be part of the waste? Water seems to be necessary. You know, it's like that sentiment about weed. You know, when they say weed is an unwanted plant growing, you know, is a plant growing in an unwanted place. Just like ugu could be, you know, weed sometimes. Yes, thank you very much. Yeah. I won't have to say just weed it out. Yeah, exactly. So because we still get there, I'm just trying to lay a foundation. So all waste products are not necessarily bad in itself, but once it is above what is required, it becomes a problem. Just like I tell people, food is good, but once we eat more than is required, there'll be a problem. Water is good, but once, so in that light, I want us to view waste products like that. So let me come to the definition of excretion. Excretion is defined as a way in which the body removes waste products or product of metabolism. Now, with that, there's an exclusion which I would like to add, because when we talk about process of metabolism, metabolism occurs in the cell. It means that it is from the cell that this waste will start to come out from, all the cells on the body. One, it excludes undigested food. So if I eat, let's try to go back to digestive system, where I can see that you are wondering. In the digestive system, we eat, it goes down, we chew, we break it down, mix with saliva, then the food is broken down. Now, it is not all the food that is utilized. So it is not all that is absorbed or assimilated into the body cells. So some will come out as pieces, particularly the roughages and things like that. So they are not part of the product of metabolism, but it's also a waste product. So it's okay. So what, they're not part of productive metabolism, but they're also waste. Yes, but did you get the concept? I go right again. Okay. Okay. Now, waste. The definition would say the body eliminates, or however the body eliminates, product of metabolism and toxic substances in the body. Metabolism occurs at the basic unit of an organism, which is in the cell. So each cell is undergoing, that's why each cell is alive. So each cell is working. So it's breaking down amino acids, breaking down amino acids that come from protein largely,
bringing out glucose coming from carbohydrates largely. Then water is also coming in. So it's breaking down all these things largely now. I'm using the word largely because at least for the most part, yes, for the most part, not entirely. So the glucose is broken down into energy, and then at a point can be converted to fat. Amino acids from proteins, largely, another whatever, is broken down into, because the cell needs amino acids to grow, to reproduce. But as it's breaking down all these things, there are also waste products. So the products produced from those places in each cell is regarded as products of metabolism. And they are toxic to the body. So there's a system that the body has to take out these waste products. Now, that is one. The second sign I'm bringing to it is that the feces we all pass is not as it contains a lot of undigested food. That is, for example, I'm a Nigerian. This is western part of Nigeria, so I take eba, take rice. Now, all the eba I took, or I've taken, all the rice, all the food is not all that got digested and assimilated. The body, based on the time that is the digestive process, works on it, part of it will be taken in, part will remain. And then whatever remains goes through the rectum and then comes out. Just as so, if we talk about excretion, as it were, it includes the waste product of metabolism and this undigested meal that we took. So we must understand it. And it's a system. A system will consist of different organs, and largely there are 4 organs, but I'm making it 5 because of the inclusion I've made now, to include the undigested meal that we have taken in, because it's also a waste product. Because once it stays longer in the body, then there will be problems. So maybe I should start with that, so that there will be a link to the digestive system. I think we really talked about it. So undigested food, whatever we are taking goes through the entire digestive tract. Then the undigested parts is what comes out. Obviously, it has been broken down, it has been mashed together, it has been processed, as it were. But it comes out in the feces. And we mentioned last time that in the rectum is like a dryer. Once the body is dehydrated, the rectum absorbs more fluid, more water, so that then the feces becomes hard. We talked about. So that's for the large intestine, or the large intestine, as a part of the excretory system, from my own analysis. Well, let's now go into other critical aspects. We have the urinary system, where we have the kidney, the ureter, the bladder, and the urethra. Okay, let me go back. There's a ureter. Yes, and there's a urethra. Ureter. Is it like the intra? No. Okay. They are both tubes. I mentioned when we were talking about cardiovascular system, and I said about 20% of cardiac output goes through the kidneys. So that means the kidneys are a very vital part of also the cardiovascular system. And one of the functions of the kidney is situated in the excretory system. So blood is, when we say blood is life, it's not just about the fact that it has red blood cells. It means that it is a critical part in maintaining balance, homeostasis. So as the blood is going around the body, it is supplying oxygen, supplying nutrients to the cells, and yet taking up carbon dioxide and then taking up waste products from the cells. So whatever waste products the blood picks up from every cell, it has to get out through a means, through a route. And one of the major routes is through the kidney. Can I continue? So it gets the blood to the kidney. We have, usually one should have 2. I said usually, normally one should have 2.
There are cases where some people may have one, some people may have abnormal ones by reason of birth, or things like that. Is somebody be born with just one? Yes, someone may be born just one but that's an anomaly. It is. Anomaly simply means it's abnormal. It's not expected. Does not mean that that one will not work. But sometimes the one also may not work, may pack up, have issues. So now when it gets to the kidney, what the kidney does, I'm just making broad illustrations because if I go into details, we have, for example, this kidney now, we have a nephrologist, somebody that is a specialist, a consultant in just kidney matters. You can imagine. So what will I say in even 1 hour on kidney matters? So, but largely speaking, amongst other functions that the kidney does, because kidney does other things. It filters, I'm using these words now, it filters the blood to take out these waste products. So it takes out the waste product and excess water. From the blood. From the blood. So once it gets, we have 2 kidneys, the one can survive with one if the one is healthy, but I still don't know why God gave 2, but we have 2. So then there's a connecting tube from the kidney, from each kidney to the bladder. The bladder is a pelvic organ, except when full and heavily distended, it remains a pelvic organ, but it can be full enough to come into the abdomen. That's the pubic area, just above the pubic area. So, but the kidneys are at the back. The kidneys are not in front of. Oh. The kidneys are situated, they are in the abdominal cavity. They are glued, or they are, I'm trying to use normal words too. I don't like using medical grammars. Okay. They are plastered to the posterior abdominal wall. No, they are hung up there. So then we have 2 tubes. Whatever is the waste product gotten from the blood that supplies the kidneys, it comes through the ureter. U-R-E-T-R. So we have 2 ureters. One from the right kidney, one from the left kidney, and the 2 enters the bladder. We have 1 bladder. Then from the bladder is like a storage organ, just stores the urine. So what we have largely in the urine is they're just waste products, water plus waste products. That's all. Largely uric acid, largely ammonium compounds, and water, largely. You mean the urine does not have any medical value or benefit? Normally, no. No. The benefit is that it helps to, it's just waste product. So it can be used for anything. It can be used. Because I've heard people saying people drink urine. I mean, people say a lot of, I'm trying not to use very, people say things. People say things. Just like I tell people when you go online, it's not everything you find online that is true. I can sit down and put things online. You can sit down and put things online. So there's nothing like drink your urine. Whatever you are drinking is just waste. I hope you have not drank urine. No. So the urine is just a waste plus water, And I also mentioned at the time that the water component there is based on how hydrated the person is. Now, these waste products are there. If the person is well hydrated, urine will look like clear water like this, maybe a little bit of amber color. And once the person is dehydrated, it means that, for example, I don't know if one can check. Let me use this as an illustration. This is a cup of water. This is a cup of water here. If I put sugar in this water now, it will likely not change the color. It will still look like as water, as clear as this, or salt. But if we reduce the concentration of, we reduce the quantity of the water, the concentration of the sugar will increase. That's before adding the sugar. If we reduce the quantity of the and I content put the same quantity of sugar there, then the concentration of sugar in the water will be more. So the true color
of the sugar will start to show. So that's what happens with urine. If one is well hydrated and a lot of water comes in with the waste products, then urine looks close to water, you know. It can, except maybe for the odor, one can even say, is this not water that you put inside this thing? But once the person is dehydrated, to the level to which the person is dehydrated is to the level with which the urine will be concentrated. It will have more, in terms of concentration, waste product. So it now looks more yellowish and looks, and people start to say, person is ill, you know, that your urine is, why is your urine this yellow? So usually, Doctor, yeah. permit me please. Could you really say that today I drank a lot of water and when you pass out urine, it will still have, you know, that very dark color? Yes, if there's a disease condition ongoing. Okay. So, because don't forget I said the color of the urine is based on the volume of the water and the waste product. The waste product will also be affected by, you know, when we come to a disease condition, a lot of things can now come into the normal. The normal urine, there's something we call urine is normal. Are there people who pass out urine that is clear, that is as clear rather as... Maybe close to this. Okay, very close. If you drink enough of that would. But sometimes, maybe I should quickly keep this in. The issue of the concept of normal intake of water is dependent on 2-3 factors. I'll explain. One, your environment. Okay. So if the environment is hot, Yes. a lot of water would have gone through your skin. So if you tell me that you took 3 liters of water, You may there would have find been it. a lot of H2 would have escaped through your skin because the environment is hot. So the urine, the person is saying, I've taken enough water as prescribed, but my urine is still concentrated because the loss from the skin is also part of the way water can escape. Even as we are talking like this, if you put a glass, very clear glass in front of a mouth, just a matter of water, H2O is escaping. Whenever we breathe, it's the same. So in our feces, water is there. The water escapes through a lot of routes. When people vomit, water is there. So let's come back to the urine. So the urine contains contains water and excretory products. So that's the urinary system on its own. And it's such a fantastic system, very, very critical system to the body. Now that's on the kidneys. So urethra, okay, I was talking about the bladder. So the bladder is just one, has 2 tubes from both kidneys that puts urine into the bladder. The bladder is just a muscular organ, purely muscular organ, so it can expand. So after a while, once the bladder is full, not necessarily full, like full to the brim, when the bladder is full to a certain amount, it stretches, then the person feels like urinating. Then through the urethra, just one, urethra, yes, urine comes out. So urethra is one. You know, that was what I was asking. Is it like the concept of inter and intra? Yeah. Inter would be outside somewhere. Intra. Well, both of them are in the same. They are maybe intra-abdominal or both. Okay, I think the diagram is there. The 2 yellow tubes are the ureters. Then the bladder is the lower rounded brown organ, and there's a tube at the lower part of that bladder that is the urethra. So we urinate through our urethra. Okay. So what we know is that at the external orifice of the urethra, that's where urine comes out from. Now, there's a common problem with this. Whenever there's a problem, you know, I talked about this, people that have kidney failure, whenever the kidney is failing, it means that the kidney will not be able to perform all of its functions. And one of its functions is excretion. So the person will become bloated because the kidney will not be able to handle the excess fluid and the waste products. So you have things like
the legs are getting swollen, the abdomen is getting swollen. To generalize it now, it simply means what should be escaping out, what should be passed out, is being retained in the body. And this product of metabolism, these waste products, are toxic. It gets to a point that the person starts to feel very ill. And it gets to a point that the person may start to become restless, talk irrationally, because these waste products are bad. They are toxic, particularly, yes, to every cell. That's why they are called waste. They are unwanted, but particularly to the CNS, the nerves, the brain. So it becomes a major issue. So that's for the kidney. We also have the skin. The skin is an excretory organ, not only for excretion anyway. You know, I mentioned that all organs may have 2-3 functions, and systems have different other things. So part of the excretory system, you have the skin. The skin, excess water, just what I talked about. Well, let me hold you there, Doctor. So we'll start with the skin. You know, when we get back from this break, therefore we need to go on this quick break. And when we get back, Doctor is going to continue on the skin. Up to 75% of human infectious diseases originates in animals. And as more bushmeat is brought into our cities, the risk of human infectious disease outbreaks increases. Ebola, monkeypox, Lassa fever, yellow fever, and even COVID-19 may have been transmitted in this way. Illegal bushmeat trade not only endangers our wildlife, but affects our health and may damage our economy. So please, say no to illegal bushmeat. Keep them wild and keep us safe. James Ajibolaige was a lawyer who obtained his first degree in classics from Nigeria's premier University of Ibadan. Born September 13, 1930, the orator and the polyglot spoke impeccable English, French, Igbo, Hausa, and Yoruba languages. His fine diction placed him among classical orators and public speakers like Cicero, the Roman orator. This attribute earned him the prefix Cicero of SRK. He authored Kaduna Boy, an autobiography, The Teenage Diary, Constitution, and the People, among 6 other books. Bolaige was a colorful politician, elected governor of Oyo State in 1979 and appointed a federal minister in 1999. He was a pioneer founder of Afenifere, the Yoruba social, cultural, and political group. He invested his political sagacity to propel the group to the height of political leadership and decision-making in the southwest of Nigeria. Bolaige was assassinated on the 23rd December 2001. His murderers are yet to be apprehended till today. Western Spring Television identifies Bolaige as a watershed character in history. Well, dear viewer, I think you already consider yourself very blessed to be on this particular episode of Spring Clinic on Western Spring Television. And before we went on that break, today we're talking about the excretory system, and Doctor has been taking us through the excretory system. We've talked about some organs in the body that pass out waste, and we've talked about the bladder, we've talked about the kidneys, and Doctor was about to get to the skin when we went on that break. Over to you, Doctor. Okay, thank you very much. As we need to make a doctor. Yes, I mentioned earlier that the kidney or the urinary system is a major
part of the excretory system. And I also mentioned that the intestine does not convey product of metabolism, as it were, but also helps in taking up or taking out undigested food substances that have not been broken down. And it's important to know that. Number next that we're talking about is the skin. Where the skin, some regard the skin as the largest organ in the human body. Maybe one of these days we'll talk about the skin and its functions, because the skin is really, really important. And it has several functions. But out of those functions is the excretory function. And you'll be surprised. Okay, I mentioned it earlier that, people use different terminologies. Say the skin breathes, the skin can breathe, the skin can do this. All these are just terminology to say that the skin is a living organ. So it helps in excretion. And largely, the excretion is through the human sweat. I don't know if you have tasted your sweat before. Yes. Let me ask you a question. Let me ask you an interesting one. Have you tasted another person's sweat before? Accidentally. Accidentally. Like sometimes somebody's, taking out sweat and just splash it. So. Exactly. So my main focus for asking that is that you notice that it's salty, which simply means, because I like breaking down things. The sweat is in a fluid state, which means water is there, and it's salty. Now, salty does not necessarily mean the normal salt. Okay. It just means that it contains salt. Salt means, salt is like a compound, it's a general terminology. The salt we take has a specific name. So, urea also gets out through the skin. So, compounds, waste products, urea, excess water, excess salt can also be, in fact, also get excreted through human sweat. And it's also very simple. As I said, no system is isolated. It is still the circulatory system that gets blood to the, I'm trying to remember the name of the sweat organs. So, because they're in close proximity, so the waste products get absorbed into the sweat organs, and then from the sweat organs, it comes out into our skin. So it's good for human beings to sweat. Should you be worried when you're not sweating? And there's heat or could that happen? Can that be a condition? That will not be a good condition. Okay. If you exercise yourself, you should sweat. If you are, though sometimes sweat could be discomforting, I understand that, but it's a way of the body dealing with waste products. There are also other things about the skin that we'll talk about maybe sometime later. Then we'll talk about how people handle the skin and then cause trouble for themselves later. Now, as the skin serves as a means of excretion, the skin also serves as a means of absorption. So, because I need to chip this in, that whatever you apply to your skin is absorbed into your body. When you go to buy creams or ointments, people need to read, because people just, I'm not focused on the marketers. The marketer wants to sell. But one of the goals of this program is to educate people. That is, if I need to buy something, then I need to check. Hope this will not harm me in any way. And if it does, just put it aside. So we need to hold that whatever you apply to your skin will be absorbed. In fact, it's a way of drug administration. There are different ways of drug administration. The very common one that we know is that you swallow tablets or capsules, then injections. Yes, there are some drugs that are in form of ointments. In fact, there are contraceptive pills that are in form of, we call them a patch, just like a small, like a sellotape, sort of. And then we get stuck to the skin, and then it releases chemicals that ensure contraception. So the skin
is also a very excellent organ of absorption, and people should be aware of that. You know, in fact, once you're aware of it, even the roll-on you use, you'll be careful. The what do you call this? Colognes we use, we'll be careful, because these colognes you put on your body, so maybe one have to go for the ones you can put on the clothing and not on the skin. So that is extra for people. Well, this, I'm sure it's really a very, very wide and broad topic, but we're going to have to, you know, summarize it so that, you know, we would have, I don't know, Doctor, are you thinking we should extend to another, This topic, or we should I can round it off, just 2-3 minutes around. So that's about the skin. Then we have 2 other organs, very important. We have the lungs. The lungs is an organ of respiration. We've talked about it. But as the lungs, if you can remember, and we all should, as the lung takes in air and then traps in oxygen, it takes out CO2 and water. So as it's serving as a respiratory organ, it's also serving as an expiratory organ. That is, it helps to take out the CO2 produced during metabolism. Then the last one is the liver through the gallbladder. That is through excretion of bile. So maybe we'll talk about bile later, because bile does a lot of things. Very white. I would have loved to keep extending, but So bile is, maybe just give me a minute right now. okay. Bile, people would ask, how do we get bile? And what's the bottom of the bile? Because if you kill an animal, the bilous substance there, the bile there, is very bitter. You know, I wonder, why would a human being have something bitter like this? And if you want to kill an animal, they say make sure that the content of the gallbladder does not spill, and the content is bile. So it is very important. It is gotten from when red blood cells are broken down, hemoglobin. So it breaks down, and then you get the bile. But the bile is important in absorption of fat. It is important absorption of fat. So if people that have bile problem, their stool will still contain the fat that they have taken. So their stool will largely float. And their stool will contain fat. So the stool will look pale, white, and be floating, a little bit of foaming. So sometimes when doctors say, can you tell us how your stool looks like? People wonder, what are they looking for in my stool? And you tell them, my stool is usually white, though. Then it's like a little bit oily mixed with, there's a bile problem here. But bile also, just a little that is needed anyway. So the bulk of it has to come out through somewhere. It also comes through the pieces. The liver is important. The gallbladder is part of the liver. Liver, when people talk about liver, people say things like the liver is a detoxifier. Yes, it is true, but not in the way people talk about it. Most drugs are dealt with in the liver. Some drugs become potent after they have gone through the liver, and some drugs become denatured after they've gone through the liver. So the liver is important, and it helps in dealing with waste products. So anybody that has a problem with the liver will have problem with excretion of toxic substances in the body. I think I can hand off there. Well, I have a lot of take home today. I mean, the fact about the kidneys being at the back, I never heard. I mean, I didn't know that. I thought it was right here in front. Because, well, that's my take home. Now let's get back to the start. You would have finished off my sentence about your ignorance with now you know. What on the street says in your mind. Now don't stay comfortable with half information. Don't. How could you possibly know in 10 seconds what it took us about an hour to learn today? Not to mention Dr. Ogungbemi's years of training and his wealth of experience. Well, follow us on Western Spring Television. Follow Western Spring Television on all our social media pages to stay up to date on life-saving information. Keyword, life-saving information.
I am Temitope Ajijola Oluwaola, and I'll be back to scrutinize your effort on the next broadcast of Spring Clinic. Bye for now. Since assuming the mantle of leadership in Osun, the state of the Living Spring, Governor Ademola Adeleke has left no one in doubt about his avowed commitment to the overall development of the state. The footprints of his transformative agenda span through education, transportation, health, staff welfare, social infrastructure, among others. Living Spring Update, a weekly diary on Rave 91.7 FM and Western Spring Television, Channel 190 Star Times DTT, will x-ray Governor Adeleke's development agenda for listening and viewing pleasure. From posting it to agricultural initiatives, from tests of civilians and retirees to the chairs of artisans across the state of Living Spring, you will discover how Governor Adeleke's administration is driving the economic growth of state. Living Spring will dive deep into the detail of infrastructural projects, new in healthcare, education, and other impactful states being made across the state. Tune in every Wednesday on Western Spring Television at 6 p.m. and every Saturday on Rave 91.7 FM at exactly 2:30 p.m.